ìyẹn Tuesday ló ń rí fàṣẹ yẹn o máa bísí gidi gan ni o òun ò ṣe ráyè ṣe ṣó ní pé ó tún dijọ́ Wednesday àbí Thursday kan tó wá. To my surprise lẹ́nu àná sẹ́ni Lizard ó ti ṣe ṣó ó kéré jù ṣó mẹ́ta tí mi bá ní fi kún tí mi bá ní yọ kúrò ńbẹ̀. Ní òní nìkan ó ṣe ṣó lẹ́ẹ̀mẹ́rin ní èdè nìkan nìyẹn o ó ṣe ṣó ní ẹ̀ẹ̀mẹ́rin lénìí. Àná ó jáde ó ṣe ṣó ìjọ Monday ó jáde ó ṣe ṣó ojoojúmọ́ ẹ̀rí pé Ọlọ́run ti gba ìsinmi ó ti gbà á ní ọwọ́ Lizzy. Owó lẹ́sìn máa bá kú nìyẹn o àbákú la ṣe wúrẹ́ and bó ṣe wá ń jáde yẹn Ọlọ́run kan fi ń ṣẹ̀sín sí ni ó kàn ń parọ́ irọ́ ẹni bá ti wà láyé yìí wo tó bá fẹ́ di ẹrù ẹ jọ̀ọ́ tó lọ́mọ bẹ́ẹ̀ ni o lọ́kùnrin lóbìnrin di òótọ́ mọ́ ẹrù ẹ o. Kí ni mo sọ? Make sure pé o di òótọ́ mọ́ ẹrù ẹ. Tó bá dirọ́ mọ́ bí Lizzy ò ṣe nísinmi yẹn ló ṣe nísinmi o èpè kọ́ o. Tó bá ti di irọ́ mọ́ ẹrù ẹ tó jẹ́ pé gbogbo nǹkan gbèsè ayé ẹ irọ́ ni ẹ rí i pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọn kì í nísinmi wọn kì í láàyò ọkàn wọn kì í balẹ̀. màá kọ́kọ́ mú láti bí kékeré lónìí ó jáde ó ṣe ṣó lálẹ́ alẹ́ náà ṣe ló ṣe ṣó yẹn ẹ̀gbọ́n tó wí lórí ṣó yẹn ẹni bá ti ń parọ́ ẹni ó ní Yorùbá ní ẹni tó bá ti ń yọ́lẹ̀ ẹ̀dá ohun burúkú ó máa ń yọrù wọn ṣe ni òun ni ọ̀rọ̀ Lizzy. Ọlọ́run ti ba ayé ẹ̀jẹ̀ èṣù ti ba ayé ẹ̀jẹ̀ ìgbésí ayé ẹ̀ ò nítumọ̀ mọ́ ọ̀rọ̀ ara ẹ̀ gan ti sú ọ̀rọ̀ ara ẹ̀ ó ti sú ó kàn ń fi agídí ó fi ń gbé ni. Nígbà èyí ló jáde lálẹ́ yìí ó ní ẹ jẹ́ ká play ní tó sọ lálẹ́ yìí ó lóun ọmọ 46 years lòun pé òun fẹ́ lọ pé 47 ẹ já play bóyá sọ torí mi fẹ́ gba ẹnu èèyàn sọ̀rọ̀ ń tèmi ní tó bá sọ ẹ jẹ́ ká play ẹ̀ bó ṣe sọ lálẹ́ yìí. I will tell Kweme, ask your lawyer to write a letter that the money is not meant for. A máa lọ sórí yẹn náà o kò fẹ́ ká máa mú lẹ́yọ̀ kankan ní o ẹ máa gbọ́. Or assassination, and you will put it on. Ya pé yẹn. Lówó ṣe wá rí nǹkan kan tí nǹkan fi kí Lizzy mọ́ ni pé tó bá ń fúnyàn lówó tó ń dá padà tó ń fúnyàn lówó tó ń dá padà. Owó wo ni mo fún yín? Jóná má bínú o lẹ́hùn Lizard ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní bá ẹ̀pàgbò yí omi ọyàn ká ìgbà ló bẹ̀rẹ̀ sí ń bàjá bó ṣe ọ̀pọ̀ rẹ̀ yín ò ní pẹ́ but continue yẹn ò ká wá ń tiwa. Ọ̀dà Sunday ẹ lọ gbé sórí àwọn ọmọ yín wá. Ẹ̀yin lẹ ṣe fẹ́ sọ fún àwọn èèyàn pé Lizzy Anjorin at age of 46 going to 47. Ẹ̀gbọ́n tó wí mẹ́yẹn o ó ní at 46 going to 47 ẹ jọ ẹ tó bá jẹ́ 46 years old 90 kí ni wọ́n bí yẹn ẹ má bínú pé mo rán yín níṣẹ́ o ẹ tó bá jẹ́ ọmọ 46 years tó fẹ́ lọ pé 47 90 kí ni wọ́n bí yẹn ṣé 1976 kọ́ nìyẹn ni àbí 77 kọ́ nìyẹn ni. Okay.
ẹ já gbọ́ ohun tí wọ́n gbé sórí 1977. ẹ̀dẹ̀ á dáa fún yẹn ṣe wọn mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní 1977. ẹ jẹ́ ká gbọ́ ohun tí arábìnrin yìí tó sọ mí báyìí. Nígbà tí Lizzy tó ṣe 40 birthday tó ṣe 48th birthday ó nìyí o. Lára àwọn blogger tó máa ń lò tí wọ́n máa bá ń gbé nǹkan sí orí Facebook sórí YouTube torúkọ ẹ̀ ń gẹ́ gbùà àbí ṣé gbùà náà ni àbí whatever ni wọ́n pọ̀ tó máa ń lò wọ́n pè kan ní hotline kí ní kan topic wọ́n pọ̀ ẹja gbọ́n tí kan ní wọ́n sọ. sọ pé íńtánẹ́ẹ̀tì òkè kúrọ́. Lizzy Anjorin was born in Badagry, Lagos State on the 4th of April in 1980. So how for the first appearances, she has also produced some. Bí ọlá yìí ọmọ olórí burúkú yìí kò àmọ́ bí táwọn òbí ẹ̀ wá o. ẹ̀yà àkọ́kọ́ yọ láti ìwọ tí ẹ̀kọ́ kúrò mí náà tiẹ̀ náà oní plane oní astral plane sọnù kúrò mi báyìí náà kúrò ń bí sẹ́ ẹ̀dí mo fẹ́ yọ láti kò ṣé láti ò fẹ́ lọ ni láti àníkò lọ jókòó náà mo fẹ́ yọ kúrò mẹ́kọ̀ọ́dẹ̀ kúrò yá. ẹ má bínú àmọ̀rí láti yọ kúrò ń bẹ́ẹ̀ o láti orí ẹja ó lè pa síbẹ̀ ni ó ní ara àwọn tó máa ń lò àwọn blogger ló sọ ọ́ ẹja gbọ́. Including Tolani Barada, Gold, ìyàwó Abuké Ofo Tinubu, Ofo the First Lady, and Owo Naira Bets. Lizzy Anjorin was born in Badagry, Lagos State on the 4th of April in 1980. So how old is Lizzy Anjorin? This gorgeous lady is 40 years old. Ṣé gbọ́ o? We do not know this, but she was a student. Shut up ẹnu ẹ̀. Ṣé ẹgbọ́n tí wọ́n sọ mbẹ̀ yẹn o? Àwọn blogger gangan tó máa ń lò tí wọ́n máa ń gbé nǹkan nípa ẹ̀ sórí Facebook sórí Instagram sórí everywhere tó máa ń san change díẹ̀ fúnra ẹ̀ ló fún wọn ní story yẹn. Meanwhile àwọn tá a wà ń bì tó bá dé stage yẹn àwa ní ojú páálí ẹ̀ ó wà ńlẹ̀ ọjọ́ kẹrin oṣù kẹrin ọdún 1980 ni wọ́n bí Lizzy Anjorin ẹjọ́ ìgbà wo ló pé 46 tó lọ tó fẹ́ lọ pé 47 o bóyá ká tún bẹ̀rẹ̀ gbọ́ ìgbé bóyá tí ń dùn mí ni ẹ̀já tún gbọ́. Lizzy Anjorin is known for Iṣẹ́ Oníṣẹ́, Arẹwà Ẹjọ́, and Ọmọwùnmí, just to mention a few. Since she hit the limelight some 8 years ago, Lizzy Anjorin has made several movie appearances. Apart from movie appearances, she has also produced some movies, including Tolani Barada, Gold, ìyàwó Abuké Ofo Tinubu, Ofo the First Lady, and Owo Naira Bets. Lizzy Anjorin was born in Badagry, Lagos State on the 4th of April in 1980. So how old is Lizzy Anjorin? This gorgeous lady is 40 years old. Including Tolani Barada. 40 years old. That was year 2020. Lizzy Anjorin was born in Badagry, Lagos State on the 4th of April in 1980. So how old is Lizzy Anjorin? This gorgeous lady is 40 years old. Ìgbà yẹn ló ṣe 48th birthday ẹ̀ 2020 ló pe àwọn pípù yẹn bí kàn jọ òun kan wá bò ń gbé fọ́tò òun àti story òun kọ́ bò ń gbé sórí YouTube ẹjọ́ ìgbà wo ni Lizzy pé 46 tó fẹ́ lọ pé 47 ṣé ẹ pọ́ ọmọ yẹn ṣe bó lórí burúkú èèyàn ni ẹ bó lórí burúkú èèyàn ni ó lè pa irọ́ kí òkú kó jí dìde. ẹ lọ gbé sórí àwọn ọmọ yín wá. ṣé bó lórí burúkú rè. ẹ̀yin lẹ ṣe fẹ́ sọ fún àwọn èèyàn pé Lizzy Anjorin àtẹjọ 46 going to 47 ṣé gbọ́ ó ń fún yàn lówó ń dá padà. ṣé gbọ́. àwọn tí mo rán ní school ti going to 47 ó ń fún ilé ṣe fẹ́ sọ fún àwọn èèyàn pé Lizzy Anjorin àtẹjọ 46 going to 47 ó ń fún yàn lówó ń dá padà.
àwọn tí mo rán ní school tí mo gbà padà ó ṣe jẹ́ ìgbà tó dọ́dún ẹ̀yìn blackmail abanilórúkọ jẹ́. ṣé ẹ rí i pé ọmọdé yìí ayé ẹ̀ ti bàjẹ́ pẹ̀lú rọ́. ó lóun 46 going to 47 ẹni tán lẹ̀ bí ní 1980 ni wọ́n bí. Lizzy ó ga fún ẹ o ó máa múlẹ̀ ẹ máa tún máa wò ó yìí o tó bá tún máa yá o éèjì yẹn sì máa pé ó sì máa pé 50 tó bá tún yá o. No ẹ jẹ́ ká tiẹ̀ fún ní 80 ẹ jẹ́ àti ṣẹ́ mọ̀ ẹ jẹ́ ká tiẹ̀ fún ní 80 tó ní tó mo ṣe fọ pé 1980 ni wọ́n bí òun ni wípé official éèjì ẹ̀ tó wà lórí páálí ẹ̀ tó fi ń travel lọ gbogbo ibi tó ń lọ in tó kọ sórí páálí tó wà lọ́wọ́ ẹ̀ tó kọ sórí Nigerian passport ẹ̀ tó kọ sórí international passport ẹ̀ òun ni ọjọ́ 4 oṣù 4 ọdún 1980. bẹ́ẹ̀ dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá rí ọjọ́ òbí ẹ̀ ń bẹ̀. bẹ́ẹ̀ dé ilé ẹjọ́ tó ló ń bá wọn yàn lọ sí kóòtù ṣùgbọ́n àṣàwò wọn yẹn rí orúkọ date of birth ẹ̀ rí ń bẹ̀. ẹjọba ó ní Lizzy ló pé 46 tó fẹ́ lọ pé 47. tẹ́ bá tún wá wo àkáǹtì tó sọ wípé òun ti mọ Mr. Lawal ìyẹn olórí burúkú olóṣòrí ẹja ó ní 14 years ago làwọn mọra àwọn ó sọ nínú fídíò tó ṣe lánàá yẹn náà. tẹ́ bá tún wá lọ wo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn ó ní kó tó di wípé Mr. Lawal níyàwó kìíní ìyàwó àkọ́kọ́ ẹ̀ tó bímọ àkọ́kọ́ ẹ̀ fún làwọn ṣe kíni làwọn ti ń fẹ́ ara wọn àti àwọn mílíọ̀nù tó ṣẹ́rí we don't even know which one is truth which one is lie anymore. Ìyábọ̀ Òjó kì í ṣẹgbẹ́ o and Ìyábọ̀ Òjó is only 46 àbí nǹkan o or 45 they are all young. ẹ jọ ọdún wo ni Lizzy jáde yunifásitì ọdún wo ló ṣe tán yunifásitì Ọlábísí Ọ̀nàbánjọ 2017 just about 5 years ago ló ṣe tán. ẹ rántí wípé kò kàwé pàjẹ́ ìyẹn arákùnrin tó ń fẹ́ òun ló dá padà sí skul tó bá sanwó skul nígbà yẹn. irọ́ gbogbo gbèsè ayé ẹ̀ kó bà nǹkan jẹ́ kó parọ́ kó lu jìbìtì kó ṣe yánmayànmá. wàá máa rán wèrè kan abúrajẹ̀bi kan rárá ṣé o ṣe mi ò rí gbogbo eléyìí gbogbo yẹn lémi ò ní tí yẹn ṣe ò nítumọ̀. kò sí ọ̀rọ̀ sí yẹn fẹ́ sọ sí mi tó fẹ́ dùn mí because not be today. She has been doing it for many the same story the same nonsense náà ló ṣe every goes away. ìwọ gangan èmi bá ní problem. ìwọ mo bá ní problem. ẹ já lọ sórí ọ̀dọ̀ ìyẹn láti orí ẹja ń tiẹ̀. lẹ́o Abdulateef orí ẹja oní astra plane sọnù olùsí abímọ máa wò ó máa wọn ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà ó gbé wọn lẹ̀ ó lọ jókòó tó lórí burúkú olùsí àwọn ayé àpòfò yìí. mo bá jẹ́ gun tẹ́nì kankan o. ó fi àwọn ìyàwó tó bímọ fún ẹ ó fi wọ́n sílẹ̀ ó lọ jókòó tí olórí burúkú olòṣì àwáyé wá pòfo ọ̀lẹ ọkùnrin olòṣì alápámá ṣiṣẹ́ olè tó bá kí n ṣe ọ̀lẹ ni láti jọ tó lọ́lọ́run ṣó yẹ kó lọ jókòó tí ogun ológun dẹ̀bi ti àyà láti nìyẹn o.
agbárí ẹja nìyẹn wò ó lẹ wò yẹn o tẹ́lẹ̀ tí ò bá dàmọ̀ ó nìyẹn o. alápá máa ṣiṣẹ́ olè ọ̀lẹ ẹ wo làtí ńlẹ̀ẹ́lẹ̀ o ẹ wo làtí o orí ẹja nìyẹn o òun ló máa ń ṣe admin olórí burúkú ìyàwó tó fẹ́ sílé òun ló máa ń ṣe admin ẹ wo ilẹ̀ ẹlẹ́ ló máa ń jókòó sí tó bá ti ṣiṣẹ́ òun lé mẹ́yẹn ẹ máa wo làtí ẹ máa wo làtí o. ẹ wo ẹ máa bá wa ṣépè fún ó yẹ máa ṣépè. ẹ ṣépè fún làtí ẹ bèpè fún làtí nìyẹn lẹ́lẹ́ o. gbogbo ẹ̀yin abiyamọ ẹ máa bá wa ṣépè. ẹ wo làtí lẹ́lẹ̀ ẹ máa bá wa tá ìpè fún ẹ máa tá ìpè bá wa ṣépè fún. ẹ gbà mí o mo ti lọ yí kinní. olórí burúkú àṣìṣe kẹrì àṣírí ẹ̀ tú lórí live chat. Popsi heartbeat. Heartbeat. àfi heartbeat náà. ṣe rí i pé ẹrú láti ń ṣe lọ́dún lé Lizzy ẹrú lásánlàsàn ni láti ń ṣe nílé Lizzy ẹ wò ẹ tuntun wò again ó ní heartbeat ẹ wò ẹ wá àtùkù sílẹ̀ lẹ. ẹ máa bá wa ṣépè fún. ẹ ṣépè fún láti. ẹ máa dárúkọ gbogbo ẹ̀yin abiyamọ ẹ máa bá wa ṣépè fún ya ẹ máa bá wa tá ìpè. ó yí kámẹ́rà sí olórí burúkú tó pè lọ́kọ ó wá ní kí àwọn èèyàn kí wọ́n jọ kán bá wọn máa ṣépè fún láti ẹ wò láti ní ẹlẹ́lẹ́mẹ̀ yẹn láti ní ẹlẹ́lẹ́mẹ̀ yẹn ó ní kí wọ́n máa ṣépè fún káàdìlà ata ìbẹ́ bá a ṣépè fún. olórí ẹja sọnù. ẹ gbà mí o mo ti lọ yí kinní. bí ìwọ̀gbà tí mo yí bàbá. heartbeat. Popsi heartbeat. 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 Bàbá bá ti sùn. Heartbeat. Bàbá oníbàbá ó ti ṣiṣẹ́ lọ látàárọ̀. ó ní. Heartbeat. Èmi mo ti tán kámẹ́rà bàbá bá ti sùn lọ. Heartbeat mo ń bọ̀. àṣírí ẹ̀ tú lórí live chat ṣẹ́tìrì. ẹja sùn sẹ́yìn olòṣì ní olórí burúkú ni ẹ́ heartbeat kọ́ bíìtì àti ni ẹja tún wò sí ká tó move on kúrò mẹ́yẹn ẹja tuntun wò. kọta ló dá. ẹ máa bá wa ṣépè fún ó yẹ máa ṣépè fún kẹ máa dárúkọ gbogbo ẹ̀yin abiyamọ ẹ máa bá wa ṣépè fún ó yá ẹ máa bá wa tá ìpè fún ẹ bá wa tá ìpè bá wa ṣépè fún. ó ti yí kámẹ́rà sí. ẹ gbà mí o mo ti lọ yí kinní. bí ìmọ̀gbà tí mo yí bàbá. géńdé ọlọ́run. Popsi heartbeat. Heartbeat. ẹlẹ́lẹ́yà ẹlẹ́sìn àgbáyé. Heartbeat. Bàbá bá ti sùn. Heartbeat. Bàbá oníbàbá ó ti ṣiṣẹ́ lọ látàárọ̀. olórí burúkú. ìjẹ́ rí ọkọ tó yìn àyè máa kù. ṣọ́tọ̀ pẹ́nu ẹ̀. kẹ́ ẹ rí ọkọ ẹ̀ kó máa yí lẹ́lẹ́ bẹ́ẹ̀ nínú ilé tí òun àtìyàwó ẹ̀jọ̀ kọ́. ẹ lè rí o. ẹjọ́ nínú àwọn Nollywood tá a mọ̀ dáadáa lórí Facebook èwo nínú wọn lòun àti ọkọ ẹ̀ tí wọn jọ pinlẹ̀ ọ̀rọ̀ wọn ṣùgbọ́n lórí burúkú láti àwáyíwá pòfo yìí arówó má gbé yìí ó lò ṣe ẹ̀ ó fi gba àwọn ìyàwó tó fẹ́ ó fi wọ́n sílẹ̀ ó lọ jókòó ti ogun ológun ó lọ dẹbi ti aya ó wá di ẹ tó fi ṣe ẹ̀yẹ káàkiri lórí social media ẹ rí ilẹ̀ lẹ̀ ló wà. èmi mo ti tán kámẹ́rà bàbá bá ti sùn lọ. kò lè lọ sùn kì í ṣe ilé ẹ ayálégbé ni lọ́jà ni heartbeat lọ́jà ni kì í ṣe kì í owó kọ́ lónìí lé. heartbeat mo ń bọ̀. ilé tó jẹ kúrò mbẹ ilé tó gbà gangan tó jẹ́ ilé tiẹ̀ yẹn tó jẹ́ ilé titi ẹ̀ jẹ́ kí n wíwá mo lè fi hàn ẹ́ ó ní ilé ibi tí Fọlá tó gbà fún Fọlá ilé ẹ̀jẹ̀ gbé fọ́tò yẹn sí fún yín kúrò mbẹ jọ lóṣì ó ní astral plane sọnù ẹ̀jẹ̀ gbé yẹn sí wọ̀ kẹ́rì. ok kí ni fọ́tò yẹn sí báyìí bọ́ òun ni ilé tí ó gbà
tí òun àti Fọlá tí wọ́n jọ ń gbé pẹ̀lú àwọn ọmọ ilé òun ni ilé ibi tó jẹ́ ilé Lati gangan ṣé ló gbó yòókù kì í ṣe Lati o. bábí náà yà yọ kìnìún pé ó ní ẹ tẹ́ bá wo fọ́tò yìí ẹ rí wípé Lati orí ẹja ó wà more relax nínú fọ́tò yìí ẹ wò ó wà more relax níbí báyìí ẹ rí pé ó bọ́ṣọ ó bá Fọlá ṣeré àwọn ọmọ wọn wà òkè nínú eré yẹn ẹ ti rí kò dàbí ibi tó wà tó jẹ́ wípé ilẹ̀ ẹ̀rí ilẹ̀ lórí burúkú ẹ̀ ló ń sòsì àwọn akọ sórí yẹn wọ́n ní Lizzy Anjorin husband Lateef Lawal reveal why he choose her over his other wives and several children. Sẹ́rí tabaka story yẹn fún yín sèyí a lè má kàlálẹ̀ a kà ń jọ mi ọjọ́ rí story yẹn gùn pé ìdí tí òun Lateef orí ẹja o tó ń ṣe fi ẹgbẹ́ àwọn ìyàwó tó ń fẹ́ tó ń fi wọ́n sílẹ̀ tó ń lọ fi lọ jókòó tí olórí burúkú Lizzy àwáyé wa pòfò àwáyé má ṣe rere ọmọ Jàgùmẹ̀ tó ń fi gba àwọn ìyá múdà ìyá gbogbo wọn tó ń fi wọ́n sílẹ̀ ẹ̀rí ẹjọ́ ṣé eléyìí photoshoot ni this is real Lateef Lawal orí ẹja eléyìí tẹ̀ ń rí nínú Lizzy yẹn fake ni ó lọ fún holiday ni so kí ló fà á ta ló lè fìgbésí ayé Lati tọrọ nínú àwọn tí wọ́n ń tẹ̀lé Lizard yẹn ẹ wá abúrajẹ bíi second command yẹn náà ẹ jọ ṣó nǹkan lè fi Lati tọrọ gẹ́gẹ́ bí ọkọ pé tó ń bá tún ayé wá o èèyàn bíi Lati orí ẹja ni kọ́lọ́n kó fóun gẹ́gẹ́ bí ìyàwó gẹ́gẹ́ bí ọkọ o ọ̀ tí àwọn ọmọ obìnrin méjèèjì tó bá ti fẹ́ lọ sílé ọkọ kọ́lọ́n kó fún wọn ní irú ọkọ bíi Lati Lawal orí ẹja kọ́lọ́n kó fún gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ Lizzy pátápátá kọ́lọ́n kó ṣe obìnrin ni wọ́n kó fún wọn ní ọkọ gẹ́gẹ́ bíi Lati tó máa ti ní ìyàwó kìíní ìyàwó kejì ìyàwó kẹta and several baby mamas and several children kó tó dípò máa fẹ́ ọmọ wọn sílé mo fẹ́ kí wèrè Lizard kó jáde kó wá ṣe àdúrà yẹn kó dẹ̀ ṣe àdúrà yẹn tọkàn lórí ìkànnì yìí ẹ sì rí wípé arábìnrin yìí kò ní ìsinmi kankan kò láyọ̀ gbogbo gbèsè ayé ẹ̀ irọ́ mo ti rò pé ilé yẹn a ti change láti ẹ̀wò the same place náà ni ẹ bá lọ wọ àwọn fídíò tó ti ṣe láti 4-5 years ago inú ilé ìbò ṣe rí gẹ́lẹ́ kò sí yàtọ̀ kankan bẹ́ẹ̀ kò sí kankan tó change bẹ́ẹ̀ ojú kan lórí burúkú ẹ̀ wà àdèmà láwọn ga o òun ganú ayé o òun ṣe kíní kan nú ayé o òun pọ̀ nínú òṣì nú ayé o òun ganú orí burúkú òun ganú òṣì òun ganú àṣedànù òun ganú àṣeèrí òun ganú àṣekójọ òun ga nínú ìṣẹ́ olóṣì apàtànṣẹ́ nínú ìyà Lizzy ọmọ tó máa pè yẹn ni pé kó o fi orí cyberspace sílẹ̀ wà lóun enjoy yẹ òun ló fi ń pawó ni owó ló fi ń pa sọ fún mi òun bá gbèsè ayé rẹ jẹ́ ni òun bá ìgbésí ayé rẹ jẹ́ ni mo rẹ̀ máa ń sọ mo ní Lati ṣì máa kẹ́rù lọ kò sọgbọ́n tó kò sí kí Lati kó lo 100 years nílé ẹ lè bára yín kalẹ̀ èpè kọ́ ẹ lè bára yín kalẹ̀ bàbá lòun gbélé lọ sí kóòtù òun gbé tọrọ yẹn lọ sí kóòtù jọ́ tó Ọlọ́run láti gbà tó lọ sílé ẹjọ́ tó lọ yìí how many people have you managed to get justice against
tí mo sọ yẹn bá yí ẹ lizard èèyàn mélòó nígbà tó ti ń lóun gbá wọn yẹn lọ sílé ẹjọ́ yìí ló ti jàre wọn tó ti gbé wá fún wa pé ẹ wo ẹjọ́ tí mo bá lágbájá ṣe o ẹ wo iye tí mo gbà lélẹ̀ yìí àfàṣedànù àṣedànù torọ́ lọ́n ti rí pé bó o ṣe kówó yẹn jọ tí n tó wà lọ́wọ́ yẹn ọ̀nà àìtọ́ ló fi kó owó yẹn jọ òun lọ́lọ́ ṣe kí ni ló ṣe ń gbà wọn lọ́wọ́ ẹ̀ lọ́lọ́ ṣe ń gba owó yẹn lọ́wọ́ ẹ̀ ló ṣe ń gbà lọ́wọ́ ẹ̀ díẹ̀ bó o dẹ̀ ṣe máa nánà kùnà tó bá fi ná tán nìyẹn. wo ẹni tó kó sí lórí Facebook yìí o ò tí ì mọ̀ tó bá yẹ pé o mọ̀ ni o ò tiẹ̀ ní kọjú sí anybody lórí Facebook yẹn wàá ti walk away tipẹ́tipẹ́ ṣùgbọ́n torí pé Ọlọ́run sọ pé ayé ẹ gbọ́dọ̀ bàjẹ́ kó tó fi ẹlẹ́ lórí Facebook olórí burúkú olóṣù tó gbé sínú ilé yìí o yọyín àríjẹ ẹ̀fọ́ gbogbo ẹ máa wo má ṣàǹfààní yìí o tẹ́lẹ̀ ń gbèjà o àdàbí tó bá jẹ́ pé kò ṣe ìyá wa lókù ìta nìyá ẹ gbẹ̀yìn ẹ lọ lọ sí olórí burúkú awáyé bá pòfo ó ń pe ẹgbẹ́ ẹ̀ ní mọ́mì ìyá wa kọ́ olórí burúkú ńgbà tí ìyá ẹ ti kú tó ti rìn lọ tó mọ̀ bí tí bàbá ẹ wà tó mọ̀ bí táwọn ẹbí ẹ wà ó ṣe ní máa pe ọmọ inú ẹ ẹgbẹ́ ẹ kó máa pè ní ìyá ẹ èyí ilé ọkọ ò lọ òfin ò fẹ́ sin gbàkú ni àríkí àbí kí ló ń pè é yọyín ṣó fẹ́ sin gbàkú ni ṣó fẹ́ sin gbàkú ni àwọn máa kàgbákò yọyín olóṣì ṣe gbọ́ lórí burúkú àwọn tó ń kó kiri nìyẹn ò ṣe rí ẹ wò bó ṣe rí ẹjọ́ ṣe lè jẹ èèyàn ṣojú èèyàn ó ti gbọ́ àti ẹ̀mọ̀ bóyá òun àti lati gan ni bóyá òun àti lizard ni lati ń fún lẹ́nu ta ló mọ̀ ó ti gbọ́ pilẹ̀ Gálílì olóṣì ẹni ayé ò yẹ aṣẹnu wọ́tọ̀wọ́tọ̀ yamayama a máa pariwo ṣá máa fọ́n tó lórí social media ọ̀bọ ẹ̀rí olùṣàwáyà pò fòlélẹ̀ yóò ní láti nìyẹn sọ̀rọ̀ sókè. ọkọ̀ blọgà yìí wọ́n rí fẹ́ ṣe fún lówó wọ́n rí fíìsì gbé jáde òbí. ó sì lọ olùṣòwò ló ń fún olóbùkún olè sọ̀rọ̀ sókè. máì kájú la wá ṣe sí lórí social media yìí lójú. sẹ́rí. ṣòwò ti wà ní ọkọ yóò tẹ̀ disturb ẹ o lọ fèsì ọkọ ẹ kò ṣàyè ẹ ṣe sílẹ̀ pẹ̀lú ìyàwó mi o tó máa ń fọwọ́ ẹ bẹ́ẹ̀ mọ̀ súnra máa tún ojú ẹ kó tú. ṣe gbọ́ wèrè ó ní fílẹ̀ pẹ̀lú ìyàwó mi o olórí burúkú ọkùnrin ló máa ń kó ẹrù lọ sílé obìnrin o olórí burúkú ọkùnrin ó ní obìnrin yóò fi ilé àwọn òbí rẹ̀ sílẹ̀ yóò lọ kó bá ọkọ rẹ̀ wọ́n jọ máa gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó ṣùgbọ́n lọ́dọ̀ ti láti yóò fi ilé bàbá rẹ̀ sílẹ̀ yóò kó ẹrù lọ sí ilé lizard yóò máa gbé bẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó lizard yóò sì máa ṣe gẹ́gẹ́ bí ọkọ fún ẹ̀rí wọ́n ti gbá sátidé lọ́wọ́ ẹ̀ wọ́n ti gbé sọ́ni lọ́wọ́ ẹ̀rí ó ti jorí ẹja ayé ẹ̀ ti bàjẹ́ ẹ̀rí ẹjọ́ sọ́kùnrin ni ẹ bá mi bí fọdáde rè. sọ́kùnrin ni ṣé ọkùnrin ni kó gbé ọ̀rọ̀ odidi ìyàwó tó ti fẹ́ kó gba social media all because of aṣiwèrè kan tó fẹ́ all because of àṣìdẹ̀mádé kan tó ń gbé kiri ṣe rí wèrè. àkọ́kọ́ lẹ́kí ni lísìn táwọn ẹbí ọkọ yẹn tó ń fẹ́ rí tójú ẹbí lè wọ́n ṣàlàyé fún yín. ṣe rí wèrè. èyí mo lè sọ sẹ́yìn ẹ lọ sí ọ̀rẹ́kùn ẹ lọ bèrè fún ọlábẹ́ ẹ̀mọ́ lórí ìdá tó jẹ. ṣẹ́rí. gbogbo èyí tẹ̀ ń tẹ̀lé jẹ́ nǹkan tó ń sọ. ṣẹ́rí. gbẹ̀yìn tẹ́ bá padà lẹ́yìn wọ́n bí ṣe kí wọ́n bá tó rárá. ó lọ sí ó mọ kí wọn bá tó rárá wáì tó lọ tí o kó bọ ní òbò ẹ tó dó wáì tó lo kọ́ńdọ̀mù tó ń gbà tó bá sùn láti sódúpọ̀ jẹ̀bi wáì àwọn fọ́tò tá a fi hàn yín yẹn kì í ṣe fọ́tò ṣúùtò ẹ̀rí tó jókòó sínú ilé comfortably pẹ̀lú ọmọ yẹn tí wọ́n tó jókòó tí wọ́n tọ́jú ọmọ tó tọ́jú àmọ́ tán bí nígbà yẹn ó wá rí ó bá ẹ̀fọn lábàtà ó yọ ọ̀bẹ tí láti rí ọ̀bẹ tí
orí ibi tí ilẹ̀ ti gbé tẹ́ ó lò ṣe ẹ̀ ó dẹ̀bi ti àyà ó dòkun sílé onílé ológun dẹ̀bi ti àyà ó lò ṣì láti. gbogbo wàhálà Mọ̀nsúrà ló tì mí síta. ṣe gbọ́ wèrè. bí wàá ti bèrè wàhálẹ̀ aṣọ olówó fàyàwó mi lọ́rùn ó máa ń ṣe aṣọ wọn mi lọ́rùn ni. jẹ́rìí ẹjọ́ ṣe excuse gidi nìyẹn láti lọ kó bá obìnrin mi ó ṣe máa dágbé tó bá jẹ́ pé ìyàwó tó fẹ́ tẹ́lẹ̀ oníjàngbọ̀n oníwàhálà ni ó dẹ̀ wọ́n láti fi sílẹ̀ wáyé tó ṣe kú ẹrù ẹ bó ṣe kẹ́rù ẹ yẹn olóhun tiẹ̀ síta wá tó wá kó ẹrù òkú lọ sílé Fọlá náà tó wá tiẹ̀ síta wá kó ẹrù òkú lọ sílé Lizard tiẹ̀ ti bàjẹ́ láti. ibi ìdẹ̀fẹ́ báyọ̀ dípò tí máa ṣe wọn. ó lọ sí. màrà máa ṣọ bíi méjì kan máa kú wọlé jẹ́rìí lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. jẹ́rìí ẹja sùn. aṣọ olówó fàyàwó mi lọ́rùn ó máa ń. jẹ́rìí sọkùnrin ni. lórí ìdá tó jẹ èyí mo lè sọ sẹ́yìn ẹ lọ sí Ọ̀rẹ́kún ẹ lọ bèrè fún ọlábẹ mo lórí ìdá tó jẹ gbogbo ẹ̀yin tẹ̀ǹtẹ̀ yìí tẹ̀ ń gbọ́n tó ń sọ ìgbà yẹn lè máa padà lẹ́yìn ọmọ bíi ṣe tí yọ̀ǹba tó rárá ẹ lọ bèrè ẹ̀ dáadáa. gbogbo wàhálà Mọ̀nsúrà ló tì mí síta tó bá ti bèrè wàhálẹ̀ aṣọ olówó fàyàwó mi lọ́rùn ó máa ń ṣe aṣọ wọn mi lọ́rùn ni ká ní kí n pa òun kí lọ ṣe wọn ibi ìdẹ̀fẹ́ báyọ̀ dípò tí máa ṣe wọn. so Mọ̀nsúrà ló tiẹ̀ síta tó bímọ fún ẹ ọmọ kìíní kò tiẹ̀ síta gbà yẹn o ọmọ kejì kò tiẹ̀ síta gbà yẹn o ó wá tiẹ̀ lọ sílé Fọlá àbí kọ̀ntínú olórí burúkú. ibi méjì kan máa kú wọlé máa ṣe lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn àárín mo ti pàdé Fọlá. ṣẹ gbọ́. àárín mo ti pàdé Fọlá. ẹ ti rí wípé opportunist ni Lati gbogbo àwọn obìnrin tó fẹ́ yẹn pátápátá ló gba ìròrí wọn Mọ̀nsúrà ó wà òkè nígbà tó fẹ́ ó gba ẹrù lórí ẹ̀ ìyàwó ẹ̀ àkọ́kọ́ ó wà òkè nígbà tó fẹ́ ó gba ẹrù lórí ẹ̀ Fọlá fúnra ara ẹ̀ ìwọ̀nba kan tí àwọn òbí ẹ̀ filẹ̀ fún gbà tí màmá ẹ̀ máa kú Lati ló gbà tó gbà lọ́wọ́ ẹ̀ o tó fi di ẹrù ilé Lizzy. àjọ lájọ sọ̀rọ̀ àjọ bẹ̀ sí ní dìtì ara wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Fọlá sọ fún mi kó n bímọ mi ò mọ pé bímọ èmi mi ò mọ bí nǹkan kéèyàn bímọ 15 èmi ò dá mọ̀ lára obìnrin aṣáájú ń ṣe ó pẹ́ àwọn ọ̀dọ́ kan wọ́n tó láti blọọkù ẹ̀ wọ́n fẹ́ kí n fẹ́ wọ́n ní kí n má fẹ́ kí n kàn tó kí n gbé jù dẹ̀ kì í ṣe wọ́n tí mo lè fẹ́ kí n tó kí n gbé jù dẹ̀ ibi tẹ́ bá fẹ́ gbónú kan mẹ́ẹ̀ tó bá déyàn jáde tí ó bá ti jìbì lólè èmi ò sì pè lólè o mo ní kí ló ṣe àárín yẹn lọ sọ fún mi pé ó ti bímọ méjì ó bímọ méjì kẹ̀ n bá pè kí n gbọ́ ó ti bímọ. òun lẹ gbọ́ yẹn sìn ọmọ méjì ló wà ní ọwọ́ ẹ̀ kó tó dípò lórí burúkú ìlọ bẹ̀rẹ̀ sí ní máa bá sùn àná àwọn sọmọ tó wà lọ́wọ́ fún last batch ọmọ mẹ́rin òwò dẹ́n dín náà pé wọ́n kọ́ ló lọ́mọ méjì tó kù sọ́wọ́ ẹ̀ lẹ́hùn ọ̀gbẹ́ni yóò máa jìyà tó pọ̀ gidi gan ó máa jìyà tó pọ̀ gidi gan o ò tí ì mọ nǹkan tọ́lọ́run o ò tí ì mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀ síjọ́ iwájú ẹ̀. ìyá amúdá náà ó tiẹ̀ síta ní àbí tí Fọlá bá tiẹ̀ síta ìyá amúdá tiẹ̀ síta gbogbo àwọn ìyàwó tó fẹ́ pátá gbogbo wọn ni wọn dá ìwọ ló dáa jù ní gbogbo ọkùnrin tó bá dáa ni jọ tó lọ Ọlọ́run ó sì jẹ́ wípé wọ nìkan ni wọ́n ti síta láàrin gbogbo ọkùnrin ó jẹ́ pé wọ nìkan náà ti síta bàbá amúdá torí mi máa pè é bàbá Florida o bàbá amúdá ó sì jẹ́ pé wọ nìkan ni ayé ẹ̀ ṣe wá rí báyìí ayé ẹ̀ ṣe wá rí báyìí nǹkan ṣe é o láti orí ẹja nǹkan ṣe é o nǹkan ṣe é o nǹkan ṣe é o nǹkan ṣe é o honestly nǹkan ṣe é gidi gan ni o nǹkan ṣe é o nǹkan ṣe é o torí mi ò fẹ́ pẹ́ mi lálẹ́ yìí mo sọ fún ẹ alálẹ́ mo máa fún ẹ jẹ́ 30 minutes mo máa fún ẹ 40 minutes mo máa fún ẹ bá tún dọ̀la màá tún ṣe ibi tá a parí ẹ̀ sí àá tún bẹ̀rẹ̀ síbẹ̀ nǹkan ṣe é o nǹkan ṣe é o ó dìgbà tó bá tó kó ẹrù ẹ kúrò nílé ibi tó jókòó sí yẹn kì í ṣe ibi tó wà yẹn kì í ṣe ibi tó yẹ kó wà kì í ṣe ibi tó yẹ kó wà kì í ṣe ibi tó yẹ kó wà rárá tọ́ you are in the wrong place kúrò ń bẹ́ẹ̀ by now ó yẹ kẹ́sì ló yẹ kó ti kọ́lé ebolo ṣe bí ìyàwó ẹ̀ kó ti kọ́lé ni ó yẹ kó ti kọ́lé náà kó ti ní pé lò ẹnu ti pọ̀ jù
ẹ já kó lọ sílé ibi tẹ́mi kọ́ ń sìn ká máa gbé bẹ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó tó ilé tí ó tà ń gbé bẹ̀ yìí ká fi rent káwọn èèyàn yìí máa bú mi pé mò ń gbélé obìnrin kọ́ máa sọ pé ebi mò ń dorí ẹja nu ilé ẹ ọ̀rọ̀ ẹbí ìsọlẹ́nu yẹn ti pọ̀ jù láàrin táwọn èèyàn ń bú mi everyday ó yẹ kó o ti sọ bẹ́ẹ̀ fún olórí burúkú tó gbé ẹ sílé yẹn kó kẹrù ẹ kúrò ń bẹ̀ kó ṣe orí burúkú ẹ kó lọ ó lé ọkùnrin a máa sọ̀rọ̀ bí mumu ọdẹ ọdọyọ gbogbo sí ayé àfi kó jẹja àfi kó torí ẹja nìkan ló mọ̀ láti olódo orí ẹja ló mọ̀ ń jẹ láti bàbá múdà bóde láti làwálù olè ìyàwó Lizzy orí Lizzy lọkọ òkè ṣe ìyàwó òkè ṣọkọ rárá àti ẹni pẹ̀lú ẹ lọkọ àtọ àgbákò ọkùnrin ni ẹ àgbákò ọkùnrin ẹni bá fi rú ẹ tọrọ ó yẹ kó lu ẹ kó lọ kó lọ wá kan sọ̀rọ̀ àgbèsè ayé ẹ ni ẹni bá fi rú ẹ tọrọ gẹ́gẹ́ bí ọkọ sóòrè bó ṣe rí nípa sígbà bá tó lọ ni ó ṣe wọ́n tó bá ríra gan wàá máa wúra pé ó ga o láti yóò fáyìn o honestly no owó ò tiẹ̀ fi ìtì rárá àtọ́ wọ́n tún wọ́n aṣọ yẹn náà wọ́n á tún wọ́n aṣọ yẹn náà tó jẹ́ oversize bó dé fìlà kò fi ìtì ẹ bó wà gbádá kò fi ìtì ẹ ó kàn gùn lọ́rùn ó kàn gùn bí okùn dóró ní olùsí ọkùnrin olórí burúkú aborí máa bò wá. When we had some issues some years back, Pastor Genesis wá pòwe kan pé igi oko ó fẹ́ ìmọ̀. ó sì lọ kókó rí burúkú ẹ lọ lòṣẹ lẹ́nu yánmọyánmọ ó lè amukun mẹ́kọ ó ní ó bójú àwọn máa play àwọn tó ti ṣe sẹ́yìn máa play fún wa máa play mi báyìí ni máa play bí ni jẹ́ bẹ́ẹ̀ play méjì kan sí ó dáná tó sì ń béèrè DNA test kọ́ lọ mú DNA wá àwọn ọmọ tó bá ń lé kọ́ lọ mú DNA wá sórí kúrò ẹ̀ ti dàrú ǹgbọ́ òrèlè. ọlọmọdé ẹni wá. mo bá ti ṣe fún mi nítorí mo mọ ibi tí mo ti ń bọ̀. ìgboro ti ń bọ̀. nígbà táwọn ẹgbẹ́ mi ń lọ pátì mi ò lọ pátì. ẹnu pọ̀. nígbà táwọn ẹgbẹ́ mi ń lo wíìgì mi ò lo wíìgì. ẹnu pọ̀. nígbà táwọn ẹgbẹ́ mi ń gbé báàgì mi ò gbé báàgì. ẹnu pọ̀. nígbà táwọn ẹgbẹ́ mi ń lọ klọ́ọ̀bù mi ò lọ klọ́ọ̀bù. ẹnu náà ni kò sí nǹkan míì tó ní jẹnu lọ. àgbá òfìfo rádaràda lójúmọ́ ló ń gbà wọ́n lọ́wọ́ òun ti gbé wọn lọ sí kóòtù òun máa gba owó tó pọ̀ lórí wọn ní àdẹ̀ tí rí kankan bẹ́ẹ̀ sìn ìgbà tó mú ẹni lẹ́ni tó gbójú jáde nìyí àbí SMC Arẹwà kọ́ nìyẹn tó ń blọ́ọ̀gì ẹ̀ tó wà ní pé ẹgbà kan sìn wò ó gbórúkọ àwọn èèyàn wà gbójú wọn síta lórí social media àwọn yẹn wá sọ̀rọ̀ sí ẹ wà ní ìgbà wà ní kíní kan sọpọlọ ẹ orí ẹ ti yí o Lizzy o orí ẹ sì yí o bọ́ jẹ́ kí n wá tó tún bèrè DNA test yẹn fẹ́ play fún yẹn. ìwà arándìjìnrìn kan torí ẹ ti dàrú tó ti ṣe èrè sí London tí gbèsè ayé ẹ ò nítumọ̀ abúrájẹbí ìyẹn kéré náà ọ̀rọ̀ ó wà lẹ́nu wèrè yẹn town crier lásánlásán èyí ọkọ kò ní ó bímọ méjì wọ́n gba ìjọba bàkan lọ́wọ́ ẹ̀ bàbá ń gbọ́ bọ́ǹfìlì ògidì tó tọ́ ọmọ yẹn láyé mi ò tí ì rí bọ́ǹfìlì tó gbé kú sí mi ò tí ì rí gbogbo orí Facebook yìí mi ò sí rẹ̀ tán gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ ń bí o kò tí ì sí o mi ò tí ì rí ẹni tí wọ́n gba ọmọ tíjọba gba ọmọ lọ́wọ́ ẹ̀ níbí báyìí mi ò tí ì ó nìkan ní ìyẹn gan lásán gan tó bígbà tó ọmọ yẹn bá kú ni ọmọ wa ò ní kú lórúkọ Jésù Kristi o wọ́n gba ọmọ lọ́wọ́ ẹ̀ ìdí ọmọ tó ṣe fọmọ yẹn ni tọ́lọ́pọ̀lọpọ̀ tó wà lórí Facebook ọmọ tó ṣe fọmọ yẹn ó gbọ́ ọmọ eléyìí ni ọmọ bíbí inú èèyàn kéèyàn dẹ̀ déyìn dé mo fọ́ o ẹ wá ní pé ṣérò yẹn bẹ́ẹ̀
ni màá máa ṣe ṣòfò. Àwọn tó ju ẹ lọ, àwọn tó rán ẹ síta, ọmọ àdégbà lọ́wọ́ tèmi, aṣọ máa fún wọn jẹ nìyẹn. Bó ṣe 30 minutes ni a máa gbà bẹ́ẹ̀, bó ṣe 1 hour ni a máa gbà bẹ́ẹ̀, bó ṣe 20 minutes ni a máa gbà bẹ́ẹ̀. Ìwọ kéré náà, kí ló fẹ́ sọ tí àti gbọ́? A ní tó bá ti kọ́, mo sọ fún ẹ, ìwọ tó bá ti fi bí tí wọ́n sin ìyá ẹ sí, tó sọ oníyá ẹ ti kú, mo fẹ́ kó gbé ibi orí ìyá yẹn mi jáde fún wa, jẹ́ ká rí pé ó ní o, ibi tí wọ́n sin ìyá ẹ sí ni o, ibi tí wọ́n sin ìyá ẹ sí ni o. Tó bá ti fi hàn wá, because ẹ̀gbọ́n yẹn tó jọmọ ìyá ẹ gangan, Jídé Akálòlù, tó ń ṣe gardener ní chọ́ọ̀chì bàbá kìíní ní Nàìjíríà, òun ló sọ fún wa, ó ní ìyá àwọn rìn lọ ni, ó ló ń fọkọ káàkiri ni, ó ní onídòkúdó ní ìyá àwọn, ó fúnra rẹ̀ sọ ni o. Jídé ló sọ bẹ́ẹ̀ o, Jídé Wellington ẹ̀gbọ́n ẹ̀, òun ló sọ bẹ́ẹ̀ fún wa, tó wà ní tó ń gbé Mòwe, tó ń gbénu Redeem Camp, ibẹ̀ Jídé ń gbé. Àkọ́dẹ̀ máa rìn lọ yẹn, ó ti wà nù fámílì ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ tó bí kán tó bí wọ, kán tó bí lé Jídé, kán tó rí kán bí wọ, òun náà rìn lọ ni. Ọkọ ẹ̀ náà ó rìn lọ ni, ìyá tó bí ẹ lọ́mọ ó rìn lọ ni. Sórí pé kán máa rìn lọ yẹn, ó wà nù fámílì ẹ ni. Màá tún bẹ pílé ohun ẹ lọ́la, ohun ẹ̀gbọ́n ẹ lọ́la fáwọn èèyàn. Màá fi rán wọn létí pé ó ní ẹ̀gbọ́n ẹ gangan ni o, Jídé nìyẹn o. Ẹ bá fẹ́ rí Jídé, ẹ bá ti dé Mòwe, ẹ lè rán yàn lọ sí Redeem Camp, ẹ béèrè pé ń béèrè Jídé Wellington. Ibẹ̀ ló ń gbé pẹ̀lú ọmọ ìyàwó ẹ̀ ní ọmọ kan lọ́wọ́ tó gbé wá fún. Ó rọ̀ dẹ̀ bí ọmọ kékeré kan. He's only 41 àbí 42 years old. Jídé Wellington, gardener ló ń ṣe níbẹ̀ nínú chọ́ọ̀chì bàbá kìíní ní Mòwe, Redeem Camp. Ibẹ̀ náà fún yàrá kan sí ibẹ̀. Ẹ imagine ní pákó yàrá kan lòun àti ìyàwó àtọmọ méjì ni wọ́n ń gbé. Ó dẹ̀ lẹ́gbọ̀n, ó dẹ̀ lábúrò tó jọmọ ìyá bàbá ẹ̀ ní United Kingdom. Á dẹ̀ máa láwọn ganu ayé, ìyá dẹ̀ máa háwó lórí Facebook ń bì. Ṣe pé ilé ayé Yorùbá kẹ́rin pé kò balance, kò balance. Bí o la fẹ́ sọ ní ìbòyìn ní ajé nínú ayé ajé pèlè, màá pílè òun yẹn fún yín lọ́lẹ̀, má wọrí, màá pílè fún lọ́la ayẹ́tù bẹ́ẹ̀ àwọn tí wọ́n ti gbóhùn yẹn wọ́n á bá gbọ́ mi báyìí tó bá dọ̀la. Ẹ máa gbóhùn Jídé ń bí lọ́la, ká máa pílè fún yẹn, mọ́ yẹn ṣe bí àti pílè á tutù pílè fún yín kẹ́ tó gbọ́ lẹ́nu Jídé. Mo pílè rè, ó ní ìyá àwọn rìn lọ ni. Mo ní ìyá yín mà ti pé jẹ́ ní ìyá àwọn òkú bá wò. Ó ní tìjú ló jẹ́ kí ìyá àwọn kó rìn lọ, because ó ń rìn nìkùnrin, ó ń ṣaṣẹ́wó. Kí ìyá àwọn rìn lọ ni, ó bímọ kan, ó bímọ ọmọ tí olórí burúkú yẹn ó lábúrò ní kíní mẹ́yẹn o, ní Manchester o. Ìyẹn olórí burúkú pé kó sì, ó lábúrò tó jọmọ ìyá ẹ o, tí ìyá ẹ bí síta. Nínú sọ́ọ̀rì yẹn kọ́, ìyá ẹ twins ni ìyá ẹ, tó dẹ̀ purọ́ fún wa. Ó ní ìyá òun, ó ní ayé ọmọ yẹn ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ pẹ̀lú rọ, ayé bí sí ti bàjẹ́ pẹ̀lú rọ. Màá pè fún ìrora ẹ̀ máa gbọ́n tí Jídé sọ, torí mi fẹ́ sọ tí ó bá ti sínú kíní mi fẹ́ fi kún kan tèmi. Màá pè fún ìrora ẹ̀ gbọ́ lọ́la. Ẹ lè ka story nípa láti orí ẹja tó sọ pé ìdí tóun ṣe fi àwọn ìyàwó tóun fẹ́ sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn tóun fi lọ kó ti lizard. Ẹ lè ka lórí, tẹ́ bá lọ sórí nigeriafilms.com, story yẹn wà ń bẹ̀, wọ́n kọ síbi gbàdàgbàdà ni. Wọ́n tẹ̀ tó kọ síbi kan náà ń bẹ̀, wọ́n ní uncovered how Lizzy Anjorin's many controversies helped kill her mother. Ó nìyí, ẹ lè ka ní ibi tẹ́ ẹ ti lè ka nìyẹn, ẹ ti rí. Kíní yẹn wà bẹ̀rẹ̀ báyìí. Màá bá yín post sórí page mi, ẹ rí mbẹ̀. nigeriafilms.com lẹ́tì máa rí ka, nigeriafilms.com lẹ́tì máa rí story yẹn ka, lẹ́tì máa rí gbogbo story nípa ìyá ẹ̀ àti ọkọ orí olórí burúkú rẹ̀ tó gbé sílé ń sìn, bó ṣe fi àwọn ọmọ sílẹ̀. Orí ibẹ̀ lẹ́tì máa rí ka, nigeriansfilms.com lẹ́tì máa rí story yẹn ka. Ó ṣe oníyẹn gbé wá bẹ́ẹ̀, but a lè post ẹ̀ bá fẹ́ ká bá yín post sórí page wa, a lè post ẹ̀ síbẹ̀ náà kẹrin mbẹ̀. nigeriafilms.com
wọn ń parọ́ bó ṣe rí gẹ́lẹ́ ni wọ́n ṣe kọ́ síbẹ̀ ẹ̀ẹ́rìkà ní orí ibẹ̀ gbogbo story nípa ìgbésí ayé pátápátá àtàwọn ọ̀rọ̀ tó ti parí lórí Facebook ń bì ẹ̀ẹ́rìkà ń bẹ̀ so lórí burúkú èèyàn ni kò sọ̀rọ̀ gidi kankan tó wà lẹ́nu ẹ̀ olórí burúkú ni onírọ́ ni ẹ̀já gbọ́dọ̀ méjì mẹ́ta lẹ́nu ẹ̀ ìlú ká máa lọ. sọ̀rọ̀ wéré náà. Ẹni sọ pé why add them to Mr. Lawal's sí tó bá ṣe ìyàwó court tó bá ti di ìyàwó court tó bá ti ṣe court wedding everything tí wà tọkọ ẹ bá ti ní ó ti di ẹyọ kan you as a wife ló máa decide who is coming in and who is going out if you don't understand if your husband is giving anybody money it's your money. Because automatically ẹ máa ṣe joint business. Tó bá jẹ́ oníṣòwò ni o tẹ́ pé oníṣòṣù ni. Reason tó lórí burúkú ẹ̀ ò ṣe tí Lati ò ṣe lè náwó fúnra ẹ̀ nìyẹn o. Lati ò lè ná kọ́ bọ̀ inú ilé yẹn fúnra ẹ̀ wọn bí dá. Her marriage certificate with him since she claimed you snatch her husband. Simple. I have said it million times like if you know pé Mr. Lati fẹ́ rí post his wedding certificate there. Wọ́n fi ń gbowó báǹkì ní ó pọ̀nù yàrá mi tó mo gbà mẹ́rin tó bá fẹ́ máa fún ẹ ó lò sí. Fúnmilọ́lá, you don't understand. Bàbá ọmọ cannot take care of ọmọ ọlọ́mọ again. Mr. Lawal is not the father of the 3 kids. Ṣẹ́gbọ́. Ṣẹ́fù wílé Pósẹ́tì ni. Ṣẹ́gbọ́ ó kọ́ ọmọ sílẹ̀. Fọlá ní Thursday. Wọ́n máa pè é bóyá ní àbọ̀là bọ́tùlà. Mrs. Fọlá Tinubu Lawal, go and do your DNA test and post your wedding certificate. Traditional. No, I have the right to say that. I can speak on behalf of Mr. Lawal. Because the lady in question call me out. Allege me. Kò pé Mr. Lawal. Èdè ẹ gbọ́ nínú fídíò tí wèrè Lati ṣe fúnra rẹ̀ pé ńgbà tóun mí ti Fọlá ọmọ méjì lọ lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ bí méjì sí àwọn dẹ̀ ń fẹ́ra wọn ó fẹ́ra rẹ̀ sọ́nbẹ̀ pé àwọn fẹ́ra wọn pé ó tún sọ nínú fídíò yẹn náà ó ní at one point àwọn jọ ń gbé papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó ó lẹ́sẹ̀ fọ́tò tá a fi hàn lẹ́ẹ̀kan yẹn pẹ̀lú àwọn ọmọ yẹn nínú ilé ńbẹ̀ tí wọ́n ń gbádùn tó free tó ṣe bó ṣe wù ú bẹ́ẹ̀ tí ò sínú bondage. Lawal ló drag kódà mi ò ní jáde kò kàn mí but ó kọ̀ mí out so I have every right láti sọ pé ó máa ṣe DNA. ó fẹ́ ká gbélé ni o. For a first video tó bá fi pè mí a lè jọ ṣe business o lè ṣe business ti tiẹ̀ lọ́tọ̀ o lè open branch ní mainland gan because mo believe nínú obìnrin ẹgbẹ́ mi ju ọkùnrin lọ so ṣé ìtorí ọkùnrin náà ṣe máa jà àbí ìtorí ọkùnrin náà ṣe máa forí dólẹ̀ máa forí gbálẹ̀. jọ kí wàá ní gbogbo ìjà tó ń jà látijọ́ yìí nítorí ọkùnrin kọ́ ni torí Lati kọ́ ni why are you still on social media fighting all these years if not because of that idiot tó gbé sílé tó pè lọ́kọ that gbẹ̀wùdání tó gbé sílé tó pè lọ́kọ that awáyé má ṣe rere tó gbé sílé tó pè lọ́kọ that òpònú tó wọ pátá obìnrin sídìí tó gbé sílé tó pè lọ́kọ that fool orí ẹja tó gbé sílé tí ò tọ́jú àwọn ọmọ tó bí. ọkùnrin jẹ́ pé bàbá gbogbo ayé ni wọ́n they can go at any time. So why are you fighting olóṣì kó sì lọ òpònú ẹranko játijàti why you crying every day why you crying. Lati ni o àwọn ti mọ láti 100 years àwọn ti mọ láti 70 years olùṣó ní rọ gbogbo gbèsè ayé ẹ irọ́ ni òṣòtò kankan ní gbèsè ayé ẹ àfi kó parọ́ olùṣì àpúrọ̀ jẹun olè. wọ́n ti gbé wọn lọ sí kàtì ẹ bá ti dé kàtì yẹn wọ́n á lọ rojọ́ ń bẹ̀ wọ́n á lọ sọ tójú wọn rí ń bẹ̀
wọ́n lọ ṣàlàyé fún jọ́ọ̀jì wọ́n lọ ṣe kinní kan wọ́n lọ ṣe gbá kan wọ́n lọ ṣàwo kan ní kíni. So wa tó bá lọ kóòtù yẹn wá jẹ́ kóòtù wá jẹ́ ibi tí wọ́n kì í lọ. Ó jẹ́ ibi tí wọ́n kì í lọ ni abẹ́rẹ́ náà ṣe kóòtù fún. Ẹran kọ́ náà èmi ṣe gbọ́sọ̀ tó ṣe lálẹ́ tó ṣe rọ̀lẹ́ oní Kwame ló gbé e lọ sílé ẹjọ́, Kwame àti màmá ẹ̀. Well, tó bá jẹ́ pé òun ló gbé e lọ sí court lóòótọ́ ni, I don't see the reason why she's paying you back the money. Tó bá jẹ́ pé òun ló gbé e lọ sí court, ó yẹ kó fi ẹlẹ́ kó máa pariwo ẹni kẹrẹ lọ sí ẹjọ́ yẹn nílé ẹjọ́ ń bẹ̀. Ẹni tó bá jẹ̀bi kó dá lẹ́bi, ẹni tó bá jàre kó dá láre. And the same account tí KB tó sanwó sí fún ẹ, òun ni account tí debit tó sanwó yẹn sí, because mo ṣì ní copy 50k tí KB tó dá padà fún ẹ, mo ṣì ní copy receipt tó fi sanwó fún ẹ nígbà yẹn ní 2021, mo ṣì ní lọ́wọ́ mi báyìí. I will post it tomorrow morning tó bá di ọ̀rẹ́ alágbá lọ́hùn máa post ẹ̀. Ẹ rí i pé the same account fidelity account yẹn náà òun ni debit ló fi owó yẹn sí. So tonight you are telling us pé ṣé wọ́n lo l'account yẹn ni, ṣé account yẹn ló fowó sí ni? You are a liar. Olórí burúkú olùṣì ni ẹ́. O ti gba 50,000 naira ní court, sorry ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níjọ́ tó gbé màmá yẹn. Mo ṣe máa play voice yẹn o, mo ṣe máa play voice yẹn máa gbọ́ tó bá yá o. I will get to that point. Ẹ gbọ́ òun lọ́ọ̀yà tó sọ mẹ́ wípé nǹkan kan fẹ́ ni pé kí wọ́n dá owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀yẹn kan dá padà kọ́ndẹ̀ fi máa mú màmá sílẹ̀ ń bẹ̀. And that was it. Ó lè sọ ó ní màmá yẹn ò sùn nù sẹ́ẹ̀lì bí wọ́n gbé bẹ́ẹ̀dì sílẹ̀ fún wọn láti sùn bẹ́ẹ̀ ni. Because time tó máa yí tí lọ́ọ̀yà máa fi débẹ̀ ilẹ̀ ti ṣú, àwọn tó yẹ kán ṣe kíní kán prepare kíní bẹ́ẹ̀lì wọn gbogbo wọn ti lọ sílé láti sọ àti wọn sọ ọdún kejì. So kì í ṣe pé bí àwọn ti màmá yẹn mọ́lé síbẹ̀. Ẹ bá ń jà ẹ má máa fi kún nǹkan bó bá ṣe jẹ́, because ọjọ́ kan máa dé tó jẹ́ pé òótọ́ máa jáde. Gbogbo lẹ máa fojú sí. Ẹ ti sọ A, ẹ ti sọ B, ẹ ti sọ Z, ẹ ti sọ W, ẹ ti sọ gbogbo ẹ̀. Àwọn èèyàn wá rí i pé àrùn yẹn ò máa rí bẹ́ẹ̀ yẹn, àṣé kí lọ̀rọ̀ yẹn. Ẹ̀dẹ̀ tí wàá parọ́ rẹpẹtẹ. Ẹ̀dẹ̀ ní ẹ̀rí tẹ́ fi máa gbé lẹ́yìn. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Tọ́rọ̀bà yẹn gan kọ́kọ́ mọ̀ kó wọ́n mú àmà òun. Àbúrò ẹ̀ ló yẹ kó mọ̀ pé wọ́n ti mú màmá wọn o. Bọ̀tọ̀ níbi tí wọ́n fojú sí pé wọ́n ti gbé màmá wọn. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń rò lọ́kàn. Tọ́mọ yẹn fi lọ tábúrò ẹ̀ fi lọ accuse ẹlòmíì tó fi lọ accuse màmá tó ń ràn lọ́wọ́. Èèyàn burúkú ni ẹ o Lizzy o, èèyàn burúkú gidi ni ẹ, ẹni bá rí ẹ tó bá sá ṣùgbọ́n a ti dá ẹ nìyẹn. Gbogbo àwọn tó ń gbé ṣe lọ́wọ́lọ́wọ́ sí yìí gbogbo olóṣèlú máa dalẹ̀ wọn 100%. Gàrà tó ṣù ọ ni. Èèyàn burúkú gidi ni ẹ, èṣù sátánì gidi o ni ẹ. Irú ẹ o lọ́rùn o lẹ́sìn rárá tọ́ ẹlẹ́yà ẹlẹ́sìn olórí burúkú èèyàn ni ẹ. O ní ẹ̀sìn. O ní ẹ̀sìn bí kò tó kó lẹ́sìn tó mọ̀ pé Ọlọ́run wà, o ní máa parọ́ ọmọ làkejì ẹ Lizzy. O ní máa pa irọ́. Gbogbo ìgbésí ayé ẹ is all about lies. You lie too much. Kò sí òótọ́ kankan bá lẹ́nu ẹ. Wọ́n dẹ̀ máa sọ wọ́n ní purọ́ níyì ẹ̀tẹ́ ló máa ń mú wá. Purọ́ níyì ẹ̀tẹ́ ló máa ń mú wá. Mo alẹ́ mo tiẹ̀ ń wo ṣó kan tí mo máa ń ṣe fún ìgbà kan tí yẹn tó ń sa ẹ̀ pé igbó owó ni òkìní kan o, òun ló ń bọ̀ ọgbọ́n ní Hollywood o, òun ló ń ṣe gbà tó bá di tẹ̀lé ra máa play show yẹn fún yẹn gbọ́. Torí pé nǹkan tí yẹn máa jẹ náà gbà yẹn náà ló jẹ́ kó gbọ́n. Ìyẹn mọ̀ mọ́ wọn lọ́rùn nìyẹn o. Tó ń pariwo àṣọ ti gba change lọ́wọ́ ẹ̀ ló jẹ́ kó máa sà mẹ́sàn-án mẹ́wàá ń gbà yẹn náà. Àwọn alátẹnujẹ àwọn alátẹnulọlẹ̀. Lọ́gbọ́n ní Facebook yìí ó gbọ́dọ̀ mọ ibi tó máa jẹ sí. Kì í ṣe gbogbo ọrẹ. Bíbélì kan sọ ó ní ọrẹ àgbàjù. Too much of freebies kí ló máa ń ṣe? Ó ló máa ń fọ́nìyàn lójú ni. Fífọ́ lójú tó sọ kì í ṣe pé bí a máa fọ́ yẹ kójú ẹ̀ kó fọ́ báyìí but aṣọ ẹ̀ di ẹni tí ó rí òótọ́ tí ò ní lè sọ.
tó bá ti ń gba ọrẹ jù tó bá ti ń gba tó yẹ pé gbogbo nǹkan wọ́n máa ti fún ẹ wàá gbà wọ́n máa ti fún ẹ wàá gbà ó mọ̀ pé àwọn tó fẹ́ fún ẹ yẹn bí wọ́n fẹ́ fi bribe ẹni ó mọ̀ àwọn yẹn fún ẹ bá ti fún change dé àwa òkè náà kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ̀yin tí bẹ́ẹ̀ jẹ́ kí n fi nílẹ̀ kí n máa lọ ilẹ̀ ti ṣú bó ti lé 1 hour 30 minutes bí no 1 hour gẹ́gẹ́ ni ṣó tèmi ò gbọ́dọ̀ ojúmọ́ 1 hour so that olórí burúkú tó máa ń gbé jáde láràárọ̀ á lè bá wa analyze tó bá dàárọ̀ ẹ̀yẹ́ máa ṣiṣẹ́ kún tiẹ̀ ni ó máa ṣiṣẹ́ kún tiẹ̀ ni àwáyé wa máa ń pè wọ́n ní life supporters abáláyé fọwọ́ tì òun ni gbé pósí tiẹ̀ ó máa sí lùsìkú ni ó máa ṣekú ni ṣé rí ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin òun àti Àríkẹ́ Yọyín èfùrú tètè ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin wọn tó bá jẹ́ pé Nàìjíríà níyà pé yẹn náà ọmọ ọ̀dọ̀ ló ìgbésí ayé ọmọ ọ̀dọ̀ ni ọmọ ọ̀dọ̀ tó ti ní kó lọ sọ ọmọ ọ̀dọ̀ ló ti lọ dó ìyàwó ló ti lọ dó ọkọ ọ̀gá ẹ̀ ni àwọn ìyàwó ọ̀gá ẹ̀ fẹ́ pàdánù ó kú fẹ́ràn rẹ̀ sọ ó láwọn ìyàwó ọ̀gá wọn náà fẹ́ pa òun ni ó ní bàbá yẹn wá gbé òun kúrò Nàìjíríà ẹ̀rí ó lọ mú ọkọ ọ̀gá ẹ̀ ó bá sùn ó wá bímọ ìjọ ọmọ tó bí yẹn ẹbí mi lè rí pé ṣé ọmọ yẹn só lè gbé lọ sí Nàìjíríà kó gbé lọ sílé bàbá ẹ̀ àkọ́bí ẹ̀ ayé yóò ní bàjẹ́ yín obìnrin tẹ wà ń bí lórúkọ Jésù ẹ ò ní ṣìṣì ẹ ò ní ṣìrìn kéèyàn bímọ kó má lè gbé ọmọ tó bí lọ sílé bàbá ẹ̀ mi ò rí rí àbí ṣé èèyàn máa ń nílẹ̀ ìyá kó mọ̀ nílé bàbá ni kò possible now gbogbo àwọn tó dẹ̀ ń búrò ní Facebook pátá gbogbo wọn ni wọ́n mọ àwọn ọmọ tó ń bí gbogbo wọn làwọn ọmọ yẹn ló ní bàbá ẹ sábọ̀dù tó ń bu gan tó jẹ́ pé òun náà orí ẹ̀ òkú báyìí àwọn ọmọ ẹ̀ mọ̀ bá wọn gbogbo ọmọ ẹ̀ pátá ló ní bàbá bó ti pé wọn àwọn bàbá tó bímọ fún náà gbogbo wọn náà bí dùrọ̀gì bí nǹkan kan gbogbo wọn ṣùgbọ́n wọ́n sì mọ ibi tí bàbá wọn wà wọ́n dẹ̀ lè tọ́ka sílé ibi tí bàbá wọn wà àtàwọn ẹbí bàbá wọn jọ bá wa gbé bàbá Máyọ̀wá bàbá àkọ́bí ẹ̀ ṣé Máyọ̀wá ni àkọ́bí ẹ̀ àbí Anna ni èwo la àkọ́bí ẹ̀ ń bẹ̀ ilé ìtọ́gbà lọ́wọ́ ẹ̀ yẹn bá wa gbé bàbá ẹ̀ síta agboolé bo ni wọ́n bí bàbá ọmọ ẹ̀ sí ta ni bàbá ọmọ ẹ̀ ó ní ọkọ tó ń bímọ fún ó nílé epo tó bá nílé epo nǹkan ṣe tó tọrọ ẹ̀ ni ó tọrọ ẹ̀ náà ẹ̀gbọ́n Jídé sọ náà Jídé sọ pé ó kọ́ lọ lóyún fún ibi tó ti lọ ṣe lọ lóyún fún wọn bẹ̀ ni ó lọ lóyún fún wọn bẹ̀ ni ó lọ lóyún fọkọlọkọ ni ẹ̀gbọ́n ẹ̀ sọ òkò púrọ́ ó lọ lóyún fọkọlọkọ ni ìwọ tí wọn dáná ẹ rí tó o ṣe wedding rí ayé ẹ bàjẹ́ gbé kó sí o ìwọ tí ẹ bàjẹ́ jù lórí Facebook yìí Ọlọ́run ó wá rí pé ẹni máa ń dẹ lóhùn ẹni ò níṣẹ́ ni tó máa lẹ tó failure jù ìwọ ni ẹ sọ fún mi ní o lọ sí Èkó afẹ́ rí ẹ lẹ́kọ̀ọ́ tó bá rówó tíkẹ́ẹ̀tì bí mi lè rí kọ̀ fún mi lórúkọ ẹ àtàdírẹ́sì ẹ máa bẹ ra tíkẹ́ẹ̀tì yẹn máa dẹ̀ bẹ post ẹ̀ sí ẹ ọkọ̀ fún mi ní email kọ post email address ẹ sí mi pé o fẹ́ lọ sí Èkó o ò lówó tíkẹ́ẹ̀tì o àwẹ̀ máa ra bíi fún ẹ wọ́n promise ẹ ní o mo fẹ́ kó lọ sí Èkó máa ra bíi fún ẹ dépò sí bó o fẹ́ o ò rówó tíkẹ́ẹ̀tì o fẹ́ lọ síbi òkú ọ̀gá sorry o fẹ́ lọ síbi bẹ́ẹ̀ de sàbí kí ló fẹ́ ṣe o fẹ́ ṣe lọ síbi ìwúyè ọ̀gá ẹ̀ èèyàn olórí àwọn tí wọ́n ganú òṣè tí wọ́n ganú òṣìnú ayé o fẹ́ lọ síbi bẹ́ẹ̀ de ẹ̀ àbò fẹ́ lọ síbi òkú ẹ̀ máa ṣe kí ni máa ra tíkẹ́ẹ̀tì yẹn fún ẹ. ó ní lálẹ́ ó rò ẹ́ pin ó lò sí ní wọ́n ti pàjù adúró ló jẹ́ inú ìwé adúrú ẹ̀ wọ́n ti fi clause síbẹ̀ pé ìwé tó ń fún ẹ yìí o ò lè fi lọ sí Èkó ó ti sáyìn gbèsè ayé ìwé náà lọ sí Nàìjíríà àbọ̀ máa jẹ́ kó padà wá ni àbó ti padà ni. àwọn sọ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé torí àwọn ètò mọ̀ọ́sí báyìí wọ́n máa rìpọ́ọ̀tì lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ tẹ́ fún ìwé o pé kó mọ̀ lọ Nàìjíríà tó lóun ò níyà òun ní bàbá òun ò lẹ́bí kankan bẹ̀ wọ́n ló sọ fún wọn náà ó níyà ẹ ti kú bàbá ẹ ti kú bàbá ọmọ ẹ ti kú gbogbo ẹbí ẹ ti kú ò lẹ́bí kankan Nàìjíríà pé wọ́n fẹ́ pa Nàìjíríà oṣù sákúrò mẹ́yìn tó sọ fún wọn nìyẹn náà come out tell us sóòtù tó sọ fáwọn immigration ó lò sí bó o bá lọ Èkó bí sí ọmọ àlè ayé àtọ̀run ni ẹ ajẹ́pọ̀ ọmọ àlè ìyá ẹ àlè ló bí ẹ fún bàbá ẹ gan ò mọ ibi tó ń gbé lọ́sẹ̀kọ̀ wọn náà sọ pé kó mú wáyé o
kó gbọ́kadà kó ṣe báwọn yẹn ṣe máa ń ṣe kó ṣe anyhow káwo bí ọ̀gá ẹ bó ṣe máa look after tó bá dẹ́kọ̀ bóyá máa like ara yín àbẹ́yẹn like ara yín tó rà rẹ̀ rùn o mo ti jẹ́ kọ́ gẹ́ ẹ mọ́ parẹ́ rùn o bó ti bóra gbogbo gbèsè ayé ló ti bó tán o báwo ló ṣe ń kóòpù ní wẹ́dà yìí náà nínú sọ́mà tá a wà yìí ọ̀gá o tẹ bá dénú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn ń sìn báyìí ibẹ̀ yẹn máa ń rùn bíi tùràrí ni ọ̀gá o ọlọ́mọ ẹ̀ka yìí wá bàjẹ́ ẹ̀yin yan mi ẹ̀jẹ̀ fi ilẹ̀ ó dàárọ̀ a máa sọ̀rọ̀ a máa tún sí sọ ó ti yẹ yín sìn God bless you bye bye good night. ṣe owó nàbì mọ́mì rẹ̀ máa ń fi ẹ́ ṣaṣẹ́wó. bẹ́ẹ̀ni. bó ló ṣe máa ń ṣẹlẹ̀. nígbà tí mo kọ́kọ́ dé ọ̀dọ̀ wọn gbàrà wọ́n máa ní wípé èlò ni mo kó bọ̀ láti ibi tí mo lọ bẹ́ẹ̀ mi máa lọ máa fi mí àwọn àlè wọn. mọ́mì rẹ̀ lọ gbé ọ fáwọn àlè wọn. bẹ́ẹ̀ni. àwọn tó ti ní nǹkan pọ̀ pẹ̀lú mọ́mì ẹ. bẹ́ẹ̀ni. mọ́mì ẹ ó tún wá gbé wọn náà lọ́bẹ̀. bẹ́ẹ̀ni. wọ́n tún wá ní nǹkan pọ̀ pẹ̀lú wọn náà. bẹ́ẹ̀ni. kábíyèsí. kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. ìyá rẹ ti wà ń bí o. kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. mo ní bí ọ léèrè sí ni. ó tó bí ọkùnrin mélòó tí wọ́n mi ẹ ti gbé ọ lọ fún. 3. ọkùnrin 3. ìgbà wo ló dé Ìbàdàn. kò tí ì pọ̀ṣù kan tí mo dé. kò tí ì pọ̀ṣù kan tó o dé Ìbàdàn. bẹ́ẹ̀ni. ìyá rẹ sì ti gbé ẹ fún ọkùnrin 3. mọ́mí yìí kí mọ́. ẹ kalẹ́ sà. yes ma ẹ ti gbọ́ ẹ̀sùn tọmọ yín fi kàn yín. mo gbọ́ gbogbo ẹ̀. ó ní ẹ máa ń gbé fún ọkùnrin tẹ̀yìn àti ẹ̀gán ti jọ ṣe ẹ tún wá gbóòn náà fún wọn. ẹ kò ń fẹ́ òun. bẹ́ẹ̀ ni. ẹ ṣe gan sa ẹni rí wàhálà. àmín. ẹni bímọ tí ó bá ti yín jẹ. àmín. ṣẹ́rọ ọmọ tó jókòó yìí ó jẹ́ ọmọ kan tó jẹ́ wípé kíkí mọ́ kò yẹ kó jẹ́ pé mi ni mo bí ẹ̀ Bram nígbèsí ayé ẹ̀ bàbá ẹ̀ lọ́wọ́ kọ́dọ̀ pòlì ayé ẹ̀rú tó wá mú ẹ̀kọ́ lọ́dọ̀ wa. gbàtà ẹ̀ fi àjẹ mi náà ní dájú mi fi wá mú. gbogbo àtàn tẹ̀mú délé lé èmi ti bímọ ìgbà tó yé mi àti dájú Abraham àjà òkú kúrò mẹ́mú ń gbé sí bẹ́ẹ̀ yẹrun pa àwọn ará àdìjọ́ kan nìkan wá nù rán iṣẹ́ púpọ̀ lọ fíìlì gáàsì wa bí wọ́n ṣe pẹ́ nìyẹn pé nígbà tí wọ́n rí bẹ́ẹ̀ ni sọ pé èmi fẹ́ jìn ní mi tí ìdókòrí bí mo ṣe wà. nígbà tó ṣe sọ nìyí wọ́n ní pé màámi náà ló sọ pé bẹ́ẹ̀ jìn ní. wọ́n ṣáà ṣe wá wọn wá fẹjọ́ rẹ̀ sùn pé ẹ mọ bọ́mọ yìí sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pàtàkì wáyé pé ó gbẹgẹ́ pé àìmọye èèyàn sàn ti tó rẹ́pì fún nǹkan kan. ìyá ikimọ. mo ń dá yín lóhùn dájú. ìyá ikimọ. sá. ògbóǹtẹ̀ sọ kò jẹ́ mọ́ tí mo bí ó yẹ sọ tó wà nílẹ̀ṣẹ̀. owó kókó tó ń sọ òye mi ó ní mo fòun fáwọn tí mo ti fẹ́ rí ṣó pọ́sibù káwọn tí mo ti fẹ́ rí tán tá àtijọ́ ní nǹkan papọ̀ rí tán bá ní nǹkan papọ̀ nígbà tí ò ń ṣe pórì mi burú ègún burúkú ni. ìyá ikimọ ọkùnrin mélòó lẹ gbé ikimọ fún. èmi ò gbé fọkùnrin kankan o. ìyá rẹ gbé fún. 3. kí ni orúkọ àkọ́kọ́. Bọ́lájí. rán mọ́mí ẹ létí irú ẹni tí Bọ́lájí jẹ́ àti bí wọ́n ṣe ṣe. bọ̀dà Bọ́lájí ga àwọn àti mẹ́ẹ̀mí jọ́ kan mú ká mọ́ mẹ́ẹ̀mí lẹ́nu tí bọ̀dà Bọ́lájí ń béèrè lọ́wọ́ mẹ́ẹ̀mí pé lọ́jọ́ òun gangan ni mẹ́ẹ̀mí fẹ́ wá mẹ́ẹ̀mí wa jẹ́ kó yé bọ̀dà Bọ́lájí pé ṣùgbọ́n rí i pé àwọn lóyún àwọn dẹ̀ ti gbé àbúrò àwọn kan lè lọ́wọ́ pé ṣé kò lè máa jẹṣẹ́ yẹn lọ́wọ́ ni káwọn fi bímọ bọ̀dà Bọ́lájí wá béèrè wò lọ́wọ́ wọn wípé ṣé ọmọ òtún ní mumu náà ní ọdún mélòó lọ́mọ wá fi mumu wọn ò tí ì mọ̀ pé mo wà ní ibi ẹnu ọ̀nà mo tún sáré wá bá mọ́mì mo tún ṣàlàyé fún wọn wípé mẹ́ẹ̀mí mà ti fẹ́ bá mi yé mi jẹ́ bí ọtí mi ìsọ bí tó ṣe ń lọ fún wọn láàárọ̀ ọjọ́ yẹn torí wípé kí ni mọ́mì yìí gbo ẹ̀wà ni wọ́n wá ní wípé kí n máa rojọ́ fún àwọn pé torí pé kí ni mẹ́ẹ̀mí máa wò sí nǹkan mi mo ní tó bá fẹ́ rò sí nǹkan kan kán rò sí nǹkan kan mẹ́ẹ̀mí gbé mi fún Bọ́lájí àwọn àti ìyá àtùnú ọ̀rẹ́ wọn tight friend wọn táwọn àtàlájà àtijọ́ ọjà tí mẹ́ẹ̀mí tún lọ ń ta sí ìyá àtùnú lẹ́yìn tó ti bá yé ìyá àtùnú jẹ́ lójú àwọn ọ̀rẹ́ wọn wọ́n tún jọ ṣì ń sọ̀rọ̀ àwọn àti ìyá àtùnú ìtì Jésù lìyá lọ́jọ́ gbé mi lọ sí ọ̀dọ̀ àwọn boyfriend wọn kan tí wọ́n sọ pé àwọn èèyàn cultist ni. mọ́mí wa
ibi tí mo lọ ládébáyọ̀. máa sọ̀rọ̀ ẹ lọ. mo bí ibi tí mo ó ti rán yín létí báwọn èyí náà ti rántí ibi tẹ́ ẹ lọ ládébáyọ̀. mo bí àwọn àjọjókòó báyìí tá a jọ wà ń bí ibẹ̀ ni àjọjókòó àti ìyá àtùnú gbogbo wa. ìyá àtùnú àwọn náà kọ́kọ́ lọ bá alájọṣepọ̀ àwọn ọmọ kéékèèké tó ṣe dé tí ìyá àtùnú ṣe dé tí ìyá àtùnú ṣe dé aṣọ ẹ̀yìn náà wọ̀ wá torí aṣọ tán wọ̀ tí mo ṣe dé mo ṣàlàyé fún mọ́mì yìí aṣọ tí wọ́n wọ̀ ó ṣì gbogbo brown gidi lẹ́yìn tó ṣe wá wọ̀dé ibi wájú ẹ̀yìn náà kọ síwájú gbogbo ọmú wọn gbogbo ẹ̀yìn wọn ló ṣò ìgbà tó yá mẹ́mi wá ní kó lọ change aṣọ mẹ́mi náà tún wá lọ bá ẹlòmíì àwọn àti ẹni yẹn ọjọ́ bára wọn lájọṣepọ̀ kódà gbà tí èmi àti kí lorúkọ ẹni tó ká pọ̀pọ̀ fún wa ẹni yẹn àjọpàdé ara wa tó ní pé kí ló dé tí mo fi lọ yọjú tí mo lọ gbọ́ ọ̀rọ̀ àwọn èèyàn tó wà nínú rúùmù mo wá ní mọ́mì mi gangan ló wà nínú rúùmù yẹn tó rẹ́ni yẹn kò gbọ́ Yorùbá wọ́n wá ní wípé kí n bọ́ síta lèmi fi lọ síta mẹ́mi náà àti ìyá àtùnú ìyá àti sùlìyá lọ́ fi wá bá mi pé kémi náà jára mi ẹnì kẹta tó ráwọn mẹ́rin ló wà níbẹ̀ ẹnì kẹta ló wá bẹ́mi lájọṣepọ̀ tí kò fẹ́ mi lówó wọ́n wá kanra mọ́ mi títí tá a fi délé torí mo tún sọ́wọ́ wọn nù. sẹ́mi sọ́mọ́ yín pọ̀ sọ 300 mo ẹ̀ fi wọ́n mọ́tò nù. torí mo sọ 300 wọ́n ní mo sọ owó nù mo tún lose pé mi ìrówó gbà lọ́wọ́ kò ìdòwú ní ìjẹta ìdòwú ẹ̀ta ó bá mi lájọṣepọ̀ kò fún wa ní ṣíṣì ju 250 lọ mo ṣàlàyé fún mọ́mì tí mo ṣe dé mẹ́mi kanra ní wípé kí ló dé ọmọ bíbí inú àwọn pé ta ló lè ṣe mo lè mú yín débi àwọn méjèèjì yẹn ọ̀dọ̀ bọ̀dà Bọ́lájí tó ṣe parọ́ pàbúrò àwọn ni mò ń ṣe pé mẹ́mi wà lẹ́kọ̀ọ́ tó ń tàgbò bọ̀dà Bọ́lájí ṣàlàyé gbogbo ẹ̀ fún mi ìgbà tí mò ń lọ lálẹ́ tí mo ṣàlàyé fún mọ́mì yìí láàárọ̀ ọjọ́ kejì tí mo ṣe dé ọ̀nà bíbẹ̀ mo tún wá rò pé ṣó yẹ kó jẹ́ mẹ́mi ló yẹ kó máa ṣe gbogbo eléyìí fún mi mo wá rí mọ́mì yẹn ru ẹrù sórí wọn ní kí ni mò ń rò mo ṣàlàyé fún wọn ní tí n bá ti dé bíbẹ̀ kí n ṣáà máa sọ kọ́tọ̀kọ̀tọ̀ kí n máa sọ̀rọ̀ òdì síra mi pé àbí kí n tún máa sọ pé inú mi mo sọ̀rọ̀ òdì síra mi lọ́jọ́ yẹn tí mẹ́mi gbọ́ mẹ́mi náà ti tèmi bàjẹ́ pẹ̀lú ìyá wọ́n tún gún mi mọ́mì wa kí ló ṣe tí mo fi náà rin ní apá. mi ṣe kankan tó ṣe. àyí tí mo kì í ṣe ọmọ. wà láìta láì yẹ sí ló máa pa ẹ́. wọ́n fún mi ní ṣíṣì tí mo fi. mọ́mì kí mọ ẹni sùn. tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ló ṣe ìgbò fún mi. ṣe rí ṣe. kí ní owó kankan lọ́wọ́ ọkọ mi lọ́yẹ̀ṣẹ̀ máa ń sẹ́ndì owó sí wa torí fẹ́ lò wà. mọ́mì kí mọ. òun ló máa ń sẹ́ndì owó tá a fi máa ń jẹun fún wa tí olówó lọ́wọ́ mi ni. ẹ tún wá sọ fún mi pé tí ọkọ yín bá ti dé òkè mi mọ tèmi ṣe máa múra torí bàbá Abrahamu lè bẹ mi sùn. mọ́mì kí mọ. torí èmi ṣe sọ fún wọn kán jọ torí Ọlọ́run kán fàmì lé dájú mi lọ́wọ́. ìmọ̀ ibi tí bàbá rẹ wà. èmi dẹ̀ mọ ibi táwọn ẹbí bàbá mi wà. mọ́ ọ lọ bẹ. máa lọ. ẹ káàsán lé gbogbo ẹ̀yin èèyàn wa orúkọ mi ni Falilat Ọ̀yálọ́wọ́ ẹni orí ètò yín ètò ọ̀làwà ẹ̀jẹ̀ àjọ wò àwọn Yorùbá ni wọ́n panupọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n ní òun àpéjọ Yorùbá yìí wọ́n ní gígùn ni ó máa ń gún gẹ́gẹ́ bí ìṣèlú lórí ètò yìí mo ní gbogbo tó bá ń lọ ni mo máa gbé wá kájọ máa gbé yẹ̀wò fídíò tí ẹ wò tán yìí mo rò pé gbogbo wa ní a rí arábìnrin yìí tí ọmọ ẹ̀ gbé wá sí orí ètò Alhaji Oríyọmí tó gbé wá sórí ètò tí ọmọdé ń ta kò wí pé ó ń fi òun ṣe iṣẹ́ nàbì àwọn ọkùnrin tó ti fẹ́ rí ni ó tún padà gbé ọmọ fún nítorí pé òun lóyún nítorí pé ó ń tọ́mọ lọ́wọ́ kí àwọn ọkùnrin tí ó jẹ́ ẹ̀wọ̀n alábàáṣe wọ́n má bàa sá lọ kó tó di wípé oyún já ó bímọ ó fọmọ lọ́yàn tán bẹ́ẹ̀ náà ni ọmọ sọ pé ó bá yí ọ̀rẹ́ ẹ̀kan náà jẹ́ tó tì sí ìrìn àjò kí ìrìn àjò tí wọ́n jọ ń rìn yìí kí ni àwárọ̀pọ̀ fa eléyìí gbogbo àwọn obìnrin gbogbo obìnrin tí ò bá ti lè ṣiṣẹ́ gbogbo obìnrin tó bá ti joyè alápá má ṣiṣẹ́ ní gbogbo àmọ́ wípé bí ìlú ṣe rí lóòótọ́ wà ń bẹ́ẹ̀ ṣùgbọ́n kí obìnrin má lè ṣiṣẹ́ ó máa ń dá wàhálà sínú ayé obìnrin ni irú obìnrin bẹ́ẹ̀ wọn ò ní kọ oúnjẹ kan láàkí ń jẹ irú obìnrin bẹ́ẹ̀ wọn ò ní kọ nǹkan kí nǹkan láti rán àwọn ọmọ wọn níṣẹ́ ẹdẹ tòrutòru wọn ò ní mọ pé iṣẹ́ kan la kì í rán ọmọ ẹni débi ọmọ ọlọ́mọ ní gbogbo ohun tó wà láyé ń sìn ní orílẹ̀-èdè Nàìjíríà bí a ti ṣe ń sọ yìí náà bí a sì ṣe ń sọ yìí náà àwọn nǹkan táwọn èèyàn lè ṣe pẹ́pẹ̀pẹ́ wà bẹ́ẹ̀ irú arábìnrin yìí tó bá jẹ́ pé 20,000 naira lónìí ni tí ó ra fúláwà bó jẹ́ ike méjì fúláwà ló lè rà bó jẹ́ ike mẹ́ta fúláwà ló lè rà
tó ra ṣúgà tó ra yeast tó ra òróró 5 litres tó ra igi tí ó máa fi ko iná ibi tó wà yẹn kì í ṣe ibi pé ibi tó bá jẹ́ pé ó kan dandan kó rí gáàsì kódà níbi tó wà yẹn tó bá jẹ́ àwọn òkúta ńláńlá mẹ́ta báyìí lórí tó gbé sílẹ̀ tó kó igi sínú ẹ̀ tó gbé abọ́ sí tó po fúláwà tó bẹ̀rẹ̀ sí ní dípọ̀ pọ́ọ̀fù ládùúgbò wọn gbogbo àwọn èèyàn á máa rà wọ́n á máa jẹ tó bá ti ń ṣe dáadáa kó jẹ́ ṣínṣìn ló mọ̀ ọ́ ṣe kó bẹ̀rẹ̀ sí ní ìdí sí láìlọ́ọ̀nù wọn a máa jẹ kó jẹ́ ìgbékeré ló mọ̀ ọ́ ṣe àwọn èèyàn a máa jẹ ìwọ̀nba owó tí ọkọ bá fún náà tó bá rí tọ́jú níbẹ̀ tó bá rí mú díẹ̀díẹ̀ níbẹ̀ kó ń ta pọ́pọ́ọ̀fù tó gbé kúlà pure water sẹ́gbẹ̀ẹ́ díẹ̀ tó bá ti ń rówó tọ́jú díẹ̀ iṣẹ́ yẹn á máa gbòòrò ní gbogbo ohun tá à ń wí yìí náà ohun táwọn èèyàn lè ṣe tá a bá ti kọjá àyè ara wa àwọn Yorùbá ní ìmọ̀ wọn ara ẹni òun nílékè ọgbọ́n tá a bá ti kọjá àyè ara wa àwọn ọmọ wa máa jẹ àwa náà máa jẹ níwọ̀nba tá a ti mú ugu tá a ti rà á tá a ti múlò alásèpọ̀ tá a ti jẹ àwọn Yorùbá ní ohun tá a bá fẹ́ kó bàjẹ́ wọn ní bá a ti ṣe é ó ní bí àwọn ìyá wa ti ṣe nígbà ayé yẹn náà kì í ṣe pé owó yẹn náà pọ̀ báyìí nígbà yẹn náà nígbà tá à ń sọ yìí náà kódà ńgbà tó ń talẹ̀ ní 300 naira owó wọn nígbà yẹn náà púpọ̀ àwọn èèyàn kan ló rówó ralẹ̀ nígbà 300 naira àmọ́ ńgbà tí àsìkò wọn dé wọ́n ń tà ní mílíọ̀nù ọlọ́run ní kan máa mówó nínú owó kan máa fi ra ilẹ̀ gbogbo àwa obìnrin àtẹ̀yìn ọkùnrin tẹ́jú ìyá ríṣẹ́ ṣunú tó jẹ́ pé ẹ̀yin ríṣẹ́ ẹ̀fẹ́ ṣe ẹ̀ríṣẹ́ ẹ̀fẹ́ ṣe kódà bó jẹ́ iṣẹ́ cleaning ló ń sọ gbogbo ọwọ́nú àwọn ilé lọ pé ẹjọ́ o tẹ bá fẹ́ cleaning o tẹ bá fẹ́ agbálẹ̀ o mò ń gbálẹ̀ o mò ń ṣe cleaning o ẹni fẹ́ báwọn kan iṣẹ́ aṣọ fífọ̀ yìí ni wọ́n ń ṣe tọkùnrin wọ́n á máa wá gba aṣọ nílé wọ́n á máa lọ fọ̀ ọwọ́ lọ́ máa fi fọ̀ ìgbà tí ò tiẹ̀ tí ì sí ná ńgbà tí wọ́n tiẹ̀ tó wá wà ń sìn gan tó jẹ́ pé kán múná lọ àwọn áyọ̀nù eléèdú àwọn áyọ̀nù tí wọ́n ti lò kù káwọn èèyàn gbé sórí stóòfù lọ́ fi ń mánéèjì lọ́ fi ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ láti bẹ̀ ọlọ́run dẹ̀ máa ṣàánú wọn adẹni tó ń ra washing machine wọn adẹni tó ń ra steaming iron wọn adẹni tó bẹ̀rẹ̀ business pẹ́pẹ̀pẹ́ àmọ́ àwọn ò fẹ́ ti pẹ́ ibi pẹlẹbẹ mọ́ lè jẹ àfi bí ńláńlá gbogbo tó kó bá wa dè níyẹn níbi olè ojú kòkòrò àfẹ́ ní sùúrù kò sí sùúrù léèmùrèmọ́ ọlọ́run ṣògo straight ni àti wá gbàgbé kádàrá pé bó ní kálukú ṣe kọ́ òun náà ló ṣe máa rìn àwọn kan tiwọn tó jẹ́ pé níjọ́ tó bá ti bí wọn báyìí lọ ti bọ́ sínú ọlá kódà kíyà wọn má lówó ọlọ́run á máa ránṣẹ́ àánú ẹni tó máa gbé wá ká wọn lé fún wọn àwọn kan wà tó jẹ́ pé ọ̀sán ní títí wọn kọ́ máa ráre báyìí kó jẹ́ pé wọn ò rówó jẹun tó bá ti di ọ̀sán àwọn tó máa fi wọ́n mọ́ tó máa tọ́ wọn sọ́nà pé ò ṣe báyìí wọ́n á gbé wá ká wọn mọ́lé àbí kóun gangan fẹsẹ̀ rìn lọ́bẹ̀ kó lọ gba orí ẹ̀ àwọn kan dẹ̀ wà ta lẹ́ni tiwọn bàbá ṣe kọ́ la máa gbà á olóore ọ̀sán kò lè gbà láàárọ̀ bó bá dọ́gbọ́n sí i àìdà kó ṣubú àìdà kó fẹ̀mí ẹ̀ di àìdà kó ya wèrè olóore alẹ́ kò lè gbà láàárọ̀ oníkálukú ló lásìkò títí ẹ̀ lẹ́yìn yìí pé gbogbo nǹkan tó lóun bá fún wa pé ká mọ̀ ọ́ ṣe ká máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ òun náà lọ ṣe sọ wípé a gbọ́dọ̀ lose the hope a máa keep going ni a máa keep trying náà ni gbogbo wa náà ń try ni à ń gbìyànjú ni ọlọ́run ló máa ń sọ irú ẹ̀dá di òótọ́ ọlọ́run ló máa ń kọ́ ẹ̀dá mọ̀ ọ́n ṣe kò sẹ́ni tó mọ̀ ọ́n ṣe nu wa gbogbo bó ṣe lè wá rùn kó wá rí àárín ni gbogbo wa wà téèyàn bá lówó ara ẹni tó lówó jùlọ ara ẹni tí ò lówó tó téèyàn bá jẹ́ táńtọ́lọ́hún ara ẹni tó tún táńtọ́lọ́hún jùlọ téèyàn bá sán lórí ara ẹni tó sán lórí jùlọ béèyàn bá burú ara ẹni tó burú jùlọ ara ẹni tí ò burú tó téèyàn bá tún wá tutù náà àtúrà ẹni tó tutù jùlọ àtúrà ẹni tó tutù tí ò tó àárín ni gbogbo wa wà gbogbo àwọn obìnrin ẹ jẹ́ ká lọ múṣẹ́ dání ẹ jẹ́ ká mọṣẹ́ ṣe ẹ jẹ́ àmọṣẹ́ ṣe ká dẹ̀ mọ̀ wọn bá ara wa ká yé ṣe wọn ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á ká mójútó àwọn ọmọ wa ọmọ téèyàn ò bá mójútó tán léèyàn ò tọ́ wọn lòun ló máa gbélé tá a bá kọ́ tà ẹ jẹ́ àmójútó àwọn ọmọ wa àwọn ọ̀làlá wa àwọn ni gbogbo nǹkan wa àwọn ọmọ tá à ń bí
tá à ń tọ́ àwọn náà máa padà tún wá di ìyá àti bàbá lọ́la bẹ́ẹ̀ bá ṣe tọ́ wọn náà lẹ ṣe máa bá wọn tẹ́ bá tọ́ wọn sí náà lẹ fi máa bá wọn ẹ wo bí gbogbo ayé ṣe dà mò ń pariwo àwọn ni ó dàbí pé àwọn obìnrin àwọn ọkùnrin máa ń sáré àwọn obìnrin la nílé ọlọ́run ló gbọ́lá fáwọn obìnrin ọlọ́run ló fi wá sípò yá ọlọ́run ló fi wá sípò pé ilé àwa la nílé àwa la máa múlé dání ọkùnrin máa mówó lẹ̀ lóòótọ́ á máa ṣojúṣe orí lọkùnrin ṣùgbọ́n àwa la múlùúdùn àwa la mú ayé rọrùn àwa la nílé àwa la làmójútó àwọn ọmọ làmójútó inú ilé wa la ní àmójútó àwọn ọkọ wa pàápàá wọn kàn ń ṣagídí ni àwa la làmójútó wọn torí bọ́ káṣọ́lẹ̀ bó jẹ́ agbègbè lọ sí inú máṣíìnì náà àwa náà la mójútó bó jẹ́ akọ fún ẹni tó máa fọ̀ náà àwa náà la mójútó pé a fẹ́ jáde àjọ dúró dáadáa àkànrí ọkọ wa ní àyàwó ẹ̀ ń fat ìyàwó ẹ̀ ń tọ́jú ẹ̀ tẹ́ bá rí ẹ máa mọ̀ yín pé ìyàwó ẹ̀ fi lápọ̀n balẹ̀ ó fi láyà balẹ̀ àwa la nílé obìnrin ló nílé ẹ jẹ́ ká ṣàmójútó gbogbo àwọn nǹkan ní wa ó bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ wa ó bẹ̀rẹ̀ látòrí àwọn ọkọ wa lórí àwọn ọmọ wa torí àwọn ọkọ wa la kọ́mọ̀ ká tó mọ àwọn ọmọ wa ẹ jẹ́ ká ṣàmójútó ara wa pàápàá náà fúnra ara wa obìnrin tí ò bá ti lè ṣiṣẹ́ tó bá ya ọ̀lẹ nǹkan tí ò jẹ́ kó jẹ ló máa jẹ ọkùnrin á fojú ẹ̀ ráre wọn á fojú ẹ̀ gbolẹ̀ ṣùgbọ́n tá a bá ń ṣe nǹkan kan táwa náà ń yíwọ́ padà tá a wá sọ fọ́lọ́run pé ìwọ̀nba nǹkan tí mò ń ṣe bá mi fi àlùbáríkà tó pọ̀ sí ọlọ́run fi àlùbáríkà sí ara àwọn tó ta omi nígbà ayé ice water tó ń dì sí láìlọ́ọ̀nù wọ́n rán ọmọ yunifásitì wọ́n kọ́lé wọ́n ralẹ̀ wọ́n ṣe gbogbo tẹ́ẹ̀dá ń ṣe nígbà tó ti wà ní àkọọ́lẹ̀ wọn àdẹ̀rẹ̀ àwọn tó ń ta mọ́tò tó ń ta gbogbo ẹ̀ tó jẹ́ pé wọn ò rí lẹ́kọ́ bí wọ́n ṣe ń ralẹ̀ ni wọ́n ń gbà lọ́wọ́ wọn wọ́n á ṣe dé linted wọ́n á gbà lọ́wọ́ wọn wọ́n á ṣe dé odindi ilé àwọn á ní àwọn kọ́lọ́ọ̀nì rẹ̀ wọ́n á gbà lọ́wọ́ wọn ò padà ní nǹkan kan náà kì í ṣe pé a fi yọ̀ wọ́n ṣùgbọ́n a fi mú àpẹẹrẹ wa bọ́lọ́run ṣe ń ṣe nǹkan ẹ̀ ni pé ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀ ẹ jẹ́ àmójútó àwọn ọmọ wa ẹ jẹ́ káwọn obìnrin wà nǹkan kan ọwọ́ tó bá dilẹ̀ òun náà ni Yorùbá sọ pé èṣù máa ń yálò kọ́lọ̀ ń bá a tó àwọn ọmọ wa kó tó àwa pàápàá sọ́nà kọ́lọ̀ ń fi sẹ́yìn wá kọ́lọ̀ ń ṣàánú wa kó kọ́ wa mọ̀ ọ́ ṣe kó má jẹ́ àṣìṣe wọn ní ọ̀tá ẹ̀gbọ́njẹ lẹ̀ olóòfẹ́ jẹ́ ṣé oúnjẹ ọ̀rẹ́ wà ńlẹ̀ ni kó sóúnjẹ ọ̀rẹ́ ńlẹ̀ a gbọ́dọ̀ wá nǹkan kan ṣe ká máa fi yíwọ́ padà ká máa wá bẹ̀ lọ́hùn àwọn oníbàyìí bá ń fa yá àláwù kó má gbàgbé yá àyásẹ̀ ẹni tí ò ṣe nǹkan kan sìn tí ò ṣiṣẹ́ kankan tó dẹ̀ ń sọ ìgbọ́lọ̀ ń jẹ́ kóun tà ẹjọ́ kí ló fẹ́ tà àmọ́ tó bá wá nǹkan kan ṣe tó wá sọ fọ́lọ́run pé ọlọ́run ń ṣe àánú ẹ̀ sí mi ọlọ́run ń àánú sí mi nídìí iṣẹ́ tí mò ń ṣe fi àlùbáríkà sí wọn bá ti ń bá ṣe kó tó jẹ kó tó ná kó tó lò kí n mọ ibi tí mò ń náwó sí àmọ́ kówó má tán ibi tí mo ti mu kọ́lọ́run kó gbàdúrà gbogbo àkókò gbogbo àmọ́ ṣe ẹni tí kò kó ẹ̀ báyè òun náà ló mọ̀ ọ́ lọ kọ́lọ́run bá wa lọ́kòkò wa kó bá ayé kòkò wa àmì ire o. ẹ káàsán ní gbogbo ẹ̀yin èèyàn wa orúkọ mi ni Falilat Ọ̀yálọ́wọ̀ ní orí ètò yín ètò wa la wà ẹ̀jẹ̀ àjọ wò ohun àpéjọwò àwọn Yorùbá ní gígùn ni ó máa ń gẹ́gẹ́ bí ìṣe mi pé gbogbo ohun tó bá ń lọ màá máa gbé wá sí etí gbọ̀ yín Òbí àwọn kóòtù wọ́n ti dá Òbí lóhùn àti àwọn tí ó gbé lọ fún petition àwọn kóòtù Òbí mú ẹjọ́ lọ wípé ńkọ́ ó ní elected president Bàbá Bọ́lá Ahmed Tinubu ó ní wọn wà value ó ní wọn wà valued pé wọn ò ní value láti ṣe kíni láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé wọn ò ní ìbò tí ó tó ó ní wọn ò ní majority nọ́mbà tí wọ́n fẹ́ wọn ò dẹ̀ ní ìbò tí ó tó láti di ààrẹ bákan náà ó ní election tí wọ́n ṣe yẹn ó ní kò dáa rárá ó nítorí pé ìṣe ni wọ́n rígi most of the election fún wọn ẹ̀kẹta ó ní Shettima ń kọ́ ó ló ní double nomination pé nomination méjì ló ní pé wọ́n nominate ẹ̀ fún senator wọ́n dẹ̀ tún nominate ẹ̀ fún presidential ìpè nítorí náà ń kọ́ ẹ̀wọ̀n ní ẹ̀tọ́ láti lè ṣe kíni láti lè win election ìkẹta ó ní INEC ó ní wọ́n tẹ̀lé òfin rule and regulation ó ní wọ́n tẹ̀lé guidelines wọ́n tẹ̀lé regulation tí wọ́n sọ wípé àwọn máa ṣe ó ní nítorí náà ń kọ́
ó ní wọn ò ní ẹ̀tọ́ sí kí wọ́n win ní election. Ó ní kí àwọn ilé ẹjọ́ ń kọ́ nítorí náà kí wọ́n pe òun pé òun ni kán pronounce òun pé òun lòun win ní election. Bákan náà ni INEC náà àwọn náà wá dá Peter Obi lóhùn. Àwọn náà mú ẹjọ́ síwájú adájọ́ wípé ńkọ́ wọ́n ní Obi wọ́n ní kò ní ẹjọ́ rárá. Wọ́n ní nítorí pé kí ni kò ní ẹjọ́. Wọ́n nítorí pé kí ni wọ́n ní kò ní polling, that is pé kò ní agency fún polling tí ó tó láti lè win election. Wọ́n ní kò ní polling, kò ní àwọn agent fún ibi gbogbo ní orílẹ̀-èdè láti lè jẹ́ pé kí wọ́n di ìbò tó tó àti tó yẹ. Wọ́n nítorí náà wọ́n ní kò ní ẹjọ́. Wọ́n ní ìkejì ní pé Obi kò tiẹ̀ win election rárá nítorí pé kò ní ìdá mẹ́rin nínú 23-14 ní state. Wọ́n ní kò ní ìdá mẹ́rin. Wọ́n ní nítorí náà kò ní majority ìbò kankan rárá láti lè jẹ́ wípé ó lè win election. Bẹ́ẹ̀ ni àwọn APC náà wọ́n respond sí petition Obi tí wọ́n ń pariwo látijọ́ yìí pé wọ́n respond o. APC náà padà respond o. Wọ́n ní Obi wọ́n ní kì í ṣe candidate rárá fún election yẹn. Wọ́n kà á wọ́n ní section 177-123. Wọ́n nítorí pé ní ìgbà tí Obi tí ó fi máa di candidate LP wọ́n ní ó sì wà nínú ẹgbẹ́ PDP. Wọ́n ní 27 ló di candidate. May 30 wọ́n ló sì wà nínú ẹgbẹ́ PDP. Wọ́n ní bẹ́ẹ̀ Obi ń láti fún wọn ní 30 ọjọ́. Ó ń láti fún wọn ní ìwé 30 ọjọ́ wípé òun ti kúrò ní PDP, òun ti di LP o, kó tó lè du ipò yẹn. Wọ́n ní ó sì wà nínú ẹgbẹ́ yẹn. Nítorí náà ńkọ́ ohun tí Obi sọ yìí pé sinile Shettima bó happen sí Shettima òun náà ló happen sí Obi tó bá rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kan náà wọ́n ní Obi ńkọ́ tó sọ yìí pé bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n ní kéèsì $160, $160,000. Wọ́n ní fake news ni, fake issue ni. Wọ́n ní fake news ni. Then wọ́n ní PDP àti Àtíkù àti LP wọ́n ní àwọn méjèèjì kì í ṣe pé wọ́n join pọ̀ láti gbé ẹjọ́ wá nígbà tó yẹ pé àwọn mẹ́ta Obi dẹ̀ ló ṣe third. Kí ló dé tó yẹ pé Obi ló wá gbé ẹjọ́ wá pé pápẹ́sẹ́ ń kọ́ o, election ò dáa, ní ìtí Àtíkù kò gbé ẹjọ́ wá pé kéèsì àwọn méjèèjì tó bá yẹ pé àwọn méjèèjì ló panu pọ̀ ń sìn. Wọ́n ní àwọn ṣeéṣe kan sọ yìí pé bẹ́ẹ̀ náà ni orí kí ẹ lè mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Èyí tó wá jẹ́ pabambarì ẹ̀ náà ni wípé Obi ní òun ń travel ní ọjọ́ Good Friday. Wọ́n ní wọ́n dá dúró ní UK wípé ẹnìkan ń kọ́ ó ti lo dọ́kúmẹ̀ǹtì ẹ̀. Wọ́n ní wọ́n dá dúró. Wọ́n wá ń sọ wípé pẹ́pẹ́sẹ́ ń kọ́ àwọn ọmọ ibi tó ti wá wípé bóyá àwọn APC kan ni àwọn kìíní kan ni kí wọ́n má bàa dé level yẹn níbi tó ń gbé. Ẹ bá wa béèrè lọ́wọ́ Obi kí ni ó fà á, torí pé wọn ò jẹ́wọ́, torí pé wọ́n ń purọ́. Kí wọ́n tó lè lo dọ́kúmẹ̀ǹtì Obi, ta ni Obi gbé dọ́kúmẹ̀ǹtì ẹ̀ fún wípé kó lò ó nígbà tí ò tí ì mọ̀ pé òun máa di ààrẹ orílẹ̀-èdè. Nítorí pé bàbá tí ń tọ́ka máa ta tá àbá ta ó máa dẹrùn onídìí ni. Kí wọ́n tó lè sọ pé èèyàn lo dọ́kúmẹ̀ǹtì yàn kí tí ẹ̀ ń ṣe wípé ní ìta àti ń ṣe fingerprint. Ọdún wo ni Nàìjíríà tó ti ń ṣe fingerprint tó yẹ pé a ti ń ṣe fingerprint lórí passport wa? Ó jẹ́ kí wọ́n lè ronítọ̀hún mú, torí pé ọdún márùn-ún ni passport wa, a dẹ̀ ti ń tẹ fingerprint ń sìn, ó ti ṣe díẹ̀. Kán béèrè lọ́wọ́ Obi irú iṣẹ́ wo ni ó fi passport ẹ̀ ṣe tó fi ń di pé wọ́n múlẹ̀ ní UK. Wọ́n ní bí wọ́n bá ń ṣe rere ara kò yá àyè gbogbo iṣẹ́ ibi téèyàn bá ń ṣe tó bá yá ìjọ́ kan ilẹ̀ máa bọ́ bá olóró. Obi ń pa irọ́ ni. Ó ní nǹkan kan tó ti ṣe, ó lè jóhun ni, ó lè gbé passport ẹ̀ fún yàn láti fi help ẹ̀ bákan méjì náà ni. Ṣùgbọ́n bóyá APC kan ni, bóyá àwọn nọ́mbà lórúkọ jẹ́, bóyá irọ́ ni gbogbo ẹ̀. Tán bá lo passport yẹn wọn ò ní sọ wípé wọ́n lò ó. Tí wọn ò bá dẹ̀ mú onítọ̀hún sílẹ̀ rí wọn ò ní sọ pé wọ́n mú lẹ̀ rí. Gbogbo wa ni traveller, gbogbo aláráàlú òyìnbó àdẹ̀mọ́ bó ṣe ń lọ adẹ̀rí gbogbo ẹ̀. So kí Obi kó sọ tòótọ́ ohun tó ṣe tó fi múlẹ̀ iṣẹ́ burúkú
wo lòun náà ti ṣe síwájú torí pé gbogbo àwọn ọmọ natẹ́rì iṣẹ́ burúkú pọ̀ lọ́wọ́ wọn tó bá ní iṣẹ́ burúkú ẹrùkẹ́rù lẹ́yìn ìgbẹ̀tì àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀ òbí ni kó jẹ́wọ́ ọlọ́run ló fẹ́ tú àṣírí ẹ̀ wọn ò tí ì múlẹ̀ o torí pé gbogbo iṣẹ́ ibi ṣe báwọn ló ń tún fún ìdíkókò èèyàn kan káàkiri ọlọ́run ló máa bá wa tú tiẹ̀ síta gbangba ọlọ́run máa tú síta báyìí ó máa tú síta ni torí pé àwọn fẹ́ dá yẹ̀yẹ́ èèyàn lẹ̀ wọ́n á ti gbàgbé ọlọ́run pẹ̀ntọ́ ọlọ́run bá dá yẹ̀yẹ́ ẹ̀ lẹ̀ ẹnìkan kò lè dá yẹ̀yẹ́ ẹ̀ sílẹ̀ ẹ bá wa béèrè lọ́wọ́ òbí kí ló fi páálí ẹ̀ ṣe tó fi múlẹ̀ lákọ̀ọ́kọ́ kí ló ṣe kán béèrè lọ́wọ́ ẹ̀ oníṣẹ́ ibi ni kán béèrè lọ́wọ́ òbí kí ló ṣe tó fi múlẹ̀ tí ò bá ṣe nǹkan kan wọn ò ní mú sílẹ̀ àti ń tẹ fingerprint kò sẹ́ni tó máa lò tó ní mọ̀ pé òun ló lò ó ó yá ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn sọ̀gbẹ̀tọ̀ òbí ó yá ẹ máa bá a kà lọ. INEC has responded to the petitions made by parties to the election tribunal, and of course yesterday on prime time we had Chimamanda Ngozi Adichie on the show with her comments there. Your thoughts on this? Okay, basic principle in any legal matter is that you must hear the other side for purpose of justice, balance, equity, and the principle is called audi alteram patam. You must hear the other side. So it is to be expected that INEC, having been joined as a respondent in the petition by the Labour Party, Mr. Peter Obi, would file its own response. And it's not only INEC that has filed a response. The APC and Asiwaju Bola Ahmed Tinubu, the presidential candidate of that party, declared president-elect, also filed a response to that petition. But the one, that you introduce is the response of INEC. And INEC, through Mahmoud SAN, its counsel, in responding, has said that, look, the prayers, the reliefs sought by the Labour Party should not be granted by the court to the extent that they are, in the view of INEC, nebulous, anachronistic, academic, vague, ungrantable, unsustainable, very robust, very, long delivery of adjectives there coming from Mahmoud SAN in the response. And what are these, grounds of petition by the Labour Party and Mr. Peter Obi? One, that Bola Ahmed Tinubu was not validly elected, and did not have the majority number of votes cast in that election conducted on February 25. Two, that Shetima is, running mate, had a double nomination, one for a senatorial seat and then the other one for the presidential race, which would seem to be a violation, or which is, a violation of the Electoral Act. Three, that the election was marred by rigging and manipulations. Four, that INEC did not follow its own regulations and guidelines, and that INEC ended up, in fact, violating its own enabling laws and even the Constitution. And to that extent, Labour Party and Mr. Peter Obi had argued in their petition that, the election was not properly conducted. What was the relief sought? The relief sought was that, Mr. Peter Obi and the Labour Party should be declared winner of that particular election. So INEC now says, look, Labour Party has no case to present. And that's one of the reasons that Mahmoud SAN was pointing out, is that Labour Party did not even have enough polling agents, that there was a shortfall in terms of the polling agents provided in all the 176,846 polling units, that Labour Party didn't live up to expectation by over 41 polling agents, and therefore that the Labour Party cannot complain about representation, and that in any case, Mr. Peter Obi cannot claim to have won that election because INEC points out in its response, he doesn't have, 1/4 of the votes in 2/3 of the states, and he did not even get the majority of the votes. So, but it's for the, tribunal to look at this response against the, petition and the relief sought
by the petitioners, in this case, Labour Party and Mr. Peter Obi. And I refer to the response by the APC. The APC has also responded. And the APC, in their own response, just saying basically that, in fact, Mr. Peter Obi was not even a candidate in that election. And therefore, he has no grounds to even raise a protest. And their point is that is with reference to Section 77 of the Electoral Act, 77(1)(2)(3), and that Mr. Peter Obi, as of the time he joined the Labour Party on May 27 and became the candidate of that party on May 30, he was still a member of the People's Democratic Party, and that you cannot be in two places at the same time. That would be a violation of Section 77(3) of the Electoral Act, which requires political parties to submit membership register to INEC 30 days before their primaries and conventions. So a technical point there, but again, it's for the tribunal to look at that. APC also argues further that Mr. Peter Obi and the Labour Party had complained about a certain $460,000 that Asiwaju Bola Ahmed Tinubu paid in a case of dishonesty in the U.S. District Court. Of course, they dismissed that again. That's fiction. But that's another issue that we argued. Was the candidate within the purview of Section 131, qualified to have been in that election? They will raise all kinds of points about time. They will raise all kinds of points about whether, in fact, an indictment amounts to a conviction. And by time, I'm talking about the 10-year rule, which they also have in certain jurisdictions in the U.S. Finally, the APC, responding to Mr. Peter Obi and Labour Party, says that the PDP was not joined. PDP and Atiku were not joined in the petition by the Labour Party, and that these are two major parties that could be affected by the outcome. So, two sides of the story. It's now for Labour, for the tribunal to go into the matter, and if it goes all the way to the Supreme Court. But what we will just appeal to all the parties involved is that all of them should be committed to the rule of law, and that the febrile rhetoric that has overtaken the airwaves and the public space, should be toned down, and the leadership of the various political parties should also call their people to order. Because we've seen a lot of, surprising things, shocking things, let me say. Maybe not surprising. Nigerians no longer surprise anybody. They're capable of anything. Because even this morning, Mr. Peter Obi, through Dironi Fade, has asked us to issue a statement that when he traveled to London during Easter on Good Friday, that he was more or less detained at the airport because somebody had been using his identity. Okay, and the statement by Dironi Fade pointed out that this is part of the harassment, intimidation that, Mr. Peter Obi has been subjected to, including impersonation in the United Kingdom, in a country where he had lived. So people should not go to extreme situations. And that brings me... káàsán lé gbogbo ẹ̀yin wa orúkọ mi ni Falilat Oyalowo ní orí ètò yín ètò wa la wà ẹ jẹ́ àjọ wò wọn àpéjọ wò àwọn Yorùbá ní gígùn ni ó máa ń gùn gẹ́gẹ́ bí ìṣe mi mo ní gbogbo tó bá ń lọ ni máa gbé wá kájọ máa gbé yẹ̀wò ní orí ètò yìí mo rò yí pé bàbá tí ẹ̀ ń wò yìí tí ó jẹ́ ara ọmọ ẹgbẹ́ APC Àdàmú ẹ rí pé wọ́n ń gbé fídíò ẹ̀ kiri láti àná. Bàbá náà ó lóun ti join ẹgbẹ́ APC tó jẹ́ pé stakeholders lòun nínú ẹgbẹ́ APC onípòun dẹ̀ ṣe jẹ́ stakeholders yẹn ó ní àwọn tí òun ti ràn lọ́wọ́
tó jẹ́ pé ó wà confidential dealing láàrin àwọn àti wọn tó jẹ́ pé ó jọ wà láàrin òun àti àwọn tóun ti ràn lọ́wọ́ ní inú ẹgbẹ́ APC lẹ́yìn ìgbà tí òun fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ tóun rìtáyà ìyàwó ẹ̀ ló jẹ́ chief justice rí tí wọ́n jẹ́ kí ìyàwó ẹ̀ kí ó padà kí òun náà padà sí orí ipò ìyàwó ẹ̀ ló resign ló gbé kinní sílẹ̀ pé òun ò ṣe mọ́ àmọ́ ọkọ ó dàbí pé kò fẹ́ fọ ẹ̀ ní ọ̀tẹ̀ yìí ẹlòmíì ni ó gba ipò yẹn tó já mọ́ lọ́wọ́ ìyẹn ló mú ìkanra wá tí bàbá fi bọ́ síta tí bàbá fi bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi wípé gbogbo àwọn tí òun ti ràn lọ́wọ́ tó jẹ́ láàrin òun àti wọn ni ìrànlọ́wọ́ yẹn wà gbogbo àwọn tóun ti ṣe dáadáa fún pé òun ò lè lọ́ọ̀fẹ́ ẹnikẹ́ni mọ́ òun ò lè nífẹ̀ẹ́ ẹnikẹ́ni mọ́ àti pé gbogbo àwọn tóun ràn lọ́wọ́ yìí kò sí ìkankan nínú wọn tí ó máa ń sọ̀pọ́ọ̀tì wọn tí òun bá fẹ́ ṣe kíni tóun bá fẹ́ gbé ìgbà nǹkan kan láàrin wọn níbẹ̀ kò sẹ́ni tó ń sọ̀pọ́ọ̀tì wọn ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run òun máa ń rí òkè mú òun succeed ṣùgbọ́n níwọ̀n ìgbà tí APC tí wọ́n bá ti sọ wípé àwọn ò ní value àwọn tí ó bá dáa àbí àwọn tó ń ṣe dáadáa nínú wọn definitely àwọn tí wọn ò dá náà ni wọ́n máa padà ṣe kíni ni wọ́n máa padà valid òun dẹ̀ ti wá promise wípé òun máa mess up APC ní Bauchi ní èyí tí òun dẹ̀ succeed tóun ṣe òun ti fẹ́ pé òun máa mess up APC ní Bauchi ní èyí tí òun dẹ̀ ń ṣe ó fẹ́ máa sọ ọ̀rọ̀ lọ síwájú pé àwọn tóun help nígbà tíyàwó òun tó wà chief judge àwọn táwọn help àwọn táwọn ṣe gbá ìyẹn ni ẹni tó jẹ́ president wọn ń sọ fún wípé àwọn ò ní ìdí gbogbo yẹn àwọn kàn fún láyè 1 minute kó sọ̀rọ̀ ní ṣókí nítorí pé ó ti kúrò ní orí ipò tó wà ó ti ń lọ òun náà dẹ̀ sọ ó ní gbogbo àwọn tí àwọn padà sí orí ipò àwọn àti gbogbo àwọn tí àwọn ń lọ òun dúpẹ́ lọ́wọ́ wọn pé 1 minute lọ fún gbogbo èyí tó fẹ́ máa sọ yẹn àròyé láàrin òun àtàwọn tọ́jọ́ ṣoore fúnra wọn pé kò ní ìdí pé kí ó jókòó 1 minute ni wọ́n fún ṣe rí àgbàlagbà ṣẹ́yìn náà rí bílẹ̀ ayé ṣe rí wọ́n ní àgbàlagbà ṣe inú kodoro òun máa ṣe wà nínú ó lóun ṣe gbọ́ ẹni tó lè máa sọ fún ẹgbẹ́ ibi tí ó wà níjọ́ tí ó ti ń succeed pẹ̀lú wípé wọn ò support tó dẹ̀ ń succeed tó ń ṣe dáadáa náà ló ṣe succeed bóyá support yàn béèyàn support yàn ibi tẹ́dà máa dé ó máa dé láyé téèyàn bá dẹ̀ ń ṣe dáadáa iṣẹ́ ọwọ́ ẹ̀dá ló máa jà fún ẹ̀dá ó ń succeed ó wá di nísìnyí kò succeed níjọ́ tó ti ń succeed àti stockholder nínú wọn bẹ̀ tó ti ń succeed gbọ́ ẹjọ́ o bóyá ó ti wíìnì láì mọye gba ẹwòye èjì ẹ ó ní stakeholders lòun o one of the stakeholders o tó ti wíìnì àgbẹjọ́ nígbà tó wá di pé kò wíìnì sìn ṣẹ́yìn náà gbọ́ tata ti yọ̀ ṣe rí bí ìgbà tó yẹ pé níṣe ni wọ́n gun lábẹ́rẹ́ ẹ wo àgbàlagbà ẹ wo bó ṣe ń kà bòròbòrò ẹ wo bó ṣe ń kà ìyẹn náà ló mú àwọn ẹni ibi bẹ̀rẹ̀ sí ní gbé kiri pé ó fẹ́ tú àṣírí kò sí àṣírí kankan gbà fún rájí lóko òun náà ni gbà fún gbàdà nílé tọ̀rọ̀ mi lọ́wọ́ kí n ràn ẹ́ lọ́wọ́ bọ́lọ́ tó dẹ̀ lọ́lọ́run ṣe fi wá tira wà torí kò sẹ́ni tó mọ ibi tọ́lọ́run gbé nu gbogbo wa àwa náà la máa ṣèrànlọ́wọ́ fara wa àwa náà lọ́lọ́run máa rán síra wa níjọ́ tí wọ́n ti ń help òun àbó òun nìkan ló ń dá ṣe ìyàwó ẹ̀ tó jẹ́ chief justice ṣé òun nìkan ló dá ṣe òun ló gbéra ẹ̀ débẹ̀ òun ló gbéra ẹ̀ síbẹ̀ àwọn èèyàn lọ́lọ́run rán sóhun náà ó dẹ̀ tó àsìkò tẹ́lòmíì máa múùfù nìyẹn ọba kan kì í jẹ́ kí ìlú fẹ̀ tó bá ti yá ẹ̀yìn rí champion kan for life rí kò sí champion for life àárín ni gbogbo wa wà tó bá ti tásìkò tọ́lọ́run tún rán pé ẹnìkan ló tún ní ọlọ́run á tún ní kíyẹn wá jagbà mọ́ yín lọ́wọ́ so no champions for life bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn so èyí tí bàbá yìí ń wí yìí ẹni àná lára ń ta gbogbo àwọn tí wọn rí bi dépò gbogbo wọn ló ń jà raburabu kò dẹ̀ nídìí pé kán jà raburabu ìgbà ló nígbà ń lò àsìkò ní gbogbo nǹkan ọlọ́run ti lásìkò ẹlòmíì dé nìyẹn ẹ fomi lò ó kẹjọ kún wọn kẹjọ ṣe dáadáa ṣùgbọ́n irú bàbá yìí tó ń sọ wípé òun máa mess up ẹgbẹ́ nítorí pé kò dé ipò ó dẹ̀ lóun sọ síde ẹjọ́ tí wọ́n bá fi irú bàbá yìí sípò tó dáa tán ẹjọ́ ṣé bàbá yìí ò ní dán mẹ́wàá wò
òun ni pé ẹ jẹ́ àṣeré kó dára gbogbo ẹni táyé bá wà lọ́wọ́ ẹ jẹ́ àṣeré ẹ wá lọ gbọ́rọ̀ ní ẹnu Àdàmú ẹ wá lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ bá mi love ẹ bá mi like ẹ bá mi subscribe review wà lórí péèjì ẹ bá mi review kí Ọlọ́run kó dúró ti gbogbo wa ó yá ẹ máa bá wa ká lọ àsìkò aṣíwájú yìí wọ́n máa gbé wá sí dáadáa ni bàbá ti sọ wípé ẹni tó bá competent kò sínú pé ẹ ràn mí lọ́wọ́ mo ràn ẹ́ lọ́wọ́ competent ni wọ́n tó bá ti lè ṣe ni a máa gbé síbẹ̀ eléyìí ti yàtọ̀ omi tuntun ti rú ẹja tuntun ti wọnú ẹ̀ so ẹ gbà fọlọ́run òun náà nísinmi ẹ wúrawọ́ yín ẹ fomi lò ó ti yá ẹ máa bá a ká lọ. The distinguished Senator Adam Muhammad Bulkachua. Mr. President, distinguished colleagues, I remain Adamu Muhammad Bulkachua, representing Bauchi North Senatorial District. It is a moment when we have to say probably goodbye to each other. For those of us that are not returning, we will still be around and we might keep on meeting again and again. For those who are going to be engaged on at the 10th Senate, well, I wish you luck. And Mr. President, you know, we have come a long way from 1999. And, Susuan is not there, unfortunately. We have come a long way since 1999. And when we met again, 2019, there were so many strange faces to me. Strange faces that are not really or too strange because many of us here, we have met informally and we had some confidential dealings of one sort or the other between us, and they sought for my help and I did my best, and in most cases I succeeded, and they have thanked me for what I have done with words of mouth. That was all. But I am very happy that since that time we became good friends and we remain good friends. My political history has been very simple but challenging. Since I retired voluntarily from the civil service, from the diplomatic service, only to come back to my constituency and take part in politics. I have been, believe me, all on my own. On my own because for some odd reason which I cannot comprehend, all the governors of my state, including those I helped to climb to that position, never supported me for whatever political office I bid for. But I am so grateful to Almighty Allah that Almighty Allah has always been on my side. And I have succeeded, won my elections, despite the opposition from the executive, from the state. And I am sure many of those who knew my role in
APC or CPC before APC would wonder how I started from that side of the Senate and ended up on this side, for which I don't regret. They wonder, why would I take such drastic decisions? And I think Mr. President is one of such people who never still believed that I really crossed the carpet to this side. But my reasons were very simple. Since I never enjoyed the support of the party leadership in APC, even for them to recognize my... Chief Whip, you yourself, you are not helping matters now. They never recognized my role as stakeholder and mover and shaker of APC, a founding member, and they thought I was indispensable. Yes, nobody is indispensable. But I made it clear to the leadership of the APC that if you... Distinguished Senator Adam Mohamed Bulkachua, please round up. You have less than 1 minute to round up. 10 minutes. And why should you respect me? Because I can cross-carpeted? No, I don't want anybody to interrupt you or disturb you. So just round up. Mr. President, at my age, I don't think I will lobby anybody under the sun. I would do the right thing, and I always do the right thing, and sincerely and honestly too. So, I know, I look at faces in this chamber whom have come to me and sought for my help when my wife was the president of the Court of Appeal. And I'm sure Distinguished Senator Adam Mohamed Bulkachua, I think I would advise that you just round up and take your seat. Name any names. We know ourselves. No, but this kind of insinuation will mean that there was favor, there was this, and the rest of it. I don't think it's a good idea. Well, Mr. Chairman, I must say that, okay, to round up, since that's what you want me to do, I will do that. And I must thank particularly my wife, whose freedom and independence I encroached upon while she was in office. And she has been very tolerant and accepted my encroachment and extended her help to my colleagues. Distinguished, please, I don't think this is a good idea going this direction. It's not a good idea. It's not a good idea, please. President, I will say thank you and I will sit down. Thank you. Thank you. Ẹ káàsán lé gbogbo ẹ̀yin èèyàn wa. Orúkọ mi ni Falilat Oyalowo. Ní orí ètò yìí tó aláwa ìdí àjọwò wọn àpéjọwò àwọn Yorùbá ní gígùn ni ó máa ń gún. Gẹ́gẹ́ bí ṣe mi lórí ètò yìí, mo ní gbogbo tó bá ń lọ náà ni màá máa gbé wá sí etí ìgbọ́ èèyàn wa ní kájọ máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí orúkọ ètò yìí. Ohun tí ó ṣẹlẹ̀ ní kóòtù ní èní ọjọ́ Wednesday ní Presidential Petition Court tí Obi àti PDP àti àwọn bíi mélòó tí wọ́n gbé elected president lọ. Ohun tí ó ṣẹlẹ̀ òun náà ni mo ní kí n wá sí etí ìgbọ́ èèyàn wa nílé. Àwọn méjì again wọ́n tún ti ṣe kí ni wọ́n ti withdraw. Ó ti di bí àwọn mẹ́ta tí wọ́n ti ń withdraw case pẹ̀lú àwọn INEC
àti elected president. Àmọ́ ní èní ohun tí ó ṣẹlẹ̀ ní kóòtù òun náà ni wípé Òbí tí ó ń pariwo pé òun gbéyàn lọ fún petition, òun gbé wọn lọ fún petition. Àtíkù náà tó lóun ní petition, àwọn tó láwọn ní petition, àwọn ogun prepare dání ohun tí wọ́n fẹ́ fi àtáàkì ẹni tó ń gbé lọ jẹ́ ẹjọ́. Kò sí preparation kankan, wọn rí nǹkan kan mú wá ní kókó inú ìwé ìròyìn wá sí kóòtù láti tender. Nígbà táwọn ò dẹ̀ ti rí kókó inú ìwé ìròyìn, àwọn APC náà àwọn náà káwọ́ sókè pé àwọn náà ò rí nǹkan kan mú wá, lọ́ọ̀yà àwọn náà ni wọn ò rí nǹkan kan mú wá nítorí pé èèyàn kì í síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Wọ́n ní tí ìkíní kan bá lóhun tíyàwó ẹ̀ bá lóhun lẹ́nu kí wọ́n gan ló lẹ́sẹ̀, bó bá dẹ̀ jẹ́ ìyá ọkọ ló lóhun lẹ́sẹ̀ kí ìyàwó gan pàápàá sọ pé òun lẹ́nu. Nígbà tẹ́yìn tẹ́ gbéyàn wá kóòtù prepare nǹkan kan dání, gbé nǹkan kan wá, mọ evidence wá, mú nǹkan kan wá, wá ní káwọn tẹ́ pè lẹ́jọ́, àwọn ni kán máa gbé nǹkan wá, àwọn ni kán wá gbé kán tún fún yín ní ọ̀rọ̀ tẹ́ máa sọ kó tún fọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ̀yin tẹ́ gbé wọn wá lẹ máa tẹ́ pẹpẹ nǹkan tẹ́ gbé wá, làwọn náà dẹ̀ máa sọ pé kò rí bẹ́ẹ̀ bí tàwọn ṣe rí nìyí. Àwọn náà ò rí nǹkan kan mú wá ní gbogbo wọn bá kúkú pa ẹnu pọ̀ yìí pé kò burú o, kan àjọyìn ní kéèsì sí Wednesday tó ń bọ̀, ìyẹn on the 17 tó bá dẹ̀ máa wá. Wọ́n ti sọ fún wọn tẹ́ bá fẹ́ kí ẹjọ́ yìí yá, ẹ̀yin ni kẹ́ kó gbogbo nǹkan tí ó bá lẹ́tọ̀ọ́ kẹ́rì pé ẹ kó wá. Tẹ́ bá ti kó gbogbo nǹkan tó lẹ́tọ̀ọ́ wá, ẹjọ́ yàáyá. Àmọ́ tẹ́ ẹ bá rí nǹkan kan kó wá, bó ti lọ ló bọ̀ nìyẹn o. Àwọn máa dá yín padà náà ni, adjournment náà ló máa wà, bó ti lè ṣe máa lọ nìyẹn. Nígbà táwọn òbí wọ́n tún máa wá sọ, wọ́n bá tún sọ wípé pẹ́pẹ́sẹ́ ń kọ́, àwọn tún ti fáìlì kéèsì o, wípé fáìlì kéèsì, àwọn ti fáìlì nǹkan kan application kan o, wípé gbogbo nǹkan bá ṣe ń kóòtù kán jẹ́ kán gbé kámẹ́rà, kán bẹ̀rẹ̀ sí ní kámẹ́rà wọn kí gbogbo ayé máa rí. Àwọn PDP náà àwọn náà ti fáìlì tí wọ́n ń jọ Monday, wọ́n gbé kámẹ́rà wá sí kóòtù kí gbogbo ayé máa rí. Àmọ́ àwọn kóòtù wọn ò tí ì fún wọn ní èsì yẹn. Nígbà dáhà náà dẹ̀ kú ti mọ̀ yìí pé gbogbo àwọn èèyàn wọn orí social media ló wà, àwọn náà máa mú evidence fún wọn, àwọn náà máa sọ ohun tó máa sọ fún wọn. Ìyẹn ló ṣe di pé wọ́n gbọ́dọ̀ file application yìí pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbé sórí system, kó gbé sí gbogbo àgbáyé, gbogbo ohun tó bá ń lọ. Àwọn yẹn náà máa bá wọn mú proof wá, náà máa bá wọn mú ohun tó máa fi jẹ́jọ́ wá. Gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ wọ́n pé orí social media òun làwọn tí wọ́n wà, orí social media ló wà. Àwọn náà máa sọ fún wọn ẹ má gbà, àwọn náà máa sọ ohun tó máa ṣe fún wọn. Ẹ mọ̀ pé àwọn ò ní làákàyè, kò sí làákàyè lórí wọn. Àwọn tó máa bá wọn sọ fún wọn yẹn, àwọn ló fẹ́ gbàṣẹ lọ́wọ́ wọn ní àtòrí social media. Àwọn òye fáìlì gbogbo ilé ayé tí wọ́n fáìlì ni. Wọ́n bá fẹ́ tọ̀ wọ́n lè láwọn fẹ́ fáìlì káwọn fi tọ̀. Ìwọ̀n náà ni mo ní kí n mú wá fún yín bó ṣe ń lọ. Òun náà lẹ ti ń gbọ́ yẹn, adjournment on the 17 ni. Tán bá rí nǹkan gidi kó wá káwọn adájọ́ fẹ́ sọ̀rọ̀ lé, tó lásìkò pọ̀, àwọn yìí ò lásìkò. Àwọn ẹ̀ náà rẹ̀ ti mọ̀ tẹ́ bá ti rí nǹkan gidi mú wá tó máa sọ̀rọ̀ lé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọ̀rọ̀ sísọ á bẹ̀rẹ̀, àwọn lọ́lọ́rọ̀ kan máa sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá rí nǹkan kan mú wá, àwọn kan tún máa join yẹn náà ni o. Nígbà táwọn náà ti mọ̀, wọ́n ti mọ̀ pé kò sí kéèsì, wọ́n kàn ń pòlù lẹ́gẹ̀ẹ́ ara wọn ni. Ẹ jẹ́ ká jọ máa rìn ṣó, ọ̀tayò ẹni méjì máa ń tayò lórí pápá, ẹnìkan náà ni ayò máa já mọ́ lọ́wọ́. Ẹ jẹ́ kán máa tayò wọn nìṣó. Òun náà mo ní kí n mú wá fún yín bó ṣe ń lọ. Kọ́lọ́run ṣọ́ ẹ̀mí wa, kó má pè wá lókù. Àkúpalẹ̀mọ́ May 29. Ọlọ́run jọ̀ọ́ bá wa láyọ̀, Ọlọ́run jọ̀ọ́ bá wa láyé, Ọlọ́run jọ̀ọ́ bá wa láàyè wa. Ọlọ́run má fi ìtàrò kò fìgbà ìtàrò jẹ. Ẹ ṣe gbogbo ẹ̀yin èèyàn mi, Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín. Àdúrà gbogbo àlọ́ Ọlọ́run máa jẹ́ ó gbà. Tó bá gbà tán, Ọlọ́run ò ní fi pa á lẹ́kún. Inú ẹnì kọ̀ọ̀kan wá dùn, ayọ̀ wá kún. La ilaha illallah sayyidina Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. Utiya Imam Kano. We have just concluded the pre-hearing session of the Action People's Party petition, which, of course, as you know, was withdrawn by the party and consequently dismissed by the court. The next one that came up was that of the Labour Party, which started at about 2 p.m. and we just concluded proceedings on that one about 20 minutes ago, and it's been adjourned till next Wednesday. Why was it adjourned? Well, the lawyers, senior counsel representing all the parties, that's the petitioner's lawyer and the three respondents to that petition, told the justices that they've observed that they had a number of motions in which they intend to file and that they will need time
to file those motions, exchange them, so that they can come before the court when those motions are ripe for hearing and adoption. The court was practically very pleased with that, gentlemanly agreement. It says that's the kind of cooperation it expects from the senior counsel in the matter, because it will help fast-track hearing of the case. And so the presiding justice, Justice Haruna Sumani, immediately adjourned the case, granted the adjournment, and directed that they not only file and exchange their processes, they should also draw out their issues for determination, so that by the time they come before the court next Wednesday, 17th of May, it would be a smooth sail and part of the process of fast-tracking the case. Now, if I may take you back to Monday, when the parties first appeared before the court, there was that application on whether or not issues for determination should be drawn out. Well, the respondents, particularly the lead counsel for Bola Ahmed Tinubu, Wole Olanipekun, senior advocates of Nigeria, told the court, look, issues for determination are usually couched after the briefs at the end of trial. That's the conclusion of a submission of evidence and witnesses. At the point in which they're filing their written addresses, that's when they now set out their issues for determination to guide the court that these are the main issues as far as this petition is concerned, and that's what the court will be guided by when determining the case. But it appears that they have now agreed. Doesn't matter, because at that Monday the court said, look, it can still be amended even if you set out your issues or draw out the framework for your issues for determination, that it could still be amended much later. Olanipekun wanted the court to put it on record, but the presiding justice said it's not a matter of putting it on record. It's something that can necessarily be done. I think what the justice is trying to do is that's the justices are trying to do, trying to make things easier and lay a pathway where everybody, all the parties can see clearly, and the justices as well can be properly guided, so that in the proceedings that will follow from the pre-hearing to the trial itself, it will be clear on everybody's mind what the real issues as far as the petition is concerned. Amechi, with these cases, you never can tell how far these would play out. Part of the things they're expected to do before they come back on Wednesday, the 17th of May, is to also lay out the motions in which they intend to object, and the motions which they really don't have issues about it. They don't want to join issues with it, and they can just let it fly. So they have to lay that out. But the lead counsel for the Labour Party and Peter Obi, Liv Uzoku, senior advocate of Nigeria, told us after the court proceedings today that one of the applications they intend to file, or which they filed already, in fact, they filed the motion on Tuesday, yesterday, is a motion seeking live broadcast of the proceedings, similar to what the PDP and Atiku Abubakar mentioned to the court on Tuesday's hearing. Richard. It has to be brief. Yes, it will be brief. So when you are ready, okay, are you guys ready, please? So let us, we just want to know exactly what transpired today and the reason why all the parties decided to come together to choose the case for determination. Yes, it's in the interest of expeditious hearing of the petitions that counsel, we the petitioners, counsel to the petitioners, counsel to the respondents, all agreed that instead of having this matter adjourned to tomorrow, Friday, come back adjourn, the best thing is for us to file all the motions, all the applications, serve parties, and then come back Wednesday next week, the 17th, and have it adopted or argued. That way, we will save time and ensure that expeditious hearing of the petition and for the pre-trial to continue. But there is an application we filed yesterday
I believe it will be of immense interest to you, gentlemen of the press. We are asking that the Honorable Court should allow live streaming and broadcasting of the proceedings of the court from day to day, whenever the court is sitting. Because it was something introduced by the colonial masters, but they have moved on, and we are still in the ancient age. So we feel that we should depart from that and adopt modernity, because some African countries are now live streaming their proceedings. I don't see why Nigeria shouldn't. So that was why we filed this application, so that it will be just a matter of you hanging out here. You can come in if the court allows it, if the court grants it. And if some of you, as much as the court can accommodate, will come in with your cameras and be filming the proceedings in real time. After all, the court is a public place. Members of the public have a right to be in court, subject to space. But since the space is small, can't accommodate perhaps more than 200 or so, or less than 200, apart from the what is there at the foyer or lobby. It's just not enough in our view, and that is part of democracy. That is part of constitutionalism. So that's it. Thank you very much, sir. So after that, you people will if the application is granted, you will thank us. Ẹ káàsán lé gbogbo ẹ̀yin èèyàn wa. Orúkọ mi ni Falilat Oyalowo. Ní orí ètò yín ètò Ọlọ́wà, ẹ jẹ́ a jọ wò ohun àpéjọwò. Àwọn Yorùbá ní gígùn ni ó máa ń gún. Gẹ́gẹ́ bí ṣe mi lórí ètò yìí tí mo ní gbogbo ohun tó bá ń lọ ni màá máa gbé wá sí etí ìgbọ́ ẹ̀yin èèyàn wa. Fídíò tí ẹ fẹ́ wò yìí, òun náà ni fídíò bàbá wa San Fálànà, bàbá wa adájọ́ àgbà. Àwọn náà sọ̀rọ̀ lórí 25% ní FCT, ìyẹn ní Àbújá, pé Àbújá àwọn olóṣèlú tí wọ́n bá dìbò tó bá jẹ́ presidential ni tó bá ní 25% ní Àbújá, wọ́n ti gbé sí federal capital tó wá jẹ́ 37, tó fi wá jẹ́ 37, wípé ńkọ́ òun ni ẹni tó bá ti ní òun ni ó máa gba ẹ̀tọ́ yẹn. Bàbá Fálànà náà àwọn náà sọ bẹ́ẹ̀ wípé nǹkan tí constitution tí ó sọ nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ àwọn tí à ń bá fà yìí wípé wọ́n ní agídí, wọ́n lágídí. Nísìnyí tí bàbá Fálànà sọ èyí tó jòótọ́ ní orí constitution yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá Fálànà. Bẹ́ẹ̀ dẹ̀ ní adájọ́ wọn ni tí wọ́n gba tiẹ̀, tí wọ́n máa ń gbè sẹ́yìn wọn torí pé àwọn náà jẹ́ bíi activist, wọ́n máa ń gbè sẹ́yìn àwọn activist. Ṣùgbọ́n lórí eléyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn, ti bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi. Kódà Rufai Oseni àwọn náà gbé èèyàn wá sí orí ètò wọn ní tí òun náà ń sọ wípé ní ìgbà tó ṣẹlẹ̀ ní 2008 tó ṣẹlẹ̀ ní àárín Buhari àti ẹnìkan, ó ní nígbà yẹn ó ní 23rd ni wọ́n gbọ́dọ̀ ní gbogbo state, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní 25% ní èyí tó jẹ́ federal capital territory, pé wọ́n gbọ́dọ̀ ní 25% ní gbogbo state, pé wọ́n gbọ́dọ̀ ní 2/3 of 24 state, 2/3 of 24 state. Tọ́ bá dẹ̀ wá ní kọ́ wò pé ìyẹn náà lọ fẹ́ gbé lọ 2/3 of 24 state, that is 8 times 2, that is 16. Ní tí Festus Keyamo ó ti jẹ́ ká mọ̀ wípé nígbà tí wọ́n ṣe gbogbo ìdìbò, wọ́n ní Obi ó ní 9 states, wọ́n ní PDP Àtíkù ìyẹn náà ní 9, ní tí wọ́n ní ìtọ́ gbọ́dọ̀ fi first pé 25% ní ìtó jẹ́ Àbújá. Wọ́n wá ní bàbá Bọ́lá Ahmed Aṣíwájú, wọ́n ní àwọn ní 6 níbì kan, wọ́n ní 6 níbì kan, wọ́n ló jẹ́ 12, ní ìtó jẹ́ pé 12 yẹn ni ló tún ṣe kí ni ló pa wọlé 16. Wọ́n dẹ̀ wá ní 25% ní Àbújá.
ní ìta dẹ̀ mọ̀ wípé Àbújá Haúsá ló donate ẹ̀ àádẹ́rìí pé Haúsá wọ́n wà lẹ́yìn bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní ìtò fún wa yìí pé ètò ìdìbò yìí kò rújú bàbá Sani gan pàápàá àwọn náà ti mọ̀ yìí pé pẹ̀lú gbogbo bó ṣe kàkalẹ̀ yẹn tó rọ́ ní àwọn náà rí gbogbo resort wà ń bẹ̀ wọ́n dẹ̀ sọ yìí pé judiciary wa náà wọ́n ló ṣì dá níwọ̀n ìgbà tẹ́ bá ti ní gbogbo ohun tẹ́ ẹ kó kalẹ̀ ní proof tẹ́ ẹ ti ní evidence yìí wọ́n ní àwọn adájọ́ máa dáa bó ṣe jẹ́ kí wọ́n dáa bàbá náà dẹ̀ ti rí wọn láwọn náà ti rí gbogbo nǹkan tó kó kalẹ̀ pé so definitely kò sí ohun tí wọ́n lè ṣe kọ̀ràn bẹ́ẹ̀ ìtọ́ fi gbé lọ sí petition tán ní kó máa petition kó máa ka kinní kan yẹn bọ́ bá ti ń ṣe náà wọ́n máa appeal ni bọ́ bá ti ń dájọ́ wọ́n máa appeal ni wọ́n bá ti ń dájọ́ wọ́n máa ẹni tí ò bá pay fún wọ́n máa appeal ohun tí kóòtù dẹ̀ wà fún nìyẹn owó yín lẹ̀ máa ná nígbà tẹ́ bá máa appeal ṣá fún 15 years ṣàkàṣàkà á dàdí ṣùgbọ́n ẹ wá lọ gbọ́ ọ̀rọ̀ ní ẹnu bàbá wa San fúnra wọn àti ẹni tí Hùsẹ́ẹ̀nì náà tí àwọn náà gbé wá pé kí ó wá sọ̀rọ̀ torí pé àwọn ń tu wọn nítorí torí àwíjàre ìtọ́ ti fẹ́ tán lẹ́nu wọn sórí TV station wọn ẹ máa bá wa kálọ ẹ̀yìn wálé ó ti yá. Out of this election are also being heavily debated. I know you are a reputable lawyer in the land, and I know that you know the rules guiding substantial cases before the court, and I know you might not want to delve into those matters, but without having to touch on the meat of the petitions before the Presidential Election Tribunal, there's been a lot of controversy. Can you please give some kind of explanation and some kind of explainer on what has divided many Nigerians on the issue of the Section 134 of the Constitution, in just simple time, without delving into the meat of what is before the court? Well, I had expressed an opinion on Section 134 of the Constitution on the 23rd of January this year. That's about a month before the presidential election. On that occasion, I expressed a legal opinion. And that was why I was very hesitant to join the bandwagon when lawyers started giving political interpretation of that section. My position this year, in January this year, and I think it was my respected colleague Olisa Agbakova that expressed concern and drew the attention of the INEC to Section 134 of the Constitution, and that it might create some problem. And on that occasion, through your medium, I did state that there is no electoral college in Nigeria, and therefore, the votes cast, or recorded in any part of are equal. Section 134 of the Constitution specifically requires a winner of a presidential election to meet certain requirements. The first one is to score the majority of lawful votes, and the second one is the territorial spread. Two-thirds majority of the states and the Federal Capital Territory. And since the Federal Capital Territory has been interpreted to be the 37th state in Nigeria for the purpose of the Constitution, I didn't see any controversy at the material time, and that was when I expressed my opinion. But now that it has become a serious legal issue, and the matter is now pending, I'm very, very reluctant to speak definitively on the section, because there are decisions of our court on the status of Abuja, two judgments of the Court of Appeal and the Supreme Court. There is also the judgment of the Supreme Court on
equality of votes recorded in every state in the country. So since these decisions are available to all lawyers in Nigeria, to all my colleagues, I would have expected the debate to be anchored on decided cases, particularly by the Court of Appeal and the Supreme Court. Against you, as I said, since the matter is pending in the Court of Appeal already, it has been raised in some of the petitions. To that extent, I'm not expected to express my opinion so that one does not disrespect the court. But as I did say, I've expressed an opinion when the election had not held, a month of the presidential election. And I stand by my position, which is that Abuja has been interpreted to be the 37th state in it. I can't go beyond that for now, Shim. I know you can. It's been a lot of controversies and there's been a lot of division along party lines on the interpretation. Some who say, it comes interpreted. Some say, no, it has been decided by our court. Of course, Section 134, for those who do not have their constitution very closely, let me state just concisely what the lawyer, Mr. Falana, just stated now. And because Mr. Falana doesn't want to go deeper into it, you might as well just go onto China's YouTube page, and that's channelstvweb.com, and you can also find out for yourself what Mr. Falana said earlier. We're not lawbreakers. We do not want to touch on what the courts are going to be deliberating on. Highest number of votes, and of course, spread to 25% into third of the state of the Federation, plus the AFC. We'll be hoping and looking forward to what the court will decide on this matter. Perhaps we'll lay that to rest if there's anything that happen. And so, Mr. Falana, I'm not sure a lot of people imagined that the 1979 scenario could play out. For some people have said, this is looking like, it may not be exactly like this. Did you envision that this election might be, for example, we had perhaps the lowest percentage of votes that have been won by anybody that has been declared as president-elect in this country in this election? Did you ever thought that this election was going to... situation, but I think the matter has been interpreted before around 2008 in a matter involving the current president, Buhari, when he filed an action. The issue of whether that and in between, that is, must have 25% in two states and the Federal Capital Territory. I think the pronouncement then was that the and is conjunctively. That was the interpretation then. But it's about 14 years ago. It's enough time, maybe. The Supreme Court may have another look on it. But as of now, that is the interpretation the Supreme Court gave in 2008. I don't want to go into details because the matter is now sub judice. About some states have already filed an action to challenge the legality of the election. So I am confining myself to what was the interpretation of the Supreme Court in Buhari's case in 2008. Okay, the interpretation simply was that, that is what I'm saying. I'm saying I cannot go deep into the matter because already actions have been filed at the Supreme Court. And I'm just giving you an instance where there was an interpretation by the Supreme Court of that provision or a similar provision. The interpretation was that and federal capital should be construed conjunctively.
In other words, it means you must get the 2 days, the 25% in 2 days, and also you must get 25% in the Federal Capital Territory. If you go by the interpretation of the Supreme Court in 2008. Case of the petitioners, I think largely their position is that Tinubu is not qualified. They found out all sorts of issues. One of the issues that was raised, which I have spoken about again and again as a trained American lawyer, one of the issues they raised it was that his candidacy was defeated because purportedly, and I say purportedly, he was involved in some kind of drug case. But like I have said, it's a non sequitur. It's nonsense. Because if we look at the proceedings in court, the documents from the court, American court, it says plaintiff against certain properties. In all of the world, in any country, when you use the word plaintiff, I repeat, whenever you use the word plaintiff, it is a civil case. In all criminal cases, you say state against the federal government, COP. It is a state or its agency, a security agency, against a person. Now, with regard to forfeiture, I have explained this issue. Forfeiture in criminal cases follows conviction. It is a punishment that follows conviction. In other words, to forfeit anything in a criminal case, you must first of all have been charged to court. You must have defended yourself. You must have been found guilty. You must have been convicted, and it is part of the sentence after. However, in cases of forfeiture in civil cases, it is often, especially when you say plaintiff, a civil case. Let me give you a simple example. As a lawyer, assuming I did a case for a drug baron, and he pays me out of the proceeds of illegality, the law can go after that money, regardless of the fact that it was paid to me. As far as the law is concerned, it can look for another way to pay me. But it cannot pay me from the money of illegality. The court will go after, will attach it by way of forfeiture. Although I have absolutely nothing to do with the crime. However, the money has something to do with the crime. And therefore, you take an action against that asset. That was basically what happened in the case of Tinubu. So, the issue as to whether that is a condition that disqualifies Tinubu is nonsensical. It just doesn't stand to law. Now, they have also raised the issue of that he didn't win the majority of the vote, but they are not complaining in terms of numbers. Their position is that the condition said that he has to have 2/3 of, he has to have 25% in 2/3 of all the states of the federation, as well as the majority of the votes. They have no problem with the majority of the votes. They are not contesting that because the gap between Atiku and Tinubu is so vast. You're talking of almost 2 million. And therefore, how do you now square that? How do you knock it down to defeat the majority? Now, but what they are complaining about is that... That is, Atiku is not complaining about that. But remember that Obi is at 6.1 million votes. Yes. He's saying that he won and he's about to prove it. Yes, that's it. We'll wait and see how he's going to prove it. But I think both of them are hanging their something on the 2/3. That, for example, the 2/3, you have to have 2/3 in, you have to have 25% in 2/3 of all these states. And it says, and federal capital. That's what the law says. That's their read. Their position is that you must have 25% in 2/3 of the states and also have 25% in federal capital territory. That is nonsensical. Absolutely nonsensical. And it is rather strange because I listened to a number of senior lawyers saying that
I'm surprised, you know. Now, and I give a simple example. Assuming, for example, you say 2 men must bow to the king and a woman. And there are 2, let us even say 5 people, 3 men and 2 women. Is it now your position that a woman will not bow to the king? If you say 2 men must bow to the king and a woman, it implies that the 2 men and the woman must bow, do the same thing. You understand what I mean? So, to say that, the reason, let me explain very well. Okay. The reason why there is a dichotomy, and it says and. That word and, Yes. linking the 2 The paragraphs. reason is very simple. You cannot treat unequals equally. Federal Capital Territory is an unequal state with the other states of the Federation. Listen to what I just said. You cannot treat unequals equally. In other words, you cannot give the same prescription binding equally to unequals. But because the Federal Capital Territory is an unequal state, like others say, the Constitution says it should be treated like a state. Exactly. Because it For says the it should be. purposes of this, yes. it is regarded as a state. In fact, for all purposes. But it is not a state in that sense. It doesn't have its own House of Assembly. That is it, or the governor. Or governor, it has a minister. And the mere fact that it says it has to be treated like a state shows it is not equal to a state. Because of the inequality, like I said, you cannot treat unequals equally. You now have to create the dichotomy. Just as you say, you created the dichotomy. 2 men must bow to the king and a woman. Because a woman is not a man. You create the dichotomy. But in terms of the action, it remains applicable to both. So those who are pursuing that line of thought, and as you said, some senior lawyers, well-known senior lawyers, I see them really sweating in their enthusiasm or passion for their concept of the understanding of the law, that if you don't have Abuja, FCC Abuja, then you cannot be said to have won. Yes. And that can neither be supported in logic, cannot be supported in law, and it cannot be supported in morality. Because to do that is to place Abuja and the citizens of Abuja, not just Abuja, above all citizens. In other words, that would mean that even if you have all the votes in all the states, if you do not have the vote of these super citizens, you understand what I mean? Because Abuja, FCT then becomes like a super state. And that is not the case. It's like Washington, D.C. is District of Columbia, so to say. It's a special status in America. Can you now turn around and say that if you don't have a certain number of votes in Washington, D.C., you cannot become the president of Nigeria? I mean, that is nonsensical. So that is what the tribunal will have to decide upon once they start sitting. The other thing I read somewhere is that they're even now looking at the vice president-elect, running mate to Tinubu at the time, that there was dual, he had a dual status. That is to say, what is it now? He had dual nomination. Yes, dual nomination. Yes. And therefore, that serves to disqualify the entire candidature of APC. Yeah, but a man cannot be disqualified by that. He can only be disqualified if he runs for dual elections. Okay. Which is an impossibility. It is. In the case of the vice president, he ran as vice president. And mind you, he ran in the same political party. It's not a question of coming from another political party and coming to APC where he was not a member of the party. Again, that argument, in my view, cannot stand. But lawyers must put, arguments before the court when they are briefed by their clients. You cannot say to your client, some will, that, you don't have a case. You understand what I mean? So sometimes, the law does wonders. So that's why I think lawyers
attempt to push sometimes incredible to the positions. very limits. Yes. And that would be the business of the lordships to sort of sort out all of these matters. It's even though they continue, that is those who are protesting, not each of them with the same fervor. I've read, if it is accurate reporting, that Atiku, for instance, had actually cancelled. Maybe they should go withdraw all of these, advising Obi to withdraw all of this, if that was accurately reported. Probably they have a presage of this thing is going to be a bit difficult. At this stage, how do you say a person that has been legally, declared, somehow the body that was appointed constitutionally to so declare if it saw fit was wrong, but you are going to come against it? It's not impossible, but it's an uphill task, isn't it? It is. My view is that the public campaign, the massive public campaign against the election, in my view, is a recognition by the defeated candidates that their chances of winning at the tribunal is next to zero, or at the very least, the smallest, which is next to nothing. Because let us understand something. Even if there were irregularities in an election, the law is firmly states that if the election is substantially, if it appears, if it appears that it is substantially in compliance with the act, that election will not be invalidated. Indeed. So Obedient family, depending where you are and your time, this voice is coming out of this 5 a.m. today being Thursday. Yesterday, Wednesday, we had meeting at last night from 9 to 11 a.m. on a national level on a Zoom meeting, and we agreed that the protest will start today in Abuja. All Obedient family, no matter where you are, find your way to Abuja for a protest today. The venue of the protest is Eagle Square. So find your way. Don't hesitate. Don't stop anywhere. So find your way to Abuja, because we understand that the incumbent power is trying to hand over to Tinubu and today. So what we need to do is to protest so that they cannot hand over to him. And I bet you, no matter where you are, find your way to Abuja for a protest today. The venue of the protest is Eagle Square. So find your way. Don't hesitate. Don't stop anywhere. So find your way to Abuja, because we understand that the incumbent power is trying to hand over to Tinubu and today. So what we need to do is to protest so that they cannot hand over to him. And I bet you, to tell you the truth, the military are not supporting. I only say that because last week, Friday, when we were in Abuja, even when we went to Eagle Square Supreme Court, when I had a privilege talking with the Army Major, a Major in Army, who told me that the military are not supporting what the incumbent power is doing, because I can only say that because last week, Friday, when we were in Abuja, even when we went to Eagle Square Supreme Court, when I had a privilege talking with the Army Major, a Major in Army, who told me that if the people start protest, nothing the Army will do, even the program to join the march, they are not going to support the evil, because the more people they killed in this government are the militaries. So the military's eyes are open. They are watching us to do the needful, why they will support us. But we are waiting that the court will do the needful. Court can never do. The people start protest, nothing the Army will do, even the police and to join the march, because they are not going to support the evil, because the more people they killed in this government are the militaries. So the military's eyes are open. They are watching us. It is smoky. Do the needful, why they will support us. We are waiting that the court will do the needful. Court can never do the needful. And
there is a secret demand revealed that if there is any mistake or anything happened in Eagle Square, that is swearing in will stop. Are the militaries. So the military's eyes are open. They are watching us to do the needful while they will support us. But we are waiting that the court will do the needful. Court can never do the needful. And there is a secret demand revealed that if there is any mistake or anything happened in Eagle Square, that is swearing in will stop. So please, anyhow you know you can find your way to Abuja, please try as much as you can. And because the protest is starting today, 26. So 26, 27. Orúkọ mi ni Falilat Oyalowo ní orí ètò yín ètò aláwa ẹjẹ àjọwò àwọn Yorùbá ni wọ́n panupọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n ní ohun àpéjọ Yorùbá yìí wọ́n ní gígùn ni ó máa ń gùn gẹ́gẹ́ bí ṣe lórí ètò yìí wọ́n ní gbogbo tó máa ń lọ náà ni màá máa gbé wá kájọ máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí orúkọ ètò yìí fídíò kan ni mo rí ní àìpẹ́ yìí tí máa play fídíò náà ní orí ètò yìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí náà màá play ẹ̀ tí fídíò náà ń sọ wípé kí gbogbo àwọn obedient kí àwọn kan kí wọ́n máa nìṣó ní Àbújá ní on the 29 káwọn lọ protest àwọn láti dá ètò inauguration elected president yẹn àwọn láti dá dúró ni wọ́n gbọ́dọ̀ nìṣó ni kán lọ protest ni kán lọ ṣe gbá ni kán lọ ṣàwó ni ìyẹn ni mo ní kí n jáde wá kí wọ́n bá àwọn ọmọ Nàìjíríà sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ wípé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyí nígbà EndSARS gbogbo ohun tí wọ́n ṣe nígbà EndSARS nìyí tí wọ́n fi da ìlú gbogbo ohun tó ṣe ètò EndSARS náà ni pé kí irú ọjọ́ ọ̀dì 29 May 29 kó má bàa wáyé òun náà ni gbogbo èròǹgbà wọn tí wọ́n fi ṣe níjọ́ náà lọ́hùn-ún tí wọ́n dáwó tọwọ́ kanwọ́ tẹsẹ̀kẹsẹ̀ tí àwọn ọmọ kílọ̀ obedient tí wọ́n dá owó tí wọ́n ṣe oríṣiríṣi kẹlẹ̀ mọ̀ yí pé ètò yóò ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ ṣùgbọ́n Ọlọ́run ló jù wọ́n lọ nítorí pé èèyàn ń igbá ọba mi òkè ń wọn agbọ̀n ni èèyàn wá ń wọn agbọ̀n ọba mi òkè ń wọn gudugudu méje yàyà mẹ́fà bẹ́ẹ̀ ni òun náà ni wọ́n tún bẹ̀rẹ̀ yìí o ṣùgbọ́n kí ọlọ́mọ kìlọ̀ fún ọmọ ẹ̀ nítorí pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà the government of Nigeria wọ́n ti ń polongo ọlọ́pàá IG wọ́n ti bọ́ta gbogbo wọ́n ti bọ́ta wọ́n ti sọ̀rọ̀ wípé kí oníkálukú kó fi ọwọ́ sí ibi tí ọwọ́ ń gbé kí oníkálukú lọ ibi tó ti fẹ́ ṣiṣẹ́ àbí ta ẹja ẹ̀wọ̀n òdi ẹnì kankan lọ́wọ́ ṣùgbọ́n inauguration ń lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ èyí tí wọ́n wá ń sọ yìí pé kí wọ́n máa múra kán máa digbá kán máa dagbọ̀n kán máa nìṣó ẹ má gbàgbé wípé ohun tí àwọn kan ṣe ní ìlú Amẹ́ríkà nìyẹn nígbà Joe Biden ní ìlú Amẹ́ríkà tí ó di ọ̀run sí wọn lẹ́sẹ̀ di bí a ṣe ń sọ yìí ẹlòmíì lọ sẹ́wọ̀n ẹlòmíì ọ̀pá ni wọ́n fi wọ́n fún ẹlòmíì pàápàá ó di gòǹde fún ohun tí wọ́n ṣe nìyí tẹ́ bá rò pé wọ́n lè tàn yín pé àwọn Amẹ́ríkà kan wọ́n wà lẹ́yìn àwọn kinní kan wà lẹ́yìn àwọn wọ́n ń gbé yín mọ́ra ni o wọ́n ń tàn yín ni o máa jó lọ mò ń wẹ̀ yẹn ni nítorí pé ní ìlú tiwọn àwọn tó ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe kí ni wọ́n dákó fún wọn àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìlú títí wọn wọ́n ṣe kí ni wọ́n dákó fún wọn ẹ má tẹ̀lé wọn ọmọ Nàìjíríà ọmọ Nàìjíríà etí yín mélòó ẹ̀yà mi létí yín ẹ má tẹ̀lé wọn nítorí pé wọ́n ti sọ fún yín wọ́n dìbò ni wọ́n dẹ̀ yan elected president ni ìdìbò wáyé wọ́n dẹ̀ yan elected president ni ẹni tó wìn ìhun náà ni wọ́n gbé fún yẹn tẹ́yìn bá kó tí ọ̀gbọ́n ọ̀gbọ̀n tẹ ní àwọn kan ṣẹ́yìn náà rí Amẹ́ríkà ń bọ̀ ìgbà ń bọ̀ àwò ń bọ̀ kòkó ń bọ̀ gbogbo wọn ni wọ́n ń bọ̀ tí wọ́n bá mọ̀ pé nǹkan tó ṣe ò dá wọn ò ní bọ̀ tí wọ́n bá rí irọ́ àbí wọ́n rí nǹkan kan tí ò dá wọn ò ní bọ̀ gbogbo wọn ni wọ́n ń bọ̀ ẹ̀yin wá ní etí yín ẹ̀kàngi létí ẹni dèdèrè ó kàngi mọ́ yín létí ẹ wá lẹ̀ ń palẹ̀ mọ́ ẹ má rò pé bí ìgbà tí EndSARS ni ìgbà tí EndSARS wọ́n fi ṣe é pé onílùú tí ò ní fẹ́ kí ìlú ń tú ẹ̀takú ẹlẹ́yìn lọ ẹlẹ́yìn protest ní gbogbo ìlú òyìnbó tẹ̀ ń sọ pé wọ́n wà lẹ́yìn yìí ìlú òyìnbó mélòó ni ó máa ń protest tí wọn kì í lọ ilé wọn tó yẹ pé wọ́n máa protest wọ́n máa sùn sórí títì ni wọ́n á sùn títí tílẹ̀ bá tún mọ́ wọ́n á tún gbé protest ìlú òyìnbó mélòó ló ṣerú ẹ̀ẹ́dẹ̀ yé tanra yín tó bá ń tàn yín ẹ̀ẹ́dẹ̀ yé tàbẹ́là
ìlú òyìnbó mélòó ló ṣerú ẹ̀ tán ṣe protest tán sùn síbi tí wọ́n ti ṣe protest sí tí ò bá ṣe pé ẹ ní nǹkan bí tẹ́ fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ náà ìjọba ẹtúlẹ̀ ẹ̀fọ́lọ́pàá wọ́n tún kó àwọn àmì pé ó dáa kán wá lé yín kó ní kálukú gbalé ẹ̀ lọ gbogbo ohun tẹ́ fẹ́ fi dálẹ̀ òun náà lè dálẹ̀ ìṣẹ́ tí wàá gbà pé ń sìn ọlọ́run ju ẹ̀dá lọ nítorí pé ọlọ́run ló mọ̀ wá ló mọ̀ wá gbogbo ohun tẹ̀dá bá ń rò kó tó rò ọlọ́run ti mọ̀ gbogbo iṣẹ́ bí yín èrò bí yín náà gbogbo ẹ̀ náà padà dàjọ yín náà ni ẹlẹ́rù yín náà pápá ṣòṣùkà ó gbẹ̀rù ẹ̀ ni níṣe ni kẹ́ gbà fọlọ́run nítorí pé ká gbà fọlọ́run ìsinmi kádàrá kan ò ṣe kọ láláì má gbà níṣe ni kẹ́ lọ gbà fún ọlọ́run ẹ lọ jẹ́ kí iyán yín kó dà tún gún kọ́bẹ̀ yín kó dà tún sè ẹ̀yin náà ẹ lọ múra torí pé ẹṣin tó ṣíwájú ó ti gba fọ́ọ̀sì náà èyí tó máa gba sẹ́kọ̀ndì ó máa múra ni torí pé ẹ̀jà yìí máa pọ̀ èyí tó wà níwájú kò ní fẹ́ kán báwọn bẹ́ẹ̀ náà nìyí tó wà lẹ́yìn a máa fún káwá máa fún ṣan láti bá bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn àárín ni gbogbo wa wà àsìkò oníkálukú ò ní kọjá ẹ̀ tí àsìkò ẹ̀dá ò bá tí ì tó ó máa ṣe sí ni ẹ lọ máa ṣe sí mo ní kí n jáde ní kí n wá kì í nílò gbogbo ẹ̀yin ọmọ nàìjíríà ẹ̀yin yóò ti wa ẹ má jẹ́ kán tì yín pa ẹ má jẹ́ kí wọ́n tì yín pa nítorí pé gbogbo yín náà ti rí i pé irọ́ náà ni gbogbo ẹ̀ bá dé irọ́ ni gbogbo ẹ̀ náà bá dé kò sẹ́ni tó máa gbọ́kọ́ fún tó máa roko síbòmíì ọ̀dọ̀ ara ẹ̀ náà ló máa ró sí i wọ́n dẹ̀ sọ wípé ibi tá a bá ti ṣe láti máa ń jẹ àjẹbí àjẹyìrá àjẹ máa yí nílẹ̀ lẹ̀ ìyẹn ni kò dáa ìyẹn ni kò dáa gbogbo ọmọ nàìjíríà ẹ jẹ́ ká yára wa ní brain ẹ má tẹ̀lé wọn torí pé gbogbo ẹni tó bá tẹ̀lé wọn lọ́ọ́ má jẹ́ kíkà àbámọ̀ bọnu torí wọ́n ti sọ fún yín ẹ̀yin náà dẹ̀ ti ń rójú ìjà ńlá sa wọ́n ti gbé ohun tó jẹ́ ẹ̀tọ́ wọ́n ti gbélé bàbá lọ́wọ́ kọ́kọ́ ṣe ayẹyẹ ni ohun tó ń pè ní inauguration náà nìyẹn bàbá ti gba ṣé GFCO ní àbí kí ni àwọ́ọ̀dù náà bàbá ti gba àwọ́ọ̀dù vice president ti gba àwọ́ọ̀dù wọ́n ti gbé ẹ̀tọ́ lé wọn lọ́wọ́ kọ́kọ́ ṣe ayẹyẹ kí gbogbo ayé rí òun ló kù so kẹ má ta fèlèfèlè torí ọmọ tó bá ta fèlèfèlè ṣàbalẹ̀ ẹ̀ ní kú àmọ́ ẹ̀ jẹrà sínú sẹ́ẹ̀lì ẹni tó bá ta wọ́nranwọ̀nran ṣàbalẹ̀ ó di inú kérémọ́njẹ́ kò ń ṣe December yẹn ó lè di 27 Decembers kó tó jáde ń bẹ̀ oníkìwákì nílò ní gbogbo ọmọ nàìjíríà ẹ jára yín ní brain wọ́n ní tó bá ń gúnyán nínú odó àwọn yorùbá ni wọ́n pò wọ́n tó bá ń sebẹ̀ nínú èpo ẹ̀pà wọ́n lẹ́ni máa yó ayó kí ló dé tí gbogbo wa tá a máa sọ fọ́lọ́run pé kó jẹ́ ká yó nígbà tí wọ́n ń tán talẹ̀ ní 300 àwọn kan rówó rà á ìgbà sílẹ̀ di 1 million ni wọ́n ń kọ́lé bí ẹni ń ra paper Daily Times kí ọlọ́run náà kó má jẹ́ kí tiwa gbé kó má pín tiwa létẹ̀dá àwa tá a lògo ni kọ́lọ́run jẹ́ ká lo ògo wa kẹ́ni ẹlẹ́ni má bá wa lò ó kí ló dé táwa náà sọ fọ́lọ́run pé èmi ìta tún fẹ́ bọ́ sí omi tuntun tún fẹ́ rú ẹja tuntun fẹ́ wọnú elected president Bọ́lá Ahmed Tinubu ní àsìkò tí wọ́n yìí kọ́lọ́run jẹ́ kémi náà rí tèmi ṣe káwọn ọmọ mi náà rí tiwọn ṣe gbogbo ohun tá a ti ń fà tí ò tó ra wọn kọ́lọ́run jẹ́ kó tó kọ́lọ́run jẹ́ kó ṣẹ́kù kán fi re tèmi náà wá mi rí gbogbo ibikíbi tí ń bá wà tọmọtọmọ kan fi re mi wá mi rí kí ọlọ́run wọlá yìí tí wọ́n ń ṣe fún elected president tó fẹ́ ṣe May 29 yìí àrọ́mọdọ́mọ àwọn ọmọ tèmi náà àtàrọ́mọdọ́mọ ọmọ mi kọ́lọ́run jẹ́ pàṣẹ orílẹ̀-èdè nàìjíríà kọ́lọ́run ṣe wọ́n láláṣẹ tàlùbáríkà kí wọ́n pàṣẹ dáadáa lórílẹ̀-èdè nàìjíríà kán darí orílẹ̀-èdè nàìjíríà ọlá ìjẹ́kànṣe ọlọ́run láì papòdẹ̀ kí ló dé tí gbogbo wa ò fi nǹkan rí nǹkan ayọ̀ ká fi tọrọ ká fi bẹ ọlọ́run tá a bá ti ń fa nǹkan kan tí ò ti já mọ́ ọlọ́run tó ti já mọ́ bòmí kì í ṣe tiwa nìyẹn tó bá ti tásìkò àti iṣu àwọn yorùbá ni wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ní ìdí àlà mo ní kí wọ́n káwájọ ṣe àkàwé ọ̀rọ̀ fúnra wa ní gbogbo ọmọ nàìjíríà ẹ jọ̀ọ́ on the 29 tẹ́ ẹ̀ bá lè bá oníre yọ̀ pé kẹ́ ẹ wò wọ́n ẹ lọ síbi iṣẹ́ yín ẹ lọ tajà yín kóníkálukú lọ ṣe tiẹ̀ àwọn náà ń ṣe tiwọn ní òwò kì í fowó lọ́rùn wọ́n ní ẹ̀ràn tààrà yín ọ̀pọ̀ lọ́rọ̀ tọmọ ẹja lódò ẹ̀ràn tààrà yín kóníkálukú ṣe tiẹ̀ wọn kò dé ẹnìkankan lọ́wọ́ ṣe tiẹ̀ kí n ṣe tèmi òun lọ̀rọ̀ ilé ayé àdìstọ́pù ara wa kí ọlọ́run kó gbàdúrà wa on May 29
kí ọlọ́run bá amọ́jọ́ náà rò kọ́lọ́run má fi ìtààrò bà ìtààrò jẹ́ kó má tún wá fi ìtààrò kó tún fi bà ìtààrò jẹ́ kí ọlọ́run bá wa mú dání kó ṣeé ṣe kọ́lọ́run bá kí pọ́ngbọ́n kó kàn sí lẹ́yìn náà tí wọ́n bá ti wá ṣe inauguration náà orílẹ̀-èdè nàìjíríà kọ́lọ́run bá ṣe nílùú rọrùn kó ṣe nílùú fàyàbalẹ̀ ó ṣe mẹ́kà nílùú rọrùn ó ṣe mẹ́dínà nílùú fàyàbalẹ̀ orílẹ̀-èdè nàìjíríà kọ́lọ́run bá ṣe nílùú rọrùn kó ṣe nílùú fàyàbalẹ̀ kéku máa kéku ebi eku kẹja máa kégbó ẹja kọ́mọ èèyàn máa fọ́hun bí ọmọ èèyàn gbogbo oore tá à ń wò lọ́hùn kan báyìí kó bẹ̀rẹ̀ sí ní wo orílẹ̀-èdè nàìjíríà wá kó orílẹ̀-èdè nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní dùn kó bẹ̀rẹ̀ sí ní lóyin elected president bàbá Bọ́lá Ahmed Tinubu kọ́lọ̀ bá gùn wọ́n lẹ́mìí kó gùn wọ́n lẹ́mìí kó fún wọn lálàáfíà ara tán máa fi tukọ̀ orílẹ̀-èdè nàìjíríà débi tó ní àpẹẹrẹ nítorí pé wọn ò lè ṣe tán kò sẹ́dá tó lè ṣe tán tó máa fi tù débi tó ní àpẹẹrẹ kí ọlọ́run bá fún wọn gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà náà àtàlejò àtọjú owó àtèrè àti gbogbo ẹ̀ kí ọlọ́run kó gun gbogbo wa náà ní ẹ̀mí ká fi jẹ àlàáfíà ọ̀rọ̀ nàìjíríà pẹ́pẹ́pẹ́ kí ire nàìjíríà kọ́lọ́run jọ ṣojú ẹ̀mí wa ọ̀la àjẹkùnṣe ọlọ́run ọ̀la ìpapòdà ẹ̀ gbogbo àwọn òbí ẹ kìlọ̀ fáwọn ọmọ yín gbogbo ẹ̀yin ọmọ ẹ gbọ́rọ̀ sáwọn òbí yín lẹ́nu kí ọ̀rọ̀ yín kó má bàa gbogbo wa àní kíkà àbámọ̀ bẹnu àbámọ̀ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa ọ̀la agbára láhàólà wàlá quwwata ìlà billahil azim ire o. In the studio by the National Publicity Secretary of the APC, Felix Morka. Thank you very much indeed for coming in. Thank you Lovely so much. to see you again. Good to see you again. I wonder how you react to Peter Obi's interview on this program yesterday. Are there parts of it or all of it that you'd like to respond to from the APC's point of view? Well, if I had the opportunity, I'll respond to every part of that interview. Because to begin with, I think Mr. Obi thinks that this is all about him, but it's not. He thinks that people in the APC and, for that matter, in all of the nook and cranny of our political life are all looking for him or looking about him to find something. That's not the case. People have moved on. For us in the APC, we had an election. The election has been long concluded. Campaigns are over. Political candidacy, candidacy for parties, it's long gone. It's closed. We've moved on. We have a president-elect who, hopefully, in a few days, will be inaugurated in accordance with our constitution. So I think that, Mr. B, personally, all of this period, I've hesitated really to really take issues with him directly. But I think that he's really crossing the line. Campaigns are over. He needs to just take a cheap pill and rest it. He has a case before the tribunal. He needs to allow his lawyers do their job now. Coming on the show to suggest that everybody in this country in APC are simply, even referred to his private life, people maybe, going to look for some, babies that he may have had. That's ridiculous. This is about the presidency of this country. This is serious matter. Peter Obi has been way too sanctimonious, I think, for someone who really voluntarily got involved in the political process and offered himself to compete for presidency. What did you expect? It's, a serious business. People say it's even a mucky business, but it is something of a serious business to produce the presidency of a country, any country. There's no country in the world where the competition for presidency is a walk in the park. It's heavy duty, engagement. Sometimes even, I don't want to use the words that were on TV, but people take this to the extreme sometimes. But I think that we've had this. Peter Obi did not win the election. The majority of people in this country voted either for the PDP or for the APC that won the election. Peter Obi came a distant third in the race. So this whole idea that he is the one who won the election that was taken from him, where does that come from? He didn't even come second. If he's claiming, to be the next in line from a third position, that's absolutely ridiculous. So I think he needs to just rest it. And I think he's made
a political capital of really exploiting people's vulnerabilities. He did that with the young people. Peter Obi is, by any stretch of calculation, an integral member of Nigeria's political elites. He's a part and parcel of the political establishment. This guy was governor for 8 years in Anambra State. Well, that could well be why he knows the political establishment enough to want to reform it. No, see, if by that criterion you suggest that he knows the political system, a man like Asiwaju, I'm sure, knows 1,000,000 times more than he does, because he comes from a longer distance to this conversation than Peter Obi, does. So if anyone has any claim, it should actually be the likes of Asiwaju and the likes of Atiku Abubakar, not Peter Obi. But the point I'm making is that in 2019, this guy was the vice presidential candidate to Atiku Abubakar. Now, assuming Atiku won that election, in this election of this season, Peter Obi would have been running for re-election and might have been re-elected, to serve. So when did all this, sainthood actually become? Right. Well, the point I'm making is that in that interview, he also referred to the point he made. He made statements about how if he was elected president or if he has the opportunity, he will begin to tackle poverty from the north. The same thing he's done with our young people, he's also doing with the north. There's poverty in Anambra State. While acting as governor, he did not eradicate poverty in Anambra State. There is still, gaping poverty in that state. That's his own state. Why the north? Does poverty have a tribal identity, have tribal marks? Why is the poverty in the north more important to him than the one perhaps even in his own backyard? Well, to be fair to him, and I'm not their spokesperson, but he's not here, so we have to kind of reflect accurately what he said. The point he was looking at the percentages of poverty in Nigeria, and the highest percentages in the north. That's why he used it as an example. And the second thing, that the point I wanted to make, was that he was on the program mostly to try and dispel some of the rumors that were swirling around him and the allegations that were made about him. He was saying, because he's got followers, he has a responsibility to the people who follow him. That's why he said that he was not in fact arrested in England, that he was not, he clarified certain points, because one of Mr. Tinubu's aides, it's all over social media, and a member of the APC mocked Obi over his alleged arrest, that he was treated like a common criminal, and requested that the UK should come and tell us what, the criminal things he had done. And so, in other words, and those were things that he felt affected the people who followed. Well, it didn't agitate him. He just felt... Clearly it did. In fact, it was very much an interview. And again, I'm not his spokesman or his defender, but he's not here to defend himself. And it was very much an interview that was for the consumption, that's the impression I had, of his supporters. And on a secondary level, perhaps, for his opponents, chiefly those in the APC. He was clearly trying to persuade his supporters that he was still the rock, as they call him, in spite of all the attempts by the APC to dislodge him. That's the impression that I got. No, Charles, when you come on national television, you're speaking to everybody. There's no such audience that is selected. No, I understand that. Okay? I'm coming. There's no such audience. Where you say, he was speaking to his supporters. If you wanted to speak to his supporters, call a conference, go to a venue, invite your supporters and speak to them. When you come on national television, whatever you say is available to every Nigerian who is listening. You have a wide audience, for your television. So whatever he says here was meant for the consumption of everyone, including myself. And I listened to that interview. What I'm saying is that, why is it that anytime something is said about Peter Obi that is uncomplimentary, there's the need to come out to speak to his supporters to set the record straight? Well, I would imagine that if things were said about your principle, you'd do the same thing. Charles, let me finish my thought on this. Yes, I would do the same thing. But when things are said about, Asiwaju Bola Tinubu, the president-elect, for example, the same supporters of Peter Obi
are the ones who make, a mountain out of nothing. For instance, during your interview, he said that, talking about the UK and his exit from the UK. He said it was in 2025. That was a slip. That was a normal thing that can happen to anyone of us. 2005. He said that. But if that was Asiwaju who said that, by now, this will be repeated 1 million times, even on this television station. All I'm saying is that we all make mistakes. But all I'm also the point I'm trying to make here is that Peter Obi has this penchant of really, appropriating other people's vulnerabilities for his own good. Everything you asked him about the crisis in the Labour Party, his own experiences, the things that people have said about him, some of the reports, that were not that complimentary, he banalized all of them. He minimalized everything. Listen, there's no crisis in the Labour Party. It's just these rascals who are coming into, Peter Obi is Peter the Perfect. Nothing about Peter Obi is ever, questionable. He is completely perfect. He alone understands Nigeria's problem. He alone knows the problem. Meanwhile, as a campaigner, for that position, Peter Obi did not offer one single policy, prescription to deal with all of these problems he says we have. What has he said? Even a manifesto at a point, he said he didn't have to, even offer a manifesto because he's Peter Obi. Why would he offer a manifesto? Other candidates who have more experience were willing to lay down their thoughts and their ideas, their vision in documents. So people like you, experts can review and critique, but he would not do that. Look, all I'm saying is that it's not enough. Look at the example he gave. Peter Obi is an importer of goods and products into this country. He talks about containers coming in, with goods and, leaving the country empty. How many of those containers has he ever filled to export so he can generate revenue that he talks about? He said, look, we need to just stop. This is not something I want to come on TV to, be discussing. But the point is that when a man who competed for election, lost an election, has hired, brilliant lawyers and, given them the mandate to go to court and they've gone to court, I think that some of these issues should be left the hell alone. Right. So that we can move on. Because whether Peter Obi likes it or not, Nigeria is bigger than him. Nigeria is bigger than even the president-elect. It's bigger than even the current president. But collectively as a nation, we must move on. And it's time to move on. Well, let's move on. Let's move on in this interview. Because the next crucial phase for you as a party is the inauguration on May the 29th and the plans for this country after that. What are those plans in a nutshell? I mean, one of the big issues in Nigeria that nobody can deny is that the country is very divided at the moment. And the president, after he's sworn in, the president-elect becomes a president for all Nigerians. So what are his plans for unifying this country in a nutshell? I wonder if you might describe some of that for us and some of the other things you think are important to highlight. The president-elect is already on that question. He's been, from the day he was elected, his acceptance speech, all of the comments he's made, his remarks in, that are in the public domain, he's recognized that. He knows that he is becoming president at a time when this country has become intensely challenged with, coming together. Polarized, if you want to use that. Around, what the national questions and the issues of existential questions. He recognizes that. And I believe that, and from just being around him and listening to him, I'm convinced that he is coming to this with that sense of duty. He said that very clearly. He's going to be president for everybody, including Peter Obi. He's going to be president for you, for me, for all of us. And I think that Nigerians should just, hold their breath and give him that time of day to, get inaugurated and, take the authority of office. Yeah, but I think that in the initial optic, from his appointments, from the speed with which he's going to move to make those appointments and the quality of people and the diversity of people he's going to bring to the table to, work with him.
to begin the business of governance. I think that he will leave no one in doubt that he's come to this with a sense of commitment. Well, we'll have to wait and see the composition of the people who are going to work closely with him. Obviously, there's a constitutional requirement for there to be a spread in any case. Absolutely. But I'm wondering how he's going to successfully... ẹ káàsán ní gbogbo ẹ̀yin èèyàn wa orúkọ mi ni Falilat Oyalowo ní orí ètò yín ètò aláwa ìjẹ́ àjọ wò ohun àpéjọ wò báyìí àwọn Yorùbá ní gígùn ni ó máa ń gẹ́gẹ́ bí ìṣèlú lórí ètò ìmú ní gbogbo ohun tó bá ń lọ òun náà ni máa gbé wá kájọ máa gbé yẹ̀wò mo rò pé gbogbo ẹ̀yin èèyàn wá ń lé gbàgbé ohun tí ó ṣẹlẹ̀ ní ìgbà tí ex-president Buhari tí ó gbé ìjọba kalẹ̀ ní ìjọ yẹn ni àwọn tó jẹ́ Minister of Aviation Andy Shirika ni wọ́n lọ yá pléènì láti Ethiopia tí wọ́n wá fi ń dìsífù àwọn ọmọ Nàìjíríà rere nígbà tó rí pé àṣírí yẹn tú fún gbogbo ayé ni ó bá bọ́ síta wípé fraud ni it's an act of fraud nǹkan bẹ́ẹ̀ yẹn àmọ́ nísìnyí ẹni tó jẹ́ acting manager òun ni ó wá sórí Arise TV tí wọ́n interview tí yẹn ń jẹ́ kó yé wa wípé ó ti pẹ́ tí Hadi Shirika tí ó ti sọ wípé kí òun jẹ́ kí òun àti àwọn èèyàn òun kí àwọn ní 5% nínú gbogbo ohun tó ń jẹ́ aviation pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà kó òun ní 5% lórí ẹ̀ tí òun ò gbà fún ó ní òun ò gbà fún òun ló fi wádìí pé ní ìgbà tí ex-president ń lọ tí wọ́n ṣe awúrúju láti lè lọ gbé tán lọ yá flight tí wọ́n wá fi ń tan ọmọ Nàìjíríà pé bí flight ṣe máa rí nìyí ẹ jọ̀ọ́ ṣé àmọ́ bí flight ṣe rí tẹ́lẹ̀ ṣe mọ̀ pé àárí flight rí ojú Nàìjíríà dúdú tí wọ́n fi wá lọ gbé ìyẹn wá nígbà tó wá rí pé àṣírí tú ló wá ń sọ wípé fraud ni òun ni acting manager ń sọ wípé àníṣe ó ní kóun jẹ́ kí òun ní 5% òun ò dẹ̀ gbà fún òun ní gbogbo jìbìtì tí ẹ rí yẹn ńgbà tó wá rí pé ex-president Muhammadu Buhari ó ń lọ wọ́n wá dọ́gbọ́n ṣe jìbìtì sódà ẹni tó bá débẹ̀ wọ́n á lè sọ pé wọ́n fẹ́ ra flight wọ́n á lè ṣe gbogbo dọ́kúmẹ́ǹtì pé wọ́n ra flight láti lè máa kó owó Nàìjíríà láti máa kó sí àpò ṣẹ́yìn náà rí ṣe wá rí àbàtì nígbà tí ó ń béèrè ìbéèrè tíyẹn sọ wípé òun àtàwọn èèyàn òun ó wá fẹ́ kó gbogbo wọn pọ̀ ṣẹ̀rí pé arákùnrin yìí nínú irọ́ ẹ má kó lúrú pọ̀ mọ́ ṣàpà ẹ̀ka tó bá ti ṣẹ̀ náà ní kẹjẹ́ kọ́ bá gé ó sọ wípé àwọn èèyàn òun bóyá fámìlì ẹ̀ ló ń sọ bóyá ẹbí ẹ̀ ló ń sọ bóyá àwọn àtàwọn kan náà ni wọ́n jọ ṣe kíni ni wọ́n jọ ti pátọ́ ti kún tán ní kán wá bá òun ò mọ̀ ṣùgbọ́n tóun mọ̀ ní pé ó sọ pé òun àtàwọn èèyàn òun ṣẹ́yìn náà rí pé gbogbo ohun tó ń ba Nàìjíríà jẹ́ fraud ni corruption ni oníkálukú ló fẹ́ jalè ṣẹ́túrí Andy Shirika ṣe rò pé Andy Shirika ṣé orúkọ torí kò yé mi ṣé orúkọ Nàìjíríà nìyẹn Andy Shirika ṣé ó dáa kí ìyẹn náà tún máa gbọ́n owó aviation wa kó tún máa gbọ́n sápò ṣẹ́yìn náà rí pé corruption òun ló ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ṣẹ̀rí pé àwọn náà ń wa ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn ṣùgbọ́n omi tuntun ti rú ẹja tuntun ti wọnú ẹ̀ gbogbo ẹni tó bá lòun máa ti dojú ìjọba Tinubu bolẹ̀ Ọlọ́run á dojú wọn bolẹ̀ ẹlẹ́dàá gbogbo mẹ̀kúnnù á dojú wọn bolẹ̀ oyún inú á dojú wọn bolẹ̀ ẹ̀ṣẹ́ ẹ̀dẹ̀ á dojú wọn bolẹ̀ ọkùnrin á dojú wọn bolẹ̀ obìnrin á dojú wọn ọmọdé á dojú wọn bolẹ̀ àgbàlagbà á dojú wọn bolẹ̀ àwọn tó ti dàgbà tó ti darúgbó tí wọn ò rí nǹkan báyìí tán máa fi sẹ́nu á dojú wọn bolẹ̀ lágbára Ọlọ́run gbogbo ẹni tó bá lóun máa dàjọba ìrú Ọlọ́run á dàrú lókè á dàrú ní á dàrú láàrin lágbára Ọlọ́run ṣẹ́yìn náà rí pé corruption òun ló ń pa orílẹ̀-èdè Nàìjíríà kú àwọn tó fẹ́ ṣòótọ́ wà àwọn tó fẹ́ bàjẹ́ òun ló pọ̀ ńgbà tó wá rí pé àṣírí wọn fẹ́ tú ó wá yílé acting manager lórí ó fẹ́ yílé acting manager lórí acting manager náà ò dẹ̀ gbà fún ṣẹ́rí pé yẹn náà ti bọ́ta wípé kò sí ohun tó jọ o àwọn gangan ló lè ẹ wá lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn kí Ọlọ́run kó ṣàánú wa gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àdúrà ní kẹ́ máa fi ran President Bọ́lá Ahmed Tinubu àdúrà ní ká fi ràn lọ́wọ́ o torí gbogbo ẹni tó bá fẹ́ fight corruption lórílẹ̀-èdè Nàìjíríà gbogbo ẹni tó bá fẹ́ fight àwọn kàbá nídìí aviation kàbá ní báǹkì kàbá ní gbogbo bíkíbi lórílẹ̀-èdè Nàìjíríà ẹni tó bá fẹ́ fight wọn
kò sí ohun tó ò ní ṣe fún o gbogbo nǹkan làwọn náà máa fẹ́ ṣe fún ẹ wá dákun ẹ bá wa fi àdúrà ran ìjọba Bọ́lá Ahmad Tinubu lọ́wọ́ o kípa ayé má ka kọ́wọ́ ayé má ka kọ́lọ́hún ọba mi má mu kọ́mọ ànábì Ádámọ̀ má rí mú o kọ́lọ́hún bá a fún lálàáfíà ara àtẹ̀mí gígùn o ṣẹ̀ríjọ́ wo ló gbaṣẹ́ ṣẹ̀rí àṣírí bó ṣe ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ohun tó ṣe fẹ́ kó débẹ̀ náà nìyẹn o wọ́n mọ̀ pé yangan náà fi ń ṣan yangan wọ́n mọ̀ pé ó mọ gbogbo kọ́nà gbogbo nù gbogbo ibi tó sá sí pátápátá wọ́n dẹ̀ mọ̀ pé ó máa kí pọ̀ pábọ̀ bẹ̀ ni láti gbóhùn onílé wọn àdúrà ló wá kù báyìí kí gbogbo wa máa fi ràn lọ́wọ́ kọ́lọ́n bá wa gùn lẹ́mìí kọ́lọ́n má fa burú ṣe kọ́lọ́n bá wa fún lálàáfíà ara àti ẹ̀mí gígùn kọ́lọ́n kó dẹ̀mí tiwa náà sí o gbogbo ìgbà tó bá máa da kájọ jẹ̀gbádùn ẹ̀ka lẹ́ni o ọ̀la agbára la haula wàlà kùhátà ìlà bìlàlì ọ̀làzim ẹ bá mi like ẹ bá mi love ẹ bá mi subscribe wà lórí ètò yìí ẹ bá mi review ọlọ́run á dúró tì wá àdúrà wa gbà o nàìjíríà kò ní bàjẹ́ o ó bàjẹ́ tí o ó ti yá ẹ máa bá wa kálọ. Because in Nigeria's House of Representatives have condemned the purported launch of national carrier Nigeria Air on the last working day of former President Muhammadu Buhari. Chairman of the House Committee on Aviation, Nolim Naji, declared the launch of this Nigeria Air project a fraud after the major stakeholders in the deal between the federal government and Ethiopian Airlines denied knowledge of the launch. We want to put on record that the committee and indeed the National Assembly has no role in the purported launch of Nigeria Air or anything related thereof. We as a committee will not accept any attempt by any individual or group of individuals or organization to hide under the project Nigeria Air and siphon our commonwealth. Consequently, the committee hereby resolved to 1. Direct the Federal Ministry of Aviation and its partners in the Nigeria Air project to immediately suspend any operations regarding to Nigeria Air and every other actions with respect to Nigeria Air. 2. Urge our new president, Bola Ahmed Tinubu, GCFR, the President and Commander-in-Chief, to, as a matter of urgency, constitute a high-level presidential committee to undertake a holistic review of the processes of the whole Nigeria Air project and advise the government on the way forward. 3. Ensure that all individuals or groups or organizations involved in the controversial Nigeria Air takeoff are brought to book, prosecuted and sanctioned. Earlier on, the managing director of Nigeria Air, Dapo Olumide, told the Senate that the aircraft that came into the country was only to show to Nigerians how the delivery of the Nigerian Air project would look like on a real aircraft. Olumide made his comments before the Senate Committee on Aviation. When asked about the whereabouts of the aircraft, the interim managing director of Nigerian Air, Dapo Olamide, broke the ice when he told lawmakers that what they saw was an Ethiopian chartered flight to show Nigerians and shareholders what the logo of Nigerian Air looks like on a real aircraft. So when this aircraft came in on a charter flight, everybody said, we have launched Nigeria Air. And I thought this was very interesting because there are learned people in the aviation industry who could have countered that when social media came out, but they chose not to. But that's fine. I'm here to explain. It was just a charter flight. Olumide, who was brought in last February to help secure air operating license for Nigerian Air, said the hired aircraft had since returned to Ethiopia and that the proposed national carrier is yet to be licensed. But why I close on this, I think I need to respond to my friend who said it was a fraud. Right Honorable Onalim, the former chairman of House Committee on Aviation. What I said to him in private, I will say it now. He asked me, just to give him some comfort, he asked me to please indulge him and give him 5% of the airline. That 5%, what I told him in private is that it belongs to the owners. And I believe they'll still be willing to offer him if you have the money. So it is not me giving it. I didn't get involved. It was bidding process. And I'm very sure that they will have reserved 5% for him and his people according to him. So he should approach them to get his 5% that he needed.
Okay, Senator, let's get one thing clear. You are saying that Honorable Nnaji asked for 5%. Is it 5% of Nigeria Air or 5% of the firefighting trucks contract? No, he asked me exactly. You know, I record all my things anyway, but and I have it very clear. He asked me that please, I should give him 5% of Nigeria Air to carry him along with his people. I am saying, and I said to him that time that look, Honorable, you didn't understand me. This is a bidding process that has taken place, and some people won rather. So I think you should go to those people and ask them the 5%. So I want to assure him that at some point, even the 5% held by federal government will go to market. So he should get his money ready and buy for him and his people according to him. That's what I'm saying about Nigeria Air. In other words, Honorable Nnaji and his colleagues in the House of Reps were in the aviation committee were asking to be bribed before they could support the Nigeria Air project. In other words, Honorable, let's be fair, Honorable Ilan didn't say other members. He said he wants him and his people. His people could be his family, could be members, could be leadership. I didn't know what it means. But him and his people, 5%. I'm saying that he should relax and approach the owners. That's exactly what I told him in camera. You remember, I've been to House of Reps 20 years ago. And 10 years ago, I was senator. I know how the workings is. He called for public hearing. And right after the public hearing, he just turned the paper and read the Riot Act. What is the practice in National Assembly is that after hearing people and the complaint, you now go and sit down as a committee, the clerks will do their job, you now sit down, discuss the issues, raise them, approach the whole House of Reps, and take position of the House plus leadership, and come back and make your findings known. But not immediately after you now just read the Riot Act. It means it's predetermined. You say, okay, arrest IDs, we are not part of this. Of course, it's an executive exercise and function. You cannot be part of it. But you have been overseeing the ministry for 4 years. Is it now that you know there is fraud in the airline? We started in 2016, which means you didn't do your work. Well, on that note, you have been very diligent to ensure that in 4 years he has found out whether there is corruption or not corruption, or there is fraud. On that. Ẹ káàsán ní gbogbo ẹ̀yin èèyàn wa, orúkọ mi ni Falilat Oyalowo. Ní orí ètò yín ètò àlàwà ìjà àjọ wò wọn àpéjọ wà àwọn Yorùbá ní gígùn ni inú máa ń gún gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò yìí tí mo ní gbogbo ohun tó bá ń lọ ni màá máa gbé wá kí àjọ máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí orúkọ ètò yìí. El-Rufai Nasiru El-Rufai òun náà ni wọ́n ń gbé káàkiri pé ó sọ ń kọ́ wípé ìdìbò tí wọ́n dì lọ yìí pé òun deceive àwọn Kírísítẹ́nì ní Kánò ni láti lè fi rí ọwọ́ ticket Muslim ticket láti lè fi rí ọwọ́ mú wípé ìdìbò náà kì í ṣe fún mùsùlùmí ní kínní ṣùgbọ́n ohun kan tó wà fún náà ni kí muslim ticket ń kọ́ kí ó fi lè wà títí 20 ọdún lòun ṣe deceive wọn ipe then wíwọlé elected president wa Bọ́lá Ahmed Tinubu pé ó pa àwọn Christian kan lẹ́nu mọ́ ní ìtí ó dẹ̀ jẹ́ pé bí ó ṣe máa wà nìyẹn muslim ticket fún 20 ọdún gbogbo yẹn náà ni wọ́n ń gbé káàkiri tí ẹ̀yin náà máa gbọ́. El-Rufai ohun tó fi èdè ìlú ẹ̀ tí ó fi sọ nìyẹn àwọn wá ń sọ yìí pé ó fẹ́ ṣe kí ni ó fẹ́ dáná sun orílẹ̀-èdè Nàìjíríà kí Ọlọ́run kó ṣàánú wa ṣe mọ̀ pé àwọn ọmọ ànábì Ádámù abániwọ́rọ̀ bá ò rí dání wọ́n àti wípé wọ́n ti ń sọ wípé àwọn máa criticize níwájú lẹ́yìn lọ́tún lọ́sì ohun tí El-Rufai tó ń sọ ní èdè ẹnìkan èdè kò lè yé ẹlòmíì ju ẹni tó ní èdè lọ òun tó ń fi èdè ẹ̀ sọ̀rọ̀ òun náà ló lè sọ wípé nǹkan báyìí òun náà ní nǹkan tóun sọ nítorí pé bàbá ní kàn rojọ́ ọmọ nílẹ̀ ló máa jàre tí wọ́n bá ní kó sọ nǹkan tó sọ pẹ̀lú èdè ẹ̀ yẹn ó lè sọ wípé báyìí ní nǹkan tóun ṣàlàyé báyìí ní nǹkan tóun ṣàlàyé ní tó yẹ pé nínú gbogbo èdè pátápátá
òun náà ló wà èdè ẹ̀ tó sọ ó ti jẹ́ wípé ẹ lè sọ pé nǹkan báyìí ló sọ àfi tóun fúnra rẹ̀ bá ní nǹkan tóun mìíní tóun sọ ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ yìí tèmi dẹ̀ ń gbọ́ yìí bí ohun tí Nasiru El-Rufai tí ó mìíní òun kọ́ ni ẹ̀yin ń sọ jáde lẹ́nu nítorí pé El-Rufai kóun náà tó lè sọ̀rọ̀ òun náà máa jẹ́ pé nǹkan tí ó ti rí kó tó lè sọ̀rọ̀ òun náà ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nígbà tí gbogbo àwọn pásítọ̀ tí wọ́n ń jáde lóríṣiríṣi ṣẹ́yìn náà rí gbogbo ohun tí àwọn pásítọ̀ ṣe rí gbogbo oríṣiríṣi ìmíì pé rí pé mùsùlùmí ìmíì ní àwọn mùsùlùmí tí muslim ticket yẹn nǹkan báyìí ni kìíní kan ni wọ́n oríṣiríṣi làwọn pásítọ̀ sọ tó jẹ́ pé tí wọ́n èyí tẹ́ ní Rufai ẹyọ kan ń sọ̀rọ̀ yìí kó fẹ́ dáná sun Nàìjíríà èyí táwọn pásítọ̀ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ṣé ìyẹn ò tó pé kí wọ́n dáná sun Nàìjíríà tí ò bá ṣe yí pé Ọlọ́run fi sùúrù Ọlọ́run kù sùúrù ó fi sùúrù Ọlọ́run ní kó jogún sí àìní àwọn Haúsá òun gbọ́ ọ̀rọ̀ Islam àwọn máa sọ fún yín pé jihad ni pé ọ̀rọ̀ Ọlọ́run làwọn ń jà fún nǹkan táwọn máa sọ fún yín nìyẹn ṣùgbọ́n Ọlọ́run wá bá a bomi tútù sí Ọlọ́run pẹ̀tù sí gbogbo ohun tí àwọn pastors tí wọ́n ń sọ ẹ rí pé wọ́n dá wọn lóhùn bẹ́ẹ̀ ó ń gbé wọn nú pé báwo làwọn pásítọ̀ ṣe máa sọ̀rọ̀ báyìí kò sí ohun tí wọ́n fi muslim ticket wé kò sí ohun tí wọ́n fi ṣètìmá wé kò sí ohun tí wọ́n fi president wa Bọ́lá Ahmed Tinubu kò sí ohun tí wọ́n fi wé tán ṣùgbọ́n ẹ wo sùúrù òun náà ní pé gbogbo sùúrù táwọn ṣe lọ́lọ́run ṣe bu omi tútù sí tó fi jẹ́ pé àwọn kan náà nígbà tí president wa wọlé tán ó jẹ́ kí gbogbo wọn náà kàn dákẹ́ ṣùgbọ́n tí wọ́n bá sọ pé ó sọ pé wọ́n máa muslim ticket fún 20 years ó jẹ́ kẹ́ mọ̀ yìí pé àsọdùn ni ó foyín sí ó fi ṣúgà sí náà ni kó lè dùn yín náà ní kẹ́ lè tú síta ó fi ṣabẹ́rẹ́ kó fi gún yín ni torí gbogbo táwọn pásítọ̀ tí wọ́n ń sọ sí muslim ticket tó ń sọ sí ṣètìmá kí ni wọ́n pè ṣètìmá tọ̀tọ̀ ṣì ń pè lọ́wọ́lọ́wọ́ kí ni wọ́n pè tán wọ́n pè Boko Haram wọ́n pè ní bandit wọ́n pè ní gbogbo ẹ̀ kí ni wọ́n pè bàbá Bọ́lá Ahmed Tinubu kí ni wọ́n pè tán so gbogbo àwọn tí ọ̀rọ̀ yẹn wà nù wọn náà tó ń dùn wọ́n pé gbogbo nǹkan tó ń sọ yìí tó ń tẹ̀ mọ́ra wọ́n wá sọ wípé tó àsìkò ọ̀rọ̀ tí ì tó sọ ni àsìkò ọ̀rọ̀ dẹ̀ tó sọ nígbà tó dẹ̀ tó máa sọ èdè ìlú ẹ̀ ló fi sọ kò sọ ní sọ pé tó bá ní kó wá sọ̀rọ̀ nísìn á sọ fún yín pé nǹkan tó nǹkan sọkọ́ nìyẹn ohun tóun mí nìyí torí nígbà tẹ́ ń ṣe oríṣiríṣi tẹ́ ń ṣe yẹn so tó bá sọ pé wọ́n máa ṣe kinní kan tí muslim ticket fún 20 years ṣé 20 years yẹn ó ti dé náà ni Ọlọ́run kó dẹ̀mí gbogbo wa sí òun náà tó sọ̀rọ̀ mọ̀ pé Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa so kí ló dé tẹ́ wá ń japoró nígbà tí Òbí tí gbogbo oríṣiríṣi tó tú jáde ẹjọ́ ẹ̀ ṣe jáporó ń gbà yẹn ẹ̀ ṣe bọ́ọ̀tà kẹbẹ̀rẹ̀ sí ní sọ Arise TV kò gbẹ́nulé dọ́là wọn ò gbẹ́nulé dọ́là kan ṣàlàyé yes daddy fún wa kò sí àràlàyé kankan gbọ́n pẹ̀ ẹnìkan wá fi èdè ìlú ẹ̀ sọ̀rọ̀ ẹ wá ń jáporó ẹ wá ń ṣe wọ̀nrọ̀wọ̀n ẹni DSS kó lọ gbé kìnní kan kó lọ gbé igbá kan kó lọ gbé kòkò kan kó lọ gbé ṣé lórí nǹkan tó sọ yìí ẹjọ́ kó wọ̀nrọ̀wọ̀n sọ̀hún gbogbo táwọn pásítọ̀ sọ lóríṣiríṣiríṣi tí mo sì ní wọn lọ́wọ́ rẹpẹtẹ táwọn pásítọ̀ sọ tó ń sọ òun ló ń lọ lọ́run yẹn ẹnìkan ṣó wá sọ̀rọ̀ àbàtì wa àwọn olóyìnbó sọnù àbẹ́ẹ̀gbọ́n a máa sọ òyìnbó náà bí ìgbà tó yẹ pé ó fẹ́ balẹ̀ ni àwọn oníranù jàtìjàtì wọn á sọ pé gan DSS kan kó lọ gbé ó fẹ́ sẹ́ẹ̀tì Nàìjíríà on fire oríṣiríṣi táwọn pásítọ̀ ṣe wọ́n sẹ́ẹ̀tì Nàìjíríà on fire èyí tí yes daddy ṣe Òbí ṣe wọ́n sẹ́ẹ̀tì Nàìjíríà on fire ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó wí káwọn tó gbọ́ Haúsá kan bá wa tú lórí prógráàmù yìí ẹ̀yin tẹ́ gbọ́ Haúsá ẹ bá wa narrate nǹkan tó sọ yẹn ẹ̀yin tẹ́ gbọ́ Haúsá gidi ni o kì í ṣe ẹ̀yin tẹ́ gbọ́ àkóyí báàkúdí àńlá yìí náà bíi tèmi báyìí o àwọn tó gbọ́ Haúsá gidi ni kàn ṣe àlàyé fún wa tí wọ́n lè fọ Haúsá sí wẹ́wẹ́ torí tó bá jẹ́ Yorùbá ni èmi á bá a fọ sí wẹ́wẹ́ màá bá a ṣọkọṣọkọ àwọn tó gbọ́ Haúsá gidi ẹ̀yẹ kan bá a fọ sí wẹ́wẹ́ kan bá wa narrate ẹ̀ kan sọ ohun tó ń ṣẹlẹ̀ gangan fún wa kí Ọlọ́run kó gbàdúrà gbogbo wa kọ́lọ́run kó dúró tì wá ẹ fún Nàìjíríà nísìnyí ẹ yé ṣọ́ ohun ẹ yé ṣọ́ ọ̀rọ̀ tó bá sọ torí pé èyí ti sọ yìí tó jù bẹ́ẹ̀ yẹn lọ tẹ́nìkan kò ṣọ́
yín lóhùn tẹ́nìkan kan ò dẹ̀ fọlọ́pàá mú yín kí ọlọ́run kó dúró ti gbogbo wa pé ẹ̀yin wa ránlé ẹ bá mi love ẹ bá mi like ẹ bá mi share ẹ bá mi subscribe subscription wà lórí ètò yìí ẹ bá mi subscribe ẹ bá mi review lórí page mi star náà wà ń bẹ gbogbo ẹ ló wà ń bẹ kí ọlọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́run kó gbàdúrà wa ìjọba yìí ọlọ́run ló máa bá wa ṣe lè rí nǹkan kan dàrú lè rí wàhálà kankan dálẹ̀ torí pé a máa sọ fọ́lọ́run kó bá wa sọ yín ṣèèní ni kán bá wa sọ yín sínú igbó kọ́lọ́run bá ti gbogbo yín sínú igbó kọ́lọ́run kó yín sínú igbó orílẹ̀-èdè nàìjíríà lè rẹ̀ yé ṣe tiẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá lè fẹ́ dórílẹ̀-èdè nàìjíríà lọ́wọ́ kọ́lọ́run bá palẹ̀ mọ́ ọmọ gbogbo yín ẹ̀yin ó di ìlú ọlá Muhammad sallallahu alayhi wa sallam ó yẹ máa bá a kà lọ. Governor of Kaduna State, Nasiru El-Rufai, has been accused of wanting to set Nigeria on fire with his utterances. The chieftain of the All Progressives Congress in Plateau State, Samuel Kwamko, made the accusation after a video in which El-Rufai allegedly stated that he deceived Christians during the course of the electioneering campaigns, that the APC Muslim ticket was not for religious dominance, when in actual fact, the tickets, both nationally and at the state level, were for Islamic dominance. In the video, which has since gone viral, El-Rufai is reported to have also said that the victory of Bola Ahmed Tinubu had silenced the Christian Association of Nigeria, adding that he will sustain an Islamic-dominated government for 20 years and unending, not only in Kaduna State, but in Nigeria at large. Kwamko, who is also a former national director of the Christian Association of Nigeria, while reacting to El-Rufai's comments, expressed disappointment at his classification of citizens of his state as them versus us, which to him meant that the former governor cannot be exonerated from the wanton killings, demolition of houses, and places of worship of Christians in Kaduna. Well, let's listen to a short clip of that video before we come back for a discussion. Duk da taron dangin da aka yi, duk da addini da aka yi amfani da shi, Allah ya ba Asiwaju nasara. Abinda muka samu muka yi a Kaduna yanzu an yi shi a ƙasa gaba daya. Babu wani makaryaci da zai zo ya ce, zai fito ya ce shi zai yi siyasa na kiristanci ya ci zaɓe. Peter Obi ya yi ga inda yake. An yi maganin wannan, dole suka yi shuru. Tun da Asiwaju ya ci zaɓe kan tsit. To da haka ne za a samu zaman lafiya a ƙasar nan. To shi ma ka gani aka sake aka ƙara sai komi sai ya wallahi abinda muka yi kenan kuma ni da wasu daga cikin mu a ganin mu mun gama aikin. This has caused a huge debate on social media as well, but let me take a tweet before I take your comment. This person wrote, "It is really disappointing for El-Rufai to brag about religion in a country that is trying to heal. What is the point of the speech? What point is he trying to prove in an election that was clearly questionable? The APC, tell your man not to sow seed of discord in this country." Over to you. This is a tough one for me. I schooled in Kaduna, went to Sultan Bello Primary School. I went to FGC Kano. A number of my friends will refer to me as Dangarewa, Dankano, and things like that. I speak Hausa, and I speak Hausa. I went to school in Kano. My school was just next to Sirkin Zazau's palace, Sultan Bello Primary School. And when I look at this, when I listen to that tape, I am just praying, please God, let Malan Nasir come out and say, no, this was doctored, that this is not him, this is not true. Yeah, I waited 2 days to take the story. I've been waiting for that to happen, but it hasn't happened. And I will reach out to him at some point over the next day or two, because I've known Nasir El-Rufai from the days when I was living in England. I came back in 2011, and I still say I know him fairly well. This is the same man that has a Yoruba man as his spokesperson, Muyiwa Adekaye. This is the same man that has a lot of friends in Lagos, all over the country. He has a lot of friends who are Igbo, who are Hausa, who are Christians, who are Muslims.
This man that I'm seeing in this video, I honestly don't recognize. I don't recognize this person. I don't know what has happened. I don't know the reason why he will speak in this way or say this kind of thing. I am hoping that this is not a man who has been extremely pretentious, who has been behaving in a way that made everybody believe that he's a different kind of person. So this is not someone that I honestly recognize. It's condemnable. Everything he has said in this video is condemnable. And I'm hoping he will still come out and say it was misinterpreted or that's not what he said. But if this is what he has said, this is condemnable, is despicable, is not acceptable for anybody in public office, anybody outside of public office, no matter what you do. You cannot say things like this and be taken seriously as somebody who has been involved in so many things that have shaped the future of Nigeria, and somebody who has a level of influence and capacity to really shape the future of this nation. This is not acceptable behavior. These are not the kind of words that you would expect from someone like him, and it has to be condemned by everyone. It has to be condemned. And I hope that he will come out and take those words back and say, he's sorry, he didn't mean to say this. He has to take those words back. All right, Dr. Abati, a quick word from you before I take the final. Well, quickly, religion has always been used as a divisive factor, exploited by the leadership elite in Nigeria to divide the people. And in this particular case, we've just seen another instance in which, a political figure, a leadership figure, is using religion. He was speaking to a group of imams, and he was thanking them for the help that they have provided, but specifically in Kaduna State, for ensuring a Muslim